Carol. Good morning and welcome to Friday, 22nd of August 2025. As we kickstart again, lórí campaign wa for self-determination and also reason tí Yorùbá ṣe gbọ́dọ̀ yọrẹ kúrò nínú ìlú tó ń pè ní contraction tí ó ń pè rẹ̀ ní Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti jí àtẹni tó máa tún wò. Mo kí wa ní kíkí ọlá pé káàárọ̀ ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì náà tí à ń pè ní Koikimedia. A ṣe fẹ́ wọnú ètò ni. And we will start in just about a few minutes. So mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní ẹ máa darapọ̀ mọ́ wa ní live. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ máa ń ní àwọn onílérí live wa wò torí a ní time and date tá fi ń come live. Ẹ̀ntàn náà bá ní ó máa bá wa pàdé nígbà tá bá ti go live náà ni ó máa bá wa pàdé torí ó wà difficult láti sọ fún yàn pé àsìkò báyìí ìgbà báyìí ni a máa fi wá live. So we can only do what we can do. So mo kẹ́yìn tí Ọlọ́run ní ẹ̀yin máa bá wa darapọ̀ mọ́ live tá à ń ṣe lọ́wọ́ nísìn. Mo kí gbogbo wa pé káàárọ̀ ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa. Good morning to you all and welcome to the Yoruba Nation Self-Determination Media. And welcome once again to those that are already awake. Let's share the program, which is what I'm doing as well. And let's invite all those that are not currently in the program to join as well. A very good morning and welcome. I'm sharing the program and I expect everyone to do the same thing as well. Self-determination is not a crime, and self-determination is an inalienable right. Nigeria will eventually break up. How soon it will break is what many people don't know. But there's no doubt in our mind that Nigeria is going through its final stage of disintegration. Good morning to you all across the platform. So please share the program. I'm doing the same thing as well, and invite others to join as well. A very good morning. So I'm sending my link found to Koikimedia so that as soon as they come in, they can be able to know that we are live. Aku Olajimo Fulani Onigbalẹ̀ mọ́ wa lọ́wọ́, but taba jókòó tatarata, the Fulanis will take what belongs to us. They are so determined that gbogbo tó gbà làwọn náà fi fún nísìn. Election will never work in Nigeria. There's no amount of what you say. It is too late to save Nigeria. Please share the program. That is the first thing you do so that we get more people into the broadcast. Yoruba Nation is the only solution. Let everybody go back to their own country. Kolukaluku, Koloshetie. And I don't want us to get entangled with too many distractions out there in the public. Our focus should remain the same. I have said it many times. The distractions are also set up for a purpose. Let if it distract you. So bear with me. Let me bring in the remaining part of the platforms and we will kickstart officially.
mo kí ẹ̀yin tí ẹ wà lórí program tẹ́tí wọlé, and those that will join and those that will watch. And if you're using our video, like I always say, you gotta put credit on it. Very, very important. Because it takes a lot of work from my staff. Our staff mi ṣì wà ní Àkúrẹ́ látijọ́ Tuesday. They've not been able to move out of Akure due to the vehicle that breaks down. So can you come out and video they're accredited? It is very, very important that people that are using our video needs to put the credit to the staff. You didn't employ them, and we are not getting any payment from anybody that are using our video. So it is important that about the video Koikimedia, you put credit on it. Our staff like we jáde nísìn láti jọ́ Saturday làwọn ọmọ ẹ ti jáde. It's almost a week now. They're not back home. They're still in Akure as I speak to you right now. So nobody used the video without putting a credit. So very, very important. Moki Professor Akintoye, the leader of the Yoruba Self-Determination group. Moki Oloye Sunday Igboho Oosa, the Generalismo, Moki the deputy Emola and George Akinola. Ama wà nílé Ifẹ̀ níjọ́ Saturday. We'll be discussing everything that we need to know about that as well. So please share the program and bring others. Ile-Ife is going to be locked down on Saturday. Mokibugoyi Tiembeni, Osun State. Ekupale Mwale Joloye and myself, Wala Antontele Wombo. Ori security ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí to start with, but in just about a few minutes we will be doing that. So tó bá mọ Yoruba Nation anthem, you can also recite it along with me as we are now fully ready to kickstart. We're working on that. We will start adding a lot of logo to our platforms so that they will use our video, they cannot credit it. I can't put my staff out working day and night. Can't call Joko call the video without putting our credit that ilé-iṣẹ́ ìlú ní video dúpẹ́ lọ́wọ́ wọn. Ó lè tó ti bọ́ lọ́wọ́ wa nísìn. We have to keep renewing the hotel, and nobody's paying me for that service. So let us start the program officially, as at least we have the links that I've generated, and I'll do the rest later. Ishewa funlewa forile ibiwa kagbega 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 faleri ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí bàbá wa Gani Olóyèdé ẹ káàárọ̀ ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí Kenny lórí Twitter space
mo kí Mr. Gbenga, mo kí bàbá wa Ọpẹ́, mo dẹ̀ kí àwọn anonymous because mo mọ̀ pé àwọn kan gbọ́ wa tí wọ́n fẹ́ jẹ́ kí n mọ̀ pé àwọn wà níbẹ̀, èmi náà máa ń ṣe bẹ́ẹ̀, so it's not a big problem. Mo kí ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí TikTok. Àkọ́kọ́ yín lẹ máa bá mi pàdé, dá mi mọ̀, mọ̀ yàn nìyẹn. Torí tẹ bá ń wá ibi tó ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, tó ti ń fi ohùn síta fún ìjọba káàkiri àgbáyé lórí ìdí tí ọmọ Yorùbá náà gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí ẹ̀dẹ̀ bá Koikimedia pàdé pé tí mọ iléeṣẹ́ tó ń pè ní Koiki nìyẹn. Fáwọn tí wọ́n ti bá wa pàdé tẹ́lẹ̀ rí, tí wọ́n dá wa mọ̀, àkíyìn o, àmọ́ lórí, ẹ má bínú. I'm setting the camera properly because we're managing all our resources as much as we can. And there's a slippery back to Fumene Kojakari. Hopefully, I think we should be able to be okay. I think it's okay now. I don't know better by. I think the camera should be good now. Yeah, I think. Come refill me, Dada. Moki Omita Kutio. Àwọn ni wọ́n dá wa lọ́lá fún gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Kì í ṣe Yorùbá, ọmọ Odùduwà ni mí. Ẹ wá ní Nàìjíríà, èyí tí ẹ ká kọ́kọ́ yanjú ẹ̀. We waste our energy. Àtọmọ Odùduwà, àtọmọ Yorùbá. Inú Nàìjíríà kan ni gbogbo wa wà lọ́wọ́ ẹ̀ tí à ń jẹ wá burúkú. Mo kí bàbá wa Fẹ́mi Ògúnbérò. Èmi ò kì í ṣe ọmọ Odùduwà, ọmọ Yorùbá ni mí. Ọ̀yọ́ ló l'Odùduwà, Ọ̀yọ́ ló ní kinní kan. Àtọ̀yọ́ àti Ilé Ifẹ̀, ìyà ń jẹ gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀. Yorùbá Nation la fẹ́ ní gbogbo nǹkan. Mo kí ẹ. Ká kọ́kọ́ kí àwọn èèyàn wa dáadáa. Bí a tó bá ti ṣe another 10 minutes, àwa wọnú program. Mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí akó ọdún ìṣẹ̀ṣe lágbà. Ẹ lè lé Muslim kúrò ní ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ lè lé Christianity kúrò. Mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí Facebook. Mo kí Deputy Olatoni Ages ní good morning Mr. Koiki, well done, always on time, giving more information to our people to understand the exit from Nigeria. Ẹlòmíì ò máa mọ̀ pé exit ni ẹlòmíì ní sin bó ṣe fẹ́ ṣe 2027. Jagaba Tinubu for 2027. Irọ́ ló wà ń bẹ̀. Alani Jamiu mo kí yín, mo kí Rẹ̀mí official, mo kí gbogbo àwọn ìyá lálùbáríkà látorí màmá tó bí mi. Mo kí dáadáa. Mo kí gbogbo àwọn diaspora, mo kẹ́yìn tẹ́ wà ní homeland, mo kẹ́yìn tẹ́ wà ní Benin, mo kẹ́yìn tẹ́ wà ní Ghana, mo kẹ́yìn tẹ́ wà ní Côte d'Ivoire, mo kí ní gbogbo ibi tí olúkálùkù yín bá wà. Ó ń gbàdúrà kí Nàìjíríà dá. Ó ń gbàdúrà Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá. Ó tètè máa gbàdúrà kí Ọlọ́run jẹ́ ká rí ọ̀nà àbáyọ nínú ilé ìtagbé dání. Wọ́n bá yé tó kù, torí kò sẹ́ni tó mọ̀ gbà tí èèyàn máa kú. Ọmọdé ń kú, àgbàlagbà ń kú. So àyà tètè bẹ Ọlọ́run pé ìwọ̀nba díẹ̀ tó kù tá máa lò láyé, kárí ayé yẹn gbé dáadáa. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Ìyẹn ló yẹ kó máa gbàdúrà fún. Ǹjẹ́ kí church ẹ̀ sọ fún ẹ pé kó gbàdúrà fún Nàìjíríà. Kí ni kan church àti Nàìjíríà? Ó sọ fún mọ́ṣáláṣí níjọ́ Friday báyìí nísìn. Wọ́n ní kó yan kinní kan fún Nàìjíríà. Àbò oníṣẹ̀ṣe nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀yin tìlú Ìgbòho. Mo kí Àyàn Lẹ́yẹ Wàsíù Adébáyọ̀ Ọlánìpẹ̀kun Wealthy Plenty. Mo kí ẹ. Mo mọ reason tí stream yóò kí gbé
comment yín wá ní orí Koikimedia Odùduwà. Mr. Jai Raymond mo ti sùn láti aago 9:00 àfẹ́ lọ lò. Wọ́n pè mí sí meeting oríṣiríṣi mo tẹ̀dá wọn lóhùn. Torí ẹni tó bá lálàáfíà ló máa jókòó wá ṣe meeting. Every day there is a lot of meetings. We ṣáà tán pé conference kọ̀ọ̀kan lánàá. Body mi ṣe ń heal padà ní after a long weekend. Longest time, sir. Ẹ̀yin sí lórí social media ni. I'm busy. Mo kí ẹ̀gbọ́n mi tó kí 778. Bẹ́ẹ̀ ni Gani Alágbàlá ni president Ìfẹ́lódù, ẹ̀gbọ́n mi dáadáa. We must divide lágbára Elédùmarè. Ẹ má wà ìtàngù pẹ̀lú gbogbo Ọọ̀ni àti Aláàfin. Ẹ má ìkọ́ni kankan distract yín. Okay? Exit from Nigeria. So ní priority wa. Gbogbo Aláàfin Ọọ̀ni yẹn wọ́n fún wọn ní 48 hours. Distraction. It's all distraction. Èmi ti láǹfààní àti rí kábíyèsí Aláàfin. Èyí tó sọ kò ṣe fún public consumption. O dẹ̀ lè tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ó yẹ nísìn. Bẹ́ẹ̀ ni, bravo smart one. Exit is our top notch. Aláàfin gbogbo yẹn àwọn blogger fífi jẹun ni. Àwọn máa dé Ilé Ifẹ̀ pẹ̀lú Ìgbòho. Màá tún wà lẹ́gbẹ̀ẹ́. Kò gbọ́dọ̀ dá lọ. Ó gbọ́dọ̀ mú Koiki dání. Agbẹnusọ ẹni mi. Mo tẹ̀ wá ń lò rárá ní Gani Olóyèdè wà láì. Ní UK gan mo kì í lò. Èyí tó bá mú mi tó rẹ̀ mí mo gbọ́dọ̀ jẹ òkèlè tó dá pẹ̀lú mi ọbẹ̀ àtẹ̀fọ́ tó dá. Màá wá sùn. Mo ti sùn láti tó 10 lánàá. Mo ti jí sára láti bí i 4:30 ti lọ brush eyín mi. Mo ti wẹ̀ lánàá. Mo ti wẹ̀ láàárọ̀ ẹ̀. Brush eyín mi. Early in the morning, brush your teeth, brush your teeth. Early in the morning, I brush my teeth. Tó bá wá brush, máa jókòó, a ṣe program. Ọọ̀ni Aláàfin, àní ọ̀rọ̀ Nàìjíríà ní ká kọ́kọ́ sọ. Àìkẹ́ni kankan ìntágún yín pẹ̀lú distraction. Àwa máa dé Ilé Ifẹ̀, èmi àtolóyè pẹ̀lú gbogbo àwọn tó bá láǹfààní. Mo kí Omitaf Kotio. Àwọn lọ ní Mr. Koiki. A máa gé sí ẹlẹ́sẹ̀. Ẹ̀rí bí mo ṣe ń fine. And I make sure pé tí bá ti wà lórí broadcast. Ilé mo mú wá láti London ní ti gbowó ṣá ní. Lórí kùn mi bó ṣe yọ. Kébì náà máa lọ ṣe 6-pack. Àdètí níyàwó àìgbọ́dọ̀ máa ṣe 6-pack fáwọn ọmọ kéékèèké níta mọ́. Ó yẹ nísìnyí ṣẹ́rí bóyá rí lára mi. Bí báàgì ni o ṣẹ́rí orẹ́sẹ̀ ni bó ṣe ń dán fresh ni London boy. Kí n lò 2 years nínú Nàìjíríà ebi ò lè pa mí. Ṣé bẹ́ẹ̀ náà lórí fún wọn? Nǹkan tó kọ̀ máa ṣẹlẹ̀ ni pé Olú Ọọ̀ni gbégbé àlàáfíà torí kò sí security. Mo kí ìyàwó ìyá Jagun, ìyá dáadáa. Mo ń wò ìyá yẹn gbogbo bá ṣe wà ní Ìbàràpá. Ìyá yẹn ti dé láti tó 9. Àwa náà ta gbéra kí n fi yẹn sílẹ̀. Ó ṣe gbogbo ẹ̀ náà lè máa mọ̀ bí ó ṣe lọ. Mo kí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Mo kí bí àwọn ibi tá ti dé. Ìgbà wo la máa lọ sọ́dọ̀ ọba yín? Ṣé èlò lẹ ti dá? Wọ́n fi ṣe fundraising àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn ẹ lọ bá wọn dá sí. À ń lọ sí Ilé Ifẹ̀. Àwọn staff mi ṣì wà l'Ákúrẹ́. Wọ́n ti kúrò l'Ákúrẹ́ láti jọ́ Tuesday. Mọ́tò yẹn kò tí ready. Àìdẹ̀fẹ́ wo bí ó ṣe máa lọ ní Ilé Ifẹ̀. I pray that the vehicle will be ready tomorrow or lẹ́yìn rather, so that àwọn ọmọ yẹn lè máa lọ towards Ilé Ifẹ̀. Tó bá dé Ilé Ifẹ̀, níbo ló máa dé sí, níbo ló máa sùn. Ṣé hòtẹ́ẹ̀lì ọ̀fẹ́ ni?
owó tó ta ti ná látijọ́ Tuesday kò ṣe ta budget ta plan fún. Tàbá wá ní ká dáwó fún mídíà yẹn náà dẹ̀ lẹ́fẹ́ jókòó lẹ́fẹ́ wo tó ń lọ, kò dẹ̀ sí mídíà tó lè bí tẹ̀, kò ń ṣe tẹnu, mo máa ń sọ àṣìṣe débẹ̀ ni. Mo kí wọn mídíà wa, mídíà tó bá máa gbìyànjú pé a bá wa ajẹ́pàwà náà ti slow down. Ẹ ràn wá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi kẹ́ wa. Mo kí bàbá wa Fẹ́mi tó wá láti Switzerland, ó wà around nílé l'Ákúrẹ́. Wọ́n náà máa yọjú sáwọn ọmọ ẹ̀, wọ́n náà rò pé àwọn ọmọ ẹ̀ ti lọ ni. Nígbà tó tún wá rí update mi lánàá pé àwọn ọmọ ẹ̀ ṣì wà l'Ákúrẹ́, wọ́n náà máa dọ́dọ̀ wọn láàárọ̀ yìí, àwọn agbóúnjẹ lọ bá wọn. Mo kí wọn dáadáa. Mo kí ẹni tó ní Uber yẹn ló concern mi jù. Lóòótọ́ àti tún mọ́tò ẹ̀ ṣe torí kò bíìlì wa látèkó. Ó kọ́ ní tá bá ti rẹpo sí mọ́tò, ibikíbi tá bá fẹ́ lọ òun á gbé wa lọ. Ká ṣáà rẹpo sí mọ́tò, ká dẹ̀ báwọn náà wá nǹkan kan tó lè fi fún family. Tí ó wá dáa kí mọ́tò bàjẹ́ ká wá abandon ẹ̀, ká wá pe mọ́tò mi, a lè ṣe yẹn. Àbí gbogbo yín ò rí inú mọ́tò táwọn ọmọ yẹn wà, gbogbo yín ṣáà lè follow broadcast. Gbogbo wa là ń follow broadcast yẹn. Inú mọ́tò táwọn ọmọ yẹn ń gùn, mọ́tò yẹn là ń sọ yìí, ó ti break down. Ẹni tó ní mọ́tò nísìn, a gbọ́dọ̀ tún mọ́tò ẹ̀ ṣe. Torí pé lákọ̀ọ́kọ́ kò wọ́n náà kí mọ́tò ẹ̀ bàjẹ́. Má ever láyé ẹ̀ sọ fún mi pé Nàìjíríà máa dáa. Mo bẹ̀ torí Ọlọ́run, má ever sọ fún mi pé Nàìjíríà máa dáa. Kò má bàa gba èpè. Tó bá ever sọ fún mi pé Nàìjíríà máa dáa, mo fẹ́ gba èpè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá nìyẹn, àbá ọmọ Odùduwà. Èyí tó bá wọn ẹni kò pé járe. Kì í ṣe Yorùbá, ọmọ Odùduwà ni wá. Ẹ wà nù Nàìjíríà, àtọmọ Yorùbá àtọmọ Odùduwà, ìyà ń jẹ gbogbo wa. Inú òṣì, inú òfò, inú àdáhùn, inú bànújẹ́ la wà nínú Nàìjíríà. Àwọn kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Odùduwà ni wá, àtọmọ Odùduwà àtọmọ Yorùbá, ìyà ń jẹ gbogbo wa, including myself. Bẹ́ẹ̀ni, B2S. Whoever said Nigeria is going to be better, Ogun ló máa pa yín. Mo kí àwa Mary, mo fi tọ̀ọ̀tọ̀, mo fi kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́tí wọlé. Màmá tó bí mi ti bẹ̀ mí gan pé kí n jọ́, kí n má fi ìbínú sọ̀rọ̀, bọ́ kí n kọ̀ ṣàlàyé fáwọn èèyàn. Mo kí ọ lóyè, mo kí ẹ dáadáa, kò ń ṣe tẹnu, kò ń ṣe tàgùn, ọkùnrin ni ẹ́. Ọkùnrin ni ẹ́. Mo kí àwòrò, mo kí kílà, mo kí bàbá Jamiu, mo kí dúdú, mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò. Nàìjíríà mo ní kò ń ṣe pé mọ́tò táwọn ọmọ yẹn ń gbé kò ń yẹ pé wọ́n sáfíìsì ẹ̀, ó ṣe sáfíìsì mọ́tò yẹn ni. Kò sí security lórí títì. Mo kí bàbá Festus Ọlábọ̀dé, mo kí Ògúnṣọlá Ganiu. Ẹ bá mi pín ètò yìí.
Ayọ̀mí kún dá méjì orúkọ yẹn lèmi náà fẹ́ ó ṣe brọ́dà mi Amẹ́ríkà lára àwọn freelance mi ni òun gbowó lọ òun ṣiṣẹ́ kò gbọ́dọ̀ gbọ́ èmi ò gbọ́dọ̀ sanwó fóun bọ́ tí news kan bá jáde l'Amẹ́ríkà ó máa rìpọ́ọ̀tì fún mi sórí desk wa Ọlọ́run ló fi kẹ́ wa ni mo kẹ́ brọ́dà mi bàbá mi máa kí orúkọ ẹ̀ sápá mi lórí òun wá sórí YouTube mọ́ Facebook orí Twitter láti jọ ń pàdé orúkọ ẹ̀ sápá mi lórí báyìí òun wá láti Amẹ́ríkà ní last bí ọ̀pá year long nígbà tó dé mo dẹ̀ kó wá ṣọlidé ni ó ní èmi ló ń wá kí African Confidential kéèyàn gbéra láti Amẹ́ríkà kó wá dúpẹ́ lọ́wọ́ mi àti Ìgbòho bá mi kí African Confidential èèyàn yìí ó tún fún mi lówó tó pọ̀ dáadáa ó ní kí n má bínú ó tó bá yẹ pé òun ní sí ni torí òun ò lè ṣe tèmi ṣe àwa ti fẹ̀mí ara wa sílẹ̀ àwọn staff tèmi nísìn wọ́n fẹ̀mí ara wọn sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá lórí pé à ń ṣe Yorùbá nation à ń ṣe Odùduwà nation wọ́n fìyàwó sílẹ̀ wọ́n fọmọ sílẹ̀ látijọ́ Saturday ni mo ti gbé àwọn yẹn jáde wọ́n ì tí fojú kan lé wọn báyìí mò ń bèèrè wọn pé ṣe ṣáà ti fọ gbogbo àwọn boxers tẹ kó jáde ṣe ti fọ ṣẹ́ẹ̀tì yín ṣe ti fọ ṣòkòtò wọn náà ti ṣe gbogbo ẹ̀ lótẹ́ẹ̀ torí kíni torí ká lè mú information jáde mo fi tọ̀tọ̀ mo fi kí gbogbo àwọn tó lórí ọ̀rọ̀ security orí ọ̀rọ̀ security náà la fi gbẹnulé màá kọ́kọ́ lọ mo kí Professor Akitoye mo ń bọ̀ wá kí ìyá wa mọ́mì wa sísítà mi àǹtí wa Tóyìn Ọláoyè ẹ bá wa share gbogbo gbàlà ń sọ Pastor Jerry náà máa ní kẹ́ share tó bá di 7 o'clock ní sèmi náà máa connect mọ́ prayer yẹn Muslim ní mí mo ti bá babaláwo mi sọ̀rọ̀ lánàá a gbọ́dọ̀ wọ̀nà nìyẹn kan má jẹ́ kẹ́ni kankan gbé ní mugun ti pé babaláwo mi lánàá owó tá máa fi rúbọ nísìn àìtí ni bọ̀ a gbọ́dọ̀ rúbọ ká tó jáde ìwọ náà wá lọ pé àfáà tiẹ̀ àbí kó ṣàlùwàlá kó ṣàdúrà ìrìn àjò tó lóye tún lọ yo àti Kóìkì o àti gbogbo ẹni tó ń kó lọ kọ́lọ́n kó ṣọ́ wọn ó lè má gbà fún ìṣẹ̀ṣe ìtawà gbà fún mi I am 40 plus ọmọ 1978 ìyẹn kan ṣe máa sọ pé má bá babaláwo sọ̀rọ̀ èpè ló máa gbà lẹ́nu mi bomb bastard àwọn ọmọ àlè òyìnbó gan ní babaláwo lọ́wọ́ mo ní pásítọ̀ lọ́wọ́ mo ní àfáà lọ́wọ́ ìtó bá wọn ẹni kó máa ṣe bẹ́ẹ̀ babaláwo ẹ báwo wọnà báwo lọ́nà ṣe rí ṣọ́nà máa dá irú àwọn gbọ́dọ̀ máa jáde nísìn ká máa wọ̀nà a gbọ́dọ̀ wọ̀nà torí ẹ̀yin ìka tẹ̀ ń dúró alẹ́ ìrúbọ yín owó la máa fi rúbọ ẹ fún wa lówó a nídòwó ṣé ni mo fẹ́ jẹ owó yẹn àbí tí babaláwo tó fẹ́ ṣiṣẹ́ àní fún lówó màá ní kọ́ lọ rẹran lọ́fẹ̀ẹ́ ìgúnfẹ́ àbí wọ́tẹ́bà tó bá fẹ́ lò pẹ́pẹ́yẹ lọ́fẹ́ lò ní in tó ń wù mí lè ní ṣe èmi ò encourage ìwọ kí wọ́n ṣe ìwọ bá ṣe èyí tí wọ́n bá mọ̀ ní kó ṣe àní ká kọ́kọ́ gba country kúrò lára country táwà country kọ́kọ́ wà ẹ̀ sínú country kò tẹ̀sẹ́ ní kankan tó lè bá mi sọ nothing mọ́ nísìn ní kan tí mo tún fojú mi rí láti Ìbàràpá àfi dé òkè ọ̀dọ̀ ọmọ lókà náà ọjọ́ mẹ́ta báyìí gbogbo ara ń ro mí ni mo wá kí bàbá Akitoye ó tètè ṣírò ọkàn wa báyìí torí if not àníwà ní ànímọ́bí tó yẹ ká wà a support politics but àmọ́ tó yẹ ká ṣe. We are hoping that there is going to be a country that can reform and work. A máa restructure. Ṣé ní gbogbo àwọn tó sọ̀rọ̀ restructure yẹn wọ́n fi dá yín padà sẹ́yìn. Mo kí àwọn akẹ́mi mo fi tọ̀tọ̀ kí n mọ̀. Ìmọ́lẹ̀ Yorùbá brother mi àfikún lọ báńkẹ́ bó ṣe ní physical challenge kò ríran dáadáa ó wà ní Ìbàràpá. Mo sọ fún ìyàwó mi ó wá béèrè pé báwo ló ṣe ń mo ní Ọlọ́run ni
ìmọ́lẹ̀ Táíwò kéèyàn má ní good eyesight ó wà ní Ìbàràpá ẹ wá ní èmi àwa jókòó sí London wọ́n wá ń káàkiri kí ni mo ṣe London ìyàwó mi ti gba kámù àwọn ọmọ ti gba kámù ẹ ṣáà fáwa lówó tá a máa fi tọ́jú wọn ìyàwó mi gbọ́dọ̀ béèrè owó kí má lè mú jáde ìyẹn la ẹ support wa bó bá wù mí kí má gbé London mọ́ kí ni mo fẹ́ máa ṣe London kí mo ṣe labroad ó pè mí kí máa gbé nínú Ìbàràpá gbọ́nsẹ̀dàn kí máa gbé London tí security bá ṣáà ti wà fún mi tó lóye bá ti guarantee security because olóyè nìkan ló lè guarantee security anybody nísìnyí yàtọ̀ sí ọba Elédùmarè nílẹ̀ Yorùbá kò sí security pàápàá kankan nínú Nàìjíríà mọ́ wàá gbọ́rọ̀ nísìnyí máa ti lọ sùn. My wonderful brother, I am not happy for what is going on in Yoruba land. See what is going on with people in Ilorin, and our king did not say that. God bless you. Worry. Ó kù díẹ̀. Mo kí bàbá Kítóyèsè. Ìmọ́lẹ̀ tún sọ fún mi pé òun ò rí kankan òun ló ń táìpù yìí nísìn. Ó ní I can't see o. Gbogbo ẹ̀ dúdú páò ní kò rí anything ó dẹ̀ wà ní Ìbàràpá ó tẹ̀lé wa lọ títí dókè lọ́hùn. Do you know what it means for somebody not to see? Mo wá kí àwọn tí wọ́n jẹ́ tọ́jọ́ ń rìnrìn àjò yẹn. We all need your support. Bẹ́ẹ̀mi ṣe need the support kò ṣe èmi lèmi polongo ní bíbá àwọn náà ní àwọn olúkálùkù ló lẹ́nu káwọn náà polongo tiwọn lọ́hùn. But àwa máa encourage yín ẹ fi $1 yìí sílẹ̀ ẹ fi £2 yìí sílẹ̀ ẹ jẹ́ ká rí iṣẹ́ yìí ṣe kíákíá. Tábà ní lọ́ọ̀sì 6 tó ń tẹ̀lé wa lánàá olóyè ní tiẹ̀ káwa kan náà ní tiwa kò pọ̀ jù tábà gbogbo kíní yóò pọ̀ jù. Mo kí ọmọ Òfìkì òun náà ṣe change engine mọ́tò ẹ̀ lánàá níjẹta ó send video ẹ̀ sí mi ó yọ gbogbo engine mọ́tò ẹ̀ because àwọn ìrìn àjò tó ń rìn lórí títì Nàìjíríà yẹn àní Nàìjíríà ò kì í ṣe country. Mo náà rẹ́ mi kan tó wà ní ó wà around nísìn mo máa ń sọ̀rọ̀ ẹ̀ all the time màá kọ́ ra sọ briefly ni ó wà around nísìn mo ti sọ̀rọ̀ ẹ̀ many times mo ní state ẹ̀ mo ní sọ state tó ti wá nílẹ̀ Yorùbá ó ní tó bá fóun ní local government ẹyọkan àwọn 3 àwọn máa sọ di half of New York àwọn máa wá investors náà kò ń ṣòwò àwọn máa sọ di half of New York ó wà around nísìn mọ́tò wọn break down níbì kan mọ́tò tuntun brand new car ó break down ìlú òfò ní Nàìjíríà sẹ́ẹ̀. Ìwọ tó lówó lọ́wọ́ ìwọ tí à ń jẹ mo kí bàbá mi Rolex wọ́n ní Kwara is now under mo tẹ̀wọ́ fídíò kan tí yàrá kan sẹ́ǹsì mi ọmọ ọ̀fọ̀ lórí burúkú ọmọ Fúlàní wọ́n ń bí pé kó sọ nǹkan 5 tí Islam ṣe kinní kan aṣọ ọmọ Fúlàní ni ọmọ àlè ó náà làwọn ní Kwara ìyàwó kan ló ṣe mo ṣe wo kí n tó bẹ̀rẹ̀ program bẹ́ẹ̀ ni ọmọ Òfìkì apàdé nílé Ifẹ̀ lágbára Elédùmarè ẹni bá ní àní dé là ní dé bá àwọn náà ti gbé fájáde ẹ bá wa wọ̀nà báwo la ṣe fi rìnrìn àjò yẹn ẹ wá fún wa lówó torí mo fẹ́ send owó láàárọ̀ ẹ máa send owó sí babaláwo ṣọ́ra kọ́lé tètè ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe ara ìrìn àjò náà ni ẹ bá wa I need cash flow a gbọ́dọ̀ máa struggle pẹ̀lú cash flow níbi tá a dé nísìn especially lórí platform tiwa. Bad road, bad economy òun ni Táíwò sọ ẹni tó ríran gan gbọ́dọ̀ fílẹ̀ lára Táíwò Thomas kò rí nothing complete dark ó dẹ̀ wà ní Ìbàràpá asùnmọ́jú ní Ìbàràpá ni èmi àti ẹ̀ má ever láyé ẹ̀ sọ pé Nàìjíríà máa dà ìlú àdánwò mo kí bàbá mi Adéyẹmí ìlú àdánwò ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn ẹgbẹ́ dáadáa. Mo wà nínú platform kan lánàá
Wọ́n mix nǹkan kan together. Mo fẹ́ try láti clarify it briefly. A ní YSDM. Ohun YSDM kó fún gbogbo wa lówó. Bá ṣe ń jáde, Koiki èlò ni wọ́n need, ó yá gba 3 million. Èlò ni state kankan need. Kò sówó. Ẹ ṣé gan ni ìyá Fọlákẹ́, mo fi tọ̀ọ̀tọ̀ kí yín mà. Kò sí owó ni. Kò ṣe pé owó wà wọ́n restricted tó fi ná. Mo kí bàbá wa ọba. God bless Nigeria kẹ̀. Níbo lẹ́yìn ti jáde? Ẹ má máa sọ bẹ́ẹ̀ o. Níbo ni God wo ló fi bless Nigeria? Àwọn ẹ̀fí máa parọ́ yẹn fún. God ò stupid bí ẹ̀yin. God ò stupid bí àwa. God bless Nigeria. VDM ní Dangote wọnú hospital. Ọmọ méjì ní accident pẹ̀lú Dangote truck. Dangote dẹ̀ yọyọ kan kúrò hospital. Ó fi ìtókù sílẹ̀ níbẹ̀. Ó fẹ́ lè kejì sínú hospital yẹn. Dangote truck dẹ̀ ló ṣe accident fún yẹn. Ọmọ yẹn ti di vegetable. Ẹ wá ní God bless Nigeria. Ṣé mọ̀ tẹ́ ń sọ sá? Taiwo Thomas kí ló sọ? Ó ní I feel the body pain. Ànémi tèmi ṣe ń ease up ni. Ṣé náírà lẹ fẹ́? Mo lè pè jáde ni. A ní ìdòwò ẹjọ́. Kátẹ̀ fowó ránṣẹ́ sí babaláwo láàárọ̀ yìí kó lè parí iṣẹ́ tó kù. Torí ìrìn àjò agbọ́dọ̀ bẹ àwọn tó yẹ ká bẹ̀ lọ́nà. Ta ló máa bá mi punch ẹ̀ síbẹ̀ yẹn? First Bank mi 30 96 80 88 48. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ bá mi kọ síta ẹjọ́ tí yóò ní bàjẹ́. A ṣẹ̀ṣẹ̀ wọnú ètò ní àìtí kanjú. Ẹni tó bá ń kanjú tó bá ní data ẹ tètè ra data. Ṣé ti get nọ́mbà yẹn? Tó ẹni tó fẹ́ fún wa lówó a gbọ́dọ̀ ṣe sùúrù kọ́kọ́ àkáǹtì yẹn síta. Tẹ́ ẹ bá rí gbọ́ ṣé n tún sọ. Owó la need. Ẹ wá máa fi àdúrà ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá mi Clearface olórí burúkú Nàìjíríà wò. Nàìjíríà wò. Ilẹ̀ Yorùbá dùn bọ̀ kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà fò. Ṣé n tún pè lẹ́ẹ̀kan sí 30 96 80 88 48. Ẹ ṣé gan ni. Mo kí YSDM òun ni the body. A gbọ́dọ̀ ní body tí ó máa direct ìrìn àjò Yorùbá nation. Ẹ jẹ́ n wò bẹ́ẹ̀ kọ́ dáadáa. Mo mọ̀ lórí ẹ jẹ́ n ẹ ṣé gan ni my prince 30 96 80 88 48 bẹ́ẹ̀ ni kò wá sówó tó kéré. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó kan tó tún rescue. Èmi tẹ̀ fún òtẹ̀ fún àwọn ẹ̀ tó máa sùn Àkúrẹ́ lánàá. Nígbà tó pè mí pé mọ́tò yẹn wọ́n ṣe tán bọ̀bọ́ tó fi start ẹ̀ báyìí ó tún overheat so wọ́n ní kó jẹ́ kó dàárọ̀. Mo dẹ̀ fẹ́ kọ́ rìnrìn alẹ́ nísìn wọ́n máa tó bá ṣe mọ́tò yẹn tán báyìí nísìn láti bẹ̀rẹ̀ nísìn wọ́n gbàbẹ̀ lọ sílé Ifẹ̀ ni wọ́n lọ dúró de olóyè ahead fún ìjọ Saturday. A padà wá sọ́dọ̀ àwọn staff mi bọ̀ ká padà sínú program. Mo ní YSDM bàbá kí tó ìwà àláfíà lọ́wọ́ bàbá wa ojoojúmọ́ là ń bá bàbá sọ̀rọ̀ kò séwu àláfíà ara bàbá ti dàgbà 90 òǹṣọmọ kékeré èmi gan mo jẹ́ 40 plus ọmọ 1978 kàmá ìtí wàá sọ bàbá 1930 sí 1935 ni bàbá kí tó ìwà àláfíà ni bàbá wa. Nigeria capital is calm bẹ́ẹ̀ ni ìlú òfò. Mo ní YSDM mo kí yàwá Bọ́sẹ̀dé ṣe gan ni. YSDM is the Yoruba Self-Determination movement body. Gbogbo ẹgbẹ́ ò lè máa kọ lẹ́tà sí EU. Bẹ́ẹ̀ ni ó pè yẹn tó bá pọ̀ níbẹ̀ a lè gbájú 200,000 lọ. Problem tó pè ní ọ̀dẹ̀ tí ní kí wọ́n upgrade àdẹ̀ ní time yẹn. Màá ní láti máa fún wọn láwọn details kan tí kò sásìkò. So ó pè yẹn òun náà ṣiṣẹ́ but 200,000 ní minimum tó lè withdraw. YSDM is the Yoruba Self-Determination movement. And gbogbo alamọ̀ tó ń pè ní movement.
The reason that she set up YSDM only pé kí a lè wà in one uniform tá bá fẹ́ kọ lẹ́tà sí any country kó jẹ́ YSDM ló máa gbé lẹ́tà yẹn lọ. Lórí pé nígbà tó sọ̀rọ̀ nísìn ò forúkọ ẹ̀ sí ṣórúkọ ẹ̀ ní nothing but truth. Koiki, Igboho movement is over, sorry. Kí lorúkọ ẹ̀ gangan? Fulani, ọmọ Fulani. What is your real name? What is your real picture? Because nothing but truth is not your name. Kò ń ṣorúkọ ẹ̀. Tí wọ́n bá jẹ́ ọmọ ọkọ tí ẹ̀rù ò bá wọ bí Ìgbòho, wàá forúkọ ẹ̀ síbẹ̀, wàá fi picture ẹ̀ síbẹ̀. So àwọn èèyàn á lè lọ wo profile ẹ̀, àmọ́ bí a máa Fulani ní ọmọ àlè, one bastard. Ẹ ṣe gan ni mo ti ń rí credit díẹ̀díẹ̀. Bó jẹ́ 5,000 ni. Ọmọ Yorùbá ní ìwọ ló fi ṣe nothing but truth lórúkọ ẹ̀. Lọ change kí lórúkọ ẹ̀ ọmọ àlè, one bastard. Àmọ́ bí obìnrin ni ẹ́, bí ọkùnrin ni ẹ́, fi sọ ìdílé ẹ̀, sọ state tó ti wá, fún wa lórúkọ ẹ̀, lọ change gbogbo ẹ̀ lórí TikTok lálẹ́ yìí bá ṣe ń sọ̀rọ̀ ní ìdájí, lọ change ẹ̀ ká wá lọ wá profile ẹ̀ jáde. Ọmọ Ìjẹ̀bú Òde lèmi, màmá mi ọmọ Ìsàlẹ̀ Èkó, Koiki lèmi jẹ́, èèyàn ọmọ ọ̀ràn kíran tí Fúlàní. Bẹ́ẹ̀ ni mo mọ̀ èmi mọ̀ pé distraction ẹ̀rí pé ibi tá a fẹ́ lọ ní sọ ti distract wa, ọmọ àlè. Fúlàní ìlérí ibú àtọbìnrin wọn àtọkùnrin wọn wọ́n ti pọ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ àlè born bastard. Ẹjá máa bá ọ̀rọ̀ wa lọ. Mo ní YSDM òun ni organ, òun ni body tí wọ́n set up ní I believe it was in 2020. There was a lot of consultation, YSDM. There was quite a lot of consultation. Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan ni jàre, wọ́n ní kí n má jẹ́ kó distract me, ọmọ àlè. Àní dá wọn lóhùn, màá kọ́ máa ignore comment yẹn so that kí n má wà distracted lórí burúkú lọ́pọ̀ nínú àwọn ọmọ àlè. Àwọn tí ìyà ti jẹ, àwọn tó jẹ kò rérò. Mo ṣe semovita gan lánàá, bọ́tà ni mo fi sí. Born bastard. Now, YSDM achieving sovereignty for Yoruba nation. But like the YSDM, we will have many groups. A máa ní many àwọn tó máa bá mi dá lóhùn lórí comment section. Ẹ máa bá ń fire àwọn tó bá ti ń comment òfò yẹn. Ẹ máa kí mi wà distracted, kí mi continue. YSDM is working towards a common goal. Bá ní ẹgbẹ́ tẹ́gbẹ́ ìbá ti sọ pé òun believe in Yorùbá cause, Odùduwà cause. Torí ká máa pè bẹ́ẹ̀, torí àwọn tó máa ń rò pé bí ìkọ̀kọ̀ náà ni, doesn't matter. The purpose of the YSDM, I have to go back to this again, torí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ti really get YSDM. So tá bá ń gbọ́, tá bá ń ṣe audio jáde, tó bá ń gbọ́ YSDM, wọ́n máa ń rò pé iṣẹ́ wo gan ni YSDM ń ṣe. Lákọ̀ọ́kọ́, Professor Akintoye is the chairman of the YSDM. Tẹ́ bá lọ sórí website wọn nísìn ibẹ̀ ni mo ti kà, ẹ jẹ́ n gbé website yẹn jáde sórí screen fáwọn tó wà lórí software. Ẹ̀yin tí ẹ wà ní WD76 mo mọ̀ máa fi sórí software. Torí kìíní ẹ̀ sometimes quality yẹn mo really like it. So jẹ́ kí n gbé wá kí àwọn tó wà lórí screen lè rí. Now, let's look at about YSDM. Torí YSDM ni gúrùpù tí ó ń ṣètò ààbò tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá fi ń káàkiri tó pé wọ́n ní ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Àwọn ni wọ́n align pé lórí security làwọn fi dúró lé lórí. Àwọn ò lọ anywhere, but security yẹn ni ó jẹ́ the main point àwọn. Bẹ́ẹ̀ ni ó ṣe ìmọ́lẹ̀ ni is just like a bus baba is driving. Nínú YSDM yẹn la máa wá rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ máa wá ràn YSDM lọ́wọ́, but YSDM fúnra rẹ̀ òun náà need support gbogbo wa. Ibi tí YSDM àti need support wa ni pé
the more tá bá dáwó síbẹ̀ àwọn náà lè pull owó jáde pé ìfẹ́lódùn àpapọ̀ ẹ gba 10 million fún security campaign tẹ́ ń bá lọ sọ́dọ̀ àwọn ọba, because ìfẹ́lódùn ló initiate that. Àwọn kan disagree pẹ̀lú ẹ̀ at the beginning because kò ẹ mọ̀ pé nǹkan kì í tètè yí gbogbo wa. Kí ni security? Àwọn náà fẹ́ Yorùbá nation. Kí ni káwọn pẹ̀lú security? Bó ṣe ètò ààbò ṣe tó jẹ́ priority tàbá tẹ̀sán pa Africa country pa fi dá dúró. A gbọ́dọ̀ tún lè at least tá a bá tẹ̀ ní gbogbo nǹkan a gbọ́dọ̀ lè sọ fáwọn ọba wa kó sọ fún Tinubu lókè pé ó dá nílẹ̀ Yorùbá Gani Adams òdìdé kò ń ṣe tẹnu kò rẹ́dì láti jà fún kankan bó ṣe wà yẹn tó bá pè fún pati kó lọ pati. Mo máa ń sọ fún yín mo ti mọ Gani Adams kí tó mọ Ìgbòho kò ń ṣe tẹnu. He's not ready to do anything. So we need somebody that has the boldness. Ìgbòho ni. Ìgbòho tó wá ní òun ò fẹ́ dá ṣe ẹfẹ́ lòmíì jẹ́ kó òun ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀. Àti ìgbọ́ sí padà. Ìyẹn ni ìrìn àjò tó ń rìn lọ́wọ́lọ́wọ́ nísìn lórí security. But going back to the history of the YSDM, briefly, about kò sí ilé iṣẹ́ tó máa lọ bó bá wá sórí Koikimedia nísìn wàá mọ kí ni agbédání. Prior before Yoruba nation, ó ní nǹkan tí Koikimedia ń ṣe, but a ti surrender Koikimedia fún self-determination. At a surrender for self-determination. Now, the purpose of the YSDM ni mo sọ lọ́wọ́lọ́wọ́ nísìn kó lè yí àwọn èèyàn wa, because our people are mixing things up. They are mixing things up and kódà ká má gbọ́ àgbọ́yé dáadáa. About the YSDM, Yoruba Self-Determination movement ṣì ni wá, a kì í ṣe country, kò ń ṣe pé a ní owó tó ń wọlé láti federal government ní every month. Mo rí woman ni tó máa ń fa Tinubu ní lọ́tún lósì, Ṣadé tó ń lóúnjẹ, mo rí fídíò ẹ̀ kan lálẹ́ àná, I think I was about to sleep. Ó ń bi àwọn senator ti Lagos State níbo lówó tí Tinubu kó fún wọn wà every month. Owó wo là ń sọ? Owó every month tó fi ní kó máa tọ́jú constituency wọn. Owó yẹn làwọn máa ń kó pamọ́. Yes, we want to preach unity, but unity with fact. Ṣáwọn yẹn fẹ́ ṣe unity, ìyẹn separate issue nìyẹn, mò ń bọ̀ lórí ẹ̀. I don't want to read the comment so that kí lè focus. Ilé tí mò ń sọ ẹnìkan kọ́kọ́ gbọ́. Now, when the YSDM was established, purpose anyway, we have many groups. UN. Everybody cannot write letter to the United Nations. United Nations should be the letters anyhow. Ó gbọ́dọ̀ ní process. Kò ṣe pé gbogbo akọ máa kọ lẹ́tà sí EU, a máa kọ lẹ́tà sí UK. Tí wọ́n bá kọ lẹ́tà sí UK ní sí ẹ ṣe fún gbọ́n fún mi ní gift lórí TikTok mo dúpẹ́. Tẹ́ bá kọ lẹ́tà sí UK ní sí kò wá recognize bí èyí tó lóye gbé lọ ní October last year. Ṣé rí pé bá ṣe gbé lẹ́tà yẹn lọ, tó bá jẹ́ pé group kan ló gbé lẹ́tà yẹn lọ kò lè ní weight tó ní níjọ́ náà lọ́hùn. How many people remember that letter? A gbé lọ sí ọ̀dọ̀ Kistama. Rán pé mo ṣe rí mo kàn fẹ́ lọ pick image yẹn, I think ma ti mò ń káàkiri lánàá because editing ni mo ṣe throughout lánàá lórí laptop yìí. Mo ń bọ̀ mo kàn fẹ́ wò bí mo lè rí picture yẹn briefly. Ẹ rántí pé lẹ́tà tá gbé lọ yẹn fẹ́yìn tẹ́ wà lórí screen. This is the image. Ó ń bọ̀ ẹ máa rí nísìn. Ṣé rántí lẹ́tà yìí? Lẹ́tà tá gbé lọ yìí, ẹ imagine tó bá jẹ́ pé group kan ló gbé lọ kò lè ní weight tó bí YSDM ṣe ní kó gbé lẹ́tà yẹn lọ, tí bàbá Akíntóyè kọ lẹ́tà yẹn, tí olóyè fi wá sí London ta fi ṣe rally láti lẹ́tà yẹn federal government fi yàgbẹ́ ìgbẹ́ngbọ̀n nígbà tó máa fi díjọ́ Monday gbá kí ló ń ṣẹlẹ̀, because
The body ló collect yẹn straight to UK government. This is the importance of having the body. It often pè ní body nìyẹn. But ṣé body wá ní resources láti fi fund the movement yìí? No, wọn ní. Àfi tá bá ń parọ́ fúnra wa. Kò wá sí organization kan láyé yìí. Kódà bí Trump ṣe lówó tó, bó ṣe ní owó tó tọ́ pé ní ṣé million dollar man ní àbí Elon Musk sì support ẹ̀ o gbé. Èló ni Elon Musk gbé sílẹ̀ ìjọba l'Amẹ́ríkà nígbà tí Trump fẹ́ ṣe campaign. Èló ni Elon Musk ẹni tó ní X tó ní many tó ní Tesla tó ní gbogbo ẹ̀. Èló ló gbé sílẹ̀? Ẹ bá mọ̀, ẹ bá ń fi sínú comment section. Mo kí bàbá Nurudeen, mo kí Olúwafẹ́mi Rufus. Elon Musk gbé ṣìgìdì owó sílẹ̀. Kí ló dé tí Trump ò ṣe sọ pé òun ò fẹ́ owó yẹn? Òun ò need it. Because wọ́n need owó yẹn láti fi ṣe campaign. Now, àwa wá ń káàkiri nísìn, owó wo la fẹ́ fi ṣe campaign yẹn? Àwa ò ní any big man kankan nísìn tó fund the self-determination movement yìí. Owó ara wa, iṣẹ́ ara wa, lolúkálukú ti ń ja mọ́ra wọn. Ó yá Táíwò Thomas, ó yá àwọn náà gbà ń bẹ̀ yẹn, Koiki gbà ń bẹ̀ yẹn, YSDM àwọn kan ń dá síbẹ̀ òkú pọ̀. This is where we are lacking funding. Ṣé nǹkan kan wá possible tí kò ní the fund? Gbogbo platforms tẹ́ jókòó sí TikTok tó bá rí owó wọ́n lè upgrade ẹ̀ débi pé mi àti màmá ṣe program ní lórí báyìí. Instagram tó bá upgrade ẹ̀ wọ́n tó bá rí owó fi upgrade ẹ̀. Báwo dẹ̀ lọ́ ṣe máa rówó? Wọ́n ní the best of IT whatever tó bá máa need láti fi máa run operation. Èmi ní YouTube, èmi ní Twitter, èmi ní Facebook, whatever the platforms that we are using. With Ekaro, Baba Adelabu, Isaac, good morning. Aago mẹ́fà ṣẹ̀fẹ̀ lónìí, 2 minutes to 6 in the 22nd August 2025. Koikimedia bringing the world closer to your doorstep. This is where the key, Yemi Fato Kimoke, Lagos Island. Without funding, you are likely to do little, and the result will take longer to achieve. You need funding. I am a member of the Labour Party in the United Kingdom in 1998, Timothy UK, because party Timothy means supporting me, and party team not supporting me. Most money see you, but for many years I was paying Labour Party every month. Ẹlòmíì nísìn lájọba ti bẹ̀rẹ̀ movement kò sanwó sínú YSDM rí, which is meant to be the body. I want expect pé kí YSDM pull owó jáde, níbo ló ti fẹ́ rówó yẹn? Níbo ni YSDM ti fẹ́ rí owó tó máa fún gbogbo wa pé bá ṣe ń káàkiri yìí o, ẹ gba 1 million bẹ́ẹ̀ yẹn o, ẹ gba 2 million bẹ́ẹ̀ yẹn o, ẹ gba 500,000 bẹ́ẹ̀ yẹn. Níbo ló ti fẹ́ rówó yẹn? When the YSDM is not properly funded. Are you getting the message now? I am not talking about the media. The media is an independent away from the YSDM. I am talking about the body now that can help each of the groups. And we have about 52 groups lower than YSDM. Ètò yẹn ti ń bọ̀ díẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti ń tò kó tó di pé Dúpẹ́ Onítìrí dé. She infiltrated it and she destroyed part of that project of Yoruba cause.
by telling some of the gullible ones that she has what it takes to give them a country. Ìyàwó Kùkùté, one bastard. Ìrìn àjò yẹn tí ó take many years and months to put together, she came in and cracked it in the hope that she was with us. Everybody thought she was with us, that she had a genuine heart, not knowing pé Tinubu ló ń ṣiṣẹ́ fún ìyàwó. And what happened? She divided part of the union. Each group has people that believe in her, while some still believe in Baba Akintoye, and that means there was a divided, mission. It would take time, láti correct it, because let's give an example. Wọ́n pe group kan ní mega rally. Àwọn ológun olúwa ni arákùnrin tẹ̀ ń rí lẹ́gbẹ̀ẹ́ olóyè pẹ̀lẹ́ mi. Tàjọ́ ń tẹ̀lé olóyè US lòun náà ti wá. Wọ́n lẹ́gbẹ́ kan tó ń pè ní mega rally. Kò sí gbogbo rally tó ṣe ní Amẹ́ríkà. Mega rally ni ẹ̀ náà ti gbọ́ tán mega rally. Àwọn ni wọ́n fronted. Now, nínú group yẹn nísìn, aláwọn tí wọ́n exit láti inú group yẹn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ as well. Mo kí our comfort. And that means that it will take time to now put the structure back again. Each of the groups, every group was affected in this movement. And we are a movement. We are not a government that have access to the resources yet. Táwa náà bá ní access sí gold tó ń wà lọ́ṣun. Àní máa béèrè owó lọ́wọ́ yín níbí báyìí. Táwa náà bá ní access sí resources tí Chinko wà, àwọn Chinese wà ní Ogun State. Àní máa béèrè owó lọ́wọ́ yín. Now, let's go back to the basic. Each of your states, Atiwa, Ogun State ni ẹni, Èkìtì ni ẹni, Lagos ni ẹni, Ọ̀ṣun ni ẹni, Ondo ni ẹni, Kwara, ká tẹ̀ sọ pé Kwara àti Kogi wọ̀ ká mọ́ ilẹ̀ Yorùbá according to Nigeria system ni mò ń sọ. You might get me wrong. The way Nigeria is structured now, Kwara and Kogi is not part of Yoruba land. Akọ̀mọ̀ pé they are part of us. But bó ṣe gbé Nigeria lọ́wọ́lọ́wọ́ tí Nigeria wà báyìí, Kwara àti Kogi is not part of Nigeria. It's not part of Yoruba land. Sorry. Now, let's even say they are part of it for argument's sake. Níbo ni gbogbo owó tí wọ́n kó fún àwọn governors wà fún security budget? Táwọn ò ní owó yẹn lọ́wọ́. Because security là ń sọ̀rọ̀ ẹ̀ nísìn. Ìrìn àjò security ni ẹgbẹ́ ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá. Tí president wọn jẹ́ Gani Alágbàlá, vice president wọn jẹ́ Kentos, àní Ajah Queen, Evangelist Tóyìn Aṣubiaro, Mọ̀mí Tóyìn Ọláoyè, Mọ̀mí Ellen Ọbáfẹ́mi, and many of their executives. Ẹgbẹ́ kan nínú 52 groups, àwọn ló gbé ní àjò táwọn rìn nísìn lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ló gbé jáde. So táwọn kan bá wá ní YSDM ò fún wa lówó, ṣé adáwó sínú YSDM tó máa fi release owó for anybody? Does the YSDM have the money? I can tell you they don't have the money because it is not yet well funded. But the governor that have the money, governor that have access to our resources through the federal government and through the state, topping back tax. Àwọn kan lè kọ́ mójútó security now. Kò ń ṣàwà. Because our is a country, we are not yet a country. We are the movement that wants to become a full independent country. So where is the money? Níbo làwọn governor yẹn kówó sí? Owó tó ní kó fi ṣe ààbò fún gbogbo ọmọ Yorùbá àtàwọn ọmọ Odùduwà. Whichever name you want to call yourself, I don't give a toss. Because as far as I'm concerned, it's still the same. Eshegun Iyawa Kemi, one in their pocketing it. So can you blame Yoruba Nation for that?
You can't blame us for that, because we are pushing it now to say, okay, bóyá tí federal government bá wò dáadáa pé security wà lóòótọ́, ẹ fún access fún olóyè láti ṣe ààbò ilẹ̀ Yorùbá ní tàwọn ọmọ tó máa fi bá ṣiṣẹ́ ó wà lọ́wọ́ ẹ̀, but kò lè ṣe without the government giving him the go ahead. First is declare wanted. Nígbà tó ń ṣe wanted, olóyè wọnú igbó káàkiri, ó wọnú ìgbẹ́ tó ń lọ lé wọn, kò lè ṣe yẹn mọ́ nísìnyí o. Olóyè ò lè pa gèrè nísìnyí máa bọ̀ ní Kwara, èyí tẹ́ni kó máa bọ̀ ní Kwara. Yes, a lè wá sí Kwara láti wá ṣe tá à ń ṣe náà bá ṣe ń lọ sí àwọn state kankan at the appropriate time. Èmi kọ́ ni mo ń tó gbogbo planning yẹn. But olóyè máa kọ̀ wọlé ní sóyá káwọn inú igbó ká lọ bá Fúlàní jà, kò lè possible bẹ́ẹ̀ o. Because olóyè is not free in Nigeria as we speak today. So, tó bá pa yín dáadáa ní Kwara, we hold your governor and your representative àtàwọn ọba ilẹ̀ Yorùbá, àtọba ilẹ̀ Odùduwà, whatever you want to call them. We will hold them accountable for the loss of lives in those states. Ṣé mo make sense? Ṣé ọ̀rọ̀ yẹn ṣó ń yé wa? Because when some of you are saying that, oh, YSDM is not supporting this, the project tó fi jáde nísìn, ẹgbẹ́ ìfẹ́ ló dùn àpapọ̀, náà wá sọ kódà kólúkálukú náà máa dá owó ní state level àti ní local government. I think the state, they are federal, wọ́n ní kó máa dá 500 naira. Ní state, wọ́n ní kó máa dá 250 naira. Ẹlòmíì ò tún lówó kò rí yẹn dá. Wọ́n ní kẹ́ máa dáwó, so that tẹ́ ẹ bá dáwó yẹn, àwọn kan máa dá tó pọ̀, wọ́n máa sọ pé okay, I donate 50,000, àwọn kan máa donate 10,000, but ẹ̀yin fúnra yín ní state yín ẹ gbọ́dọ̀ lè máa sọ pé ẹ̀ ń dá owó, kò síbi kan tí kò sí kankan tíyàn lè ṣe tó ò ní nídòwó. Kọ́tẹ̀ tó wá sí gbòòrò wá sọ fáwọn èèyàn pé ẹ support wa o, ẹ wá fún wa lówó. Wọ́n ní kí àwa náà kólúkálukú, ọmọ Ògùn state lèmi nísìn, èmi náà sì jẹ gbèsè lógùn state o, because bùkátà tèmi náà pọ̀, but àwa ti jáde as media láti fi ran gbogbo ọlọ́wọ́. Èèyàn mi pé wọ́n ní káwa náà má dáwó, àwa media. Okay, wọ́n ní federal 1,000 naira, state 500, local 250. Ṣé yẹn pọ̀ jù? Pé kí gbogbo á dá 1,000 naira, so o lè dá 12,000 naira tiẹ̀. Group kan nìyẹn, àwọn ló ní initiative yẹn, and they have the right. Group mi náà ní right láti raise owó on their platform. Kò sí platform kan tí wọ́n ní kí wọ́n máa raise owó. Every platform have the right to raise, I mean every group under the YSDM. But tó bá jẹ́ pé YSDM wá ní extra, wọ́n wá know that ìfẹ́ ló dùn, ẹ gba 10 million yìí, ẹ fi kún intent ṣe lọ yìí. Because epo is 900 and èlò la repo náà, I think about 900 naira per litre. Ìṣojú mi lọ sí ń tọ́pù àwọn mọ́tò ọ̀pù, mo mọ ẹni tó ń jáde lọ́wọ́ olóyè. So that is just the clarity. Wọ́n lè ra gbádà 30,000 naira, 980, between 980 naira epo per litre. And then fill the tank. Ṣé táǹkì tá a gbé lọ láti ilé dé Ìbàràpá náà la gbé lọ sí Ondo State? So the security is the responsibility of your government. It's not our responsibility at all. But the fact that a group has taken it as part of their own mission is a bonus. Whatever the security in Yoruba land today, hold your governor responsible for that. Not us, our parliament hold responsible. We are the movement that wants a change to back a full independent country. Our country. But the fact that you are still in Nigeria, you cannot blame Yoruba nation
for your problem of security. Oh, they blame our problem to economy. That is the problem of the governor. We need to exit Nigeria. But most of you doesn't agree. Most of you, and the comment in this only, the agitation of Yoruba nation is misplaced. Security of Yoruba land should be the priority. Báwo ló ṣe misplaced? So in the governor Tiwa, state will Tiwa. Why should it be misplaced? Because misplaced because the reason why we want to exit Nigeria is the reason why we say there's no security. Your governor should be the one taking care of your security, but they have not taken care of your security in the last 26 years of that shit hole country. So báwo ló ṣe jẹ́ misplaced priority? Ṣé maintain social? Báwo ni Yorùbá nation ṣe jẹ́ misplaced priority? Yorùbá nation gangan ni ó fẹ́ gbà yín lẹ̀ nísìn lórí pé ẹ ní security. Yorùbá nation gangan ló fi gba gbogbo wa lẹ̀, because tó bá jẹ́ pé gbogbo wa support ta endorse, máa bí mi ìbéèrè ni kò máa bí mi. Tó bá jẹ́ pé gbogbo wa support pé kí Nàìjíríà kó pín o, àkọ́kọ́ ti border wa náà, àkọ́kọ́ sanitize gbogbo inú ilé àmọ́. Trump lẹ́wọ̀n èèyàn kúrò l'Amẹ́ríkà nísìn, ẹni tó ní green card l'Amẹ́ríkà ń bẹ̀rù láti wálé nísìn, kò guarantee kó máa padà sí Amẹ́ríkà. Ẹni tó ní green card ní Amẹ́ríkà, kò ń ṣe tó ní American passport mo sọ, pé ó ní green card tó bá kúrò l'Amẹ́ríkà kò likely kó máa wọlé padà. 6,000 visa have been revoked from students, Nigerians affected, and many countries in America. The UK is talking about how to bring down the problem of migration. No program náà là ń ṣe lọ, but a máa dáhùn kan lóhùn lẹ́ǹkankan. Bẹ́ẹ̀ni, olófò, what is misplaced priority? Ṣé mi ni governor Ogun State, Dàpọ̀ Abíọ́dún? Kí ló dé tí Dàpọ̀ Abíọ́dún tọ́jú state mi? Cause kò sí security. Ní last week, èèyàn kan pè wá lórí TikTok yìí ló bá wa sọ̀rọ̀. Ó náà ní farm ní Ọbádá local government or somewhere around there. Wọ́n náà gbogbo àwọn staff àwọn làwọn ti ní kọ́ máa lọ́lé, kò sí security. Ṣé Yorùbá nation ní problem yẹn? Báwo nìyẹn ṣe jẹ́ problem Yorùbá nation nígbà tá a ní governor Dàpọ̀ Abíọ́dún wà níbẹ̀? Owó tán fún Dàpọ̀ Abíọ́dún every month lórí security níbo ló ń kó sí? They sure they soil ló ń kó fún wọn, because nobody knows how much it is. Ṣé 1 billion ní? Ṣé 500,000 ní? Ṣé $1 million ní? Then kí ló dé tí wọ́n empower gbogbo àwọn tó yẹ kó empower lórí security? You think security is cheap? Mo kí ẹ Táíwò. Now, àwọn kan wá jáde láàrin ẹ̀ pé okay, let us get a country and then work to make sure that our security, our welfare, our identity, gbogbo yẹn wà nínú tí Bàbá Akíntóyè ti sọ. So the YSDM is there, but doesn't mean it has the fund to operate. Now, let's go back to the YSDM. The sovereignty for the Yoruba nation. Individual agency is when a person on his or her own behalf, whereas proxy agency is when following the resolve of many Yoruba to have our own independent nation outside the union we now know as Nigeria, because Nigeria often wants security in the sea. Nigeria often wants security. Could actually security nìkan la ṣe ṣe ní abẹ́ kúrò ní Nigeria? Kì í ṣe ìlú kan nínú Nigeria, ìlú tó pọ̀ ni. Britain ló kó gbogbo yẹn papọ̀ ní 1914 fraudulent amalgamation. So tó bá ń sọ̀rọ̀ Nigeria, yes, ó lè sọ̀rọ̀ Nigeria, but Britain ló kó papọ̀ ní 1914. Ilẹ̀ Yorùbá ti exist, ilẹ̀ Odùduwà ti ń bẹ for thousands of years prior before now.
Several individuals established various groups and organizations nígbà tí movement yẹn bẹ̀rẹ̀ to pursue the dream of a sovereign Yoruba nation. Many of these groups, lára group kan nínú ẹ̀ náà nísìnyí, òun ni group tó ń pè ní Ìfẹ́lódún Àpapọ̀ tó jẹ́ ẹgbẹ́ ti bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ. He is the owner of that group in a nutshell, but he has people that manage it on his behalf. Ìlànà Ọmọ Oòduà is a group that belongs to Professor Akintoye, managed by many different people across the globe. All in America, all in Canada, all in the homeland, all in Ghana, all in whatever they have. So each of these groups now, Mega Rally is a group. Igboho Iron Lady is a group. Igboho Iron Lady now exports one ní each of the rally because each time tẹ́ bá ra àwọn obìnrin tó múra bí security, these are the Igboho Iron Lady. Ta ló fund wọn? Who is funding them? Nobody funds them. Àwọn náà ṣe ń lobby pẹ̀lú àwọn group kankan tó rò pé bóyá wọ́n lè help wọn. And within themselves, àwọn náà ń donate. Ta ló ń sponsor wọn bó ṣe ń káàkiri? Nobody is sponsoring anybody. Olúkálùkù náà ń raise owó yẹn láàrin ara wọn. And some of them are lucky. Ìyẹn la ṣe sọ fún each of the state. Ẹ join the state yín ẹ̀yin diaspora. Ẹ gbọ́dọ̀ involve. I am from Ogun State now. I am fully involved in my state. I cannot involve in your own state. But generally, as a media, we are covering all your states. Lè wà ní gbogbo state yín pé as a mo lè mọ tó lọ nínú state yín lóòótọ́ tí bá wà nínú group state yín, which some of them are in the group, but you have to know which group nínú state ẹ lè fi darapọ̀ mọ́ ẹ lè máa ràn wọ́n lọ́wọ́ níwọ̀nba tọ́lọ́run bá bóyin láṣìírí. Because like I said, ní access sí any resources nílẹ̀ Yorùbá as a movement. Ẹni kan fún wa ní state kan ká wá convert state yẹn sí our own funding tá máa fi raise owó. Ṣèbí inú state ni Dàpọ̀ Abíọ́dún ti raise owó nísìn lọ́wọ́ Dangote ní Ewékòró àti gbogbo àwọn tó ń ta cement. Nínú state ni wọ́n lè má internal revenue wọ́n lè má pọ̀ lóòótọ́ bí Lagos state, but wọ́n sì ń generate kéékèèké díẹ̀díẹ̀ yàtọ̀ sí ìtọ́ ń jí tó pọ̀. Because there is a lot of mining going on in Yoruba land and a lot of us don't know. Ṣebí kìíní sì lọ sí ibìkan ní Ọ̀yọ́ state, Edmond Obilo. I mean, I saw the video. Ó lọ síbi kan tó ní wọ́n ti bíbá ipa wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ tó ń lọ níbẹ̀ wọ́n dẹ̀ mine kankan níbẹ̀ kí ni wọ́n mine ká mọ̀. Our access yẹn nísìn, we can't have access to that because we are not an independent country yet. When we become an independent country, automatically we have access, and gbogbo ẹlẹ́ ìtawáṣẹ̀ wá sórí social media nísìn, we won't have to come here and be asking for fund. The fund is there. But àwọn tó ní access sí fund yẹn lọ́wọ́ nísìn, they refuse to support you, to look after you. Gerald ló fẹ́ sọ, ó lè sọ̀rọ̀ road ilẹ̀ Yorùbá fún mi mọ́, because I have traveled at least all the way to Ọ̀ka, Àtìkàtà àti Ondo State. Gbogbo iná lẹ́ travel àwọn road yẹn. Lára pé wọ́n travel nísìn, staff vehicle wa nísìn, tàháyà, àwákọ́lá ní, ọmọ ẹ̀ fi ń ṣe Uber ni. Ṣé kí wọ́n abandon ẹ̀ kí n sọ pé torí pé mo lè move àwọn staff mi kúrò níbẹ̀ látijọ́ Tuesday. Èmi máa ní kó lọ wọ mọ́tò ni, kó lọ wọ public transport. Ṣó wá dáa pé ẹni tó ń ràn wá lọ́wọ́ tó gbé mọ́tò ẹ̀ sílẹ̀ pé ká fi ṣe ìrìn àjò yìí kí mọ́tò yẹn wá bàjẹ́ kí wọ́n abandon ẹ̀ sí Àkúrẹ́ látijọ́ Tuesday. Ṣé kò ní sọ pé èèyàn burúkú ni bàbá yìí? So látijọ́ Tuesday nísìn, àtijọ́ Saturday làwọn staff tèmi ti kúrò nílé wọn nísìn. Àtẹni tó níyàwó, àtẹni tó níyàwó, àtẹni tó lọ́mọ, àtẹni tó ní girlfriend. Àwa ti kúrò l'Ákúrẹ́ nísìn, àwọn sì wà l'Ákúrẹ́ báyìí, wọ́n ti kúrò l'Ákúrẹ́ bí ṣe ń sọ̀rọ̀ báyìí. Torí pé kí ni? Torí títì tó dáa. Ṣé mi mọ̀ ní kí gọ́ọ̀nà yín má ṣe títì? Kò sí nǹkan tó ń jẹ́ federal road, gbogbo road yẹn pátá. Every road that is federal is destroyed. Kò sí, wọ́n ṣe nothing sí ilẹ̀ Oòduà.
wọ́n destroy ẹ̀ látòkè délẹ̀. Ṣé àwa Yorùbá nation la fa problem yẹn? Is that not the reason why I say so? Ká kúrò ní country ká lè develop at the fast pace, just like Dubai, just like New York, just like London. But ó lè develop tó bá ṣì wà láàrin Igbo tó máa tá bá sọ pé Igbo máa sọ bí, tá bá sọ Fulani máa sọ bí, and there is an agenda pé gbogbo wọn pátá orí ilẹ̀ wa ni wọ́n ti operate. Àti mo tẹ̀rí ibì kan náà ibì kan nígbà tá a dé Àkúrẹ́ tá kúrò lọ́dọ̀ bàbá wa Ọlọ́wọ̀, mo rí pé wọ́n gbé àwọn bólà irin tó bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ bó ṣe jẹ́ kó ṣe nìyẹn sódà gbogbo àwọn truck Dangote òfò àti gbogbo àwọn tó kù náà, torí kò ṣe Dangote nìkan ló ń gbé truck káàkiri. Renault náà wà ń bẹ̀ tó ní ilé epo tó pọ̀ rẹpẹtẹ, lórí burúkú ayé àtọ̀run ni gbogbo wọn pátá. Gbogbo trailer yẹn wọ́n ti fi bà títì jẹ́, so wọ́n gbérin yẹn síbẹ̀ báyìí, so mọ́tò ńlá ò lè kọjá lórí ẹ̀ àdìlábẹ̀. There's a lot of ways to make money, even bó ṣe wà nínú Nàìjíríà. But kò ṣe pé wọ́n rí owó, because every month ó léye tí gbogbo wọn gbà as federal allocation. Ṣáwa ní federal allocation tó wọlé fáwa. Ìdí tí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn diaspora ni, because diaspora ni backbone movement. You know why? Because $1 is 1,500 naira. And tó dẹ̀ wà lé wọn ní kó dá 1,000 kò rí 1,000 yẹn dá. A lè blame ẹ̀ kò lówó lọ́wọ́. But diaspora tó wá sọ pé òun ò fẹ́ Yorùbá, òun ò fẹ́ ká dá dúró, tó bá dé ìlú ẹ̀ á sunkún. Mo sọ tẹ̀yìn Èkìtì àtòǹdó fún yín. Mo kí bàbá Ọmọbolúwájí. You will cry because your state ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń fún wa ní support, especially like I said, we need other support. So when we look at the whole country right now, okay, agree ẹ̀yin tẹ́ sọ pé Tinubu ọdún mélòó ló kù fún Tinubu tó bá tẹ̀ tó padà wá? Number one, Tinubu ò lè máa fún ìsọpọ̀ òfin fún ní restructure, you will still be part of Nigeria. Igbo máa ní right lórí ilẹ̀ yìí, Hausa máa ní right, Fulani máa ní right. Tá bá wà independent, right yẹn optional ló máa jẹ́, just like bí wọn náà ṣe lọ ń gbé níta. Fẹ́ni tó ti ń gbé níta ni mò ń sọ, kò ṣe ń gbé nínú ilé, because ẹni tó gbé nínú ilé ò lè understand nǹkan tá à ń sọ débẹ̀ yẹn. Tó bá lọ gbé ní Côte d'Ivoire, o gbọ́dọ̀ ní paper Côte d'Ivoire láti gbé níbẹ̀. O kò lè pàgìrì wọnú Côte d'Ivoire kó náà gbé níbẹ̀. O wá náà wá ṣẹ́, o fẹ́ set up business. Okay, bọ́ọ̀ tẹ̀ rí ẹ níjọ́ kan, at some point wọ́n máa rí ẹ. But ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìtara pé olóyè ló wà níbẹ̀ ló jẹ́ fèsì movement on bínú. But ìtọ́ ẹ̀kọ́ bínú sí tó ń affect wọn ní every blessed day ó ń wà lójú wọn báyìí. Gbogbo ẹ̀ náà ni mo rí bẹ́ẹ̀ ṣe náà kàwé tó lẹ́kìtì. I saw dilapidated everywhere. Gbogbo ẹ̀ bámbá kò sí nǹkan tó ń ṣiṣẹ́. Nothing is fully working. Nílùú ta sọ pé ó ní the best well educated in the land, nílẹ̀ Odùduwà, nílẹ̀ Yorùbá. Àbẹ́kìtì kọ́ ló máa ń sọ pé wọ́n kàwé jù ní gbogbo state. Kò sí agboolé kankan ní kò sí PhD nínú Èkìtì state. Kí ló dé tí state yàn ṣe jẹ́ the top notch? Wow, because àwọn tó ń darí ẹ̀ wọ́n fẹ́ jẹ́ kẹ́yìn rí ṣe nínú ẹ̀. Mo wo gbogbo school ta drive kọjá lára ẹ̀. O ní láti wọlé kó tó mọ̀ pé toilet school yóò gbádùn, láti ẹnu gate ló ti máa pọ̀ school yóò gbádùn. Wọ́n pèsè school lélẹ̀ ṣá. I still have a lot of images in my camera, but ètò wà lórí fóònù mi ni mo ṣe edit mo dẹ̀ tí upload tán lórí TikTok. Because fóònù mi 256 gig lónìí, ó ti full already. So a ṣe adjust ni, yọ kúrò yọ síra wọn. So tá bá ń sọ fáwọn tó wà nílé pé country tiwa la kọ́kọ́ gbọ́dọ̀ gbà láti lè fi tọ́jú ara wa, ó náà wọ́n fẹ́ country yẹn. But Nigeria ò tọ́jú ẹ̀ látijọ́ tó ti délé ayé, tó ti bí ẹ sáyé, tó ti dàgbà, tó ti mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì, tí kìíní ìsàlẹ̀ ń lé, tó ti ń ṣe menstruation ní every month. Ó dẹ̀ sọ pé Nàìjíríà máa gbádùn, ó dẹ̀ rówó pàdìrà.
mo gẹ́ kan lórí Twitter lánàá, àwọn ọmọ mẹ́ta Yorùbá ni wọ́n, ó ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ẹ tó bá rí fídíò yẹn ẹ bá mi fi sínú comment section. Ó dàgbé kan náà ọmọ yẹn èyí tó dàgbà jù 17 yíyan tẹ kàn mí, àìmọye àwọn ọmọ 14 15 tó ń bára wọn sùn ní UK, but àwọn ọmọ 15 tó bára ẹ̀ sùn ní UK tó lóyún kò ní wá sórí social media kó wá tọrọ owó. Yes. You can person wey never chop na him go buy pad. Ṣé gbọ́dọ̀ ṣe kó rí bẹ́ẹ̀. Only I saw that video. Ta ló tún rí video yẹn? Ọmọ mẹ́ta ó interview wọn. I think the youngest was about 14. Tí bá parọ́ ẹ bá mi kọ sí comment mo rántí mọ́. Mo fi download video yẹn kí n gbé jáde mo kọ pé náà mo kẹ́ Usman. I think one of iṣẹ́ ìtọ́sàdàgbà jù náà ẹ̀ yá 17. Ọmọ ilẹ̀ Oòduà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. I don't care if they are pregnant. Problem tí wọ́n nìyẹn, àwọn lọ́gbèdè wọn sílẹ̀. But what I'm concerned about is, ṣé ní UK àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà ṣé wọ́n ní proper, ṣé màkàn tó bá lóyún ní UK tó jẹ́ ọmọ 16, ìyàtọ̀ kan ni pé ìwọ tó bá jẹ́ àgbàlagbà má lọ bá sùn, wọ́n máa count it as pedophile. O lè lọ sí prison. Bó tó bá yẹ pé láàárín ara wọn ló ń gba sí fúnra wọn tó doyún, problem tí wọ́n. Tó bá dẹ̀ ṣe lóyún yẹn, medical ilé tó máa gbé ó wà. So kò mí pé torí ẹni tó wà nílẹ̀ Yorùbá náà òun náà lè ṣe jigijigi, ó ní right láti ṣe jigijigi tààrẹ tó bá gbà. But fẹ́ jẹ́ kí ọmọ yẹn wá sórí social media kó wá máa tọrọ owó. Ilẹ̀ Yorùbá ní gbogbo nǹkan láti fi tọ́jú wọn. Ètí mò ń sọ nìyẹn. Mo rá àwọn ọmọ kéékèèké nígbà tá à ń lọ ní gbogbo Oǹdó Èkìtì yẹn, àwọn ọmọ kéékèèké mò ń béèrè pé kí ló ń jẹ bá ṣe ń lọ yẹn. Bá mi ní ìtàn jẹ yẹn kò ń jẹ gidi o, paṣọpọ̀ ló ń jẹ yẹn o. So how do we resolve, please, how to join my state Ọ̀ṣun? Send message to me àfún yín ní coordinator Ọ̀ṣun state. And a lot we can't put on the social media. Gbogbo wọn ló wà níbẹ̀, gbogbo state yìí coordinator kọ̀ọ̀kan. Kí ló dé tí gómìnà lè tọ́jú àwọn ọmọ yẹn? Níbi ìgbà tó bá ṣe wá sórí social media, after Baba Awólọ́wọ̀ kò sí welfareism kankan mọ́ nílẹ̀ Yorùbá. The whole welfareism has been destroyed. Who do we blame? Ṣáwa tá à ń béèrè fún movement pé kí a dá dúró, àbáwọn tó ń ràn ní government wa nísìn. A ti pè wọ́n, a ti bú wọn, a ti pariwo mọ́ wọn, kò dá wa lóhùn. Wọ́n dẹ̀ tún wọn náà tó fi lọ ṣe campaign again ní sáà tó fi ṣe election ní mí. But láti 1999 lẹ ti ń ṣe election náà. Mo kí yẹn tẹ̀ fún wa ní TikTok super chat, ẹ ṣé gan ni mo dúpẹ́. Wọ́n ní well educated in Yoruba land is Ondo state, not Ekiti. Okay. But mo Ondo náà kò sí yàtọ̀ àti Ekiti àti Ondo, kò sí yàtọ̀, ìyà ń jẹ gbogbo èèyàn bẹ́ẹ̀ náà ni. Just like bí a ṣe ń jẹ wá lógùn state, bó ṣe ń jẹ wá ní Ọ̀yọ́. For 5 hours mo struggle láti ti lè rí WhatsApp mi connect nígbà tá a wà ní Ìbàràpá gbà tó sí internet. So all these are the issues that is slowing down development of our land. Àwọn ẹ̀dẹ̀ ti mọ̀ pé is an hidden agenda. Ṣé rí gbogbo agenda yẹn ọwọ́ Britain ló wà. Britain ló dá gbogbo yánpọnyánrin tí à ń fè nílẹ̀ Yorùbá lénìí. Britain ló dá gbogbo ẹ̀ sílẹ̀. Ìmọ́lẹ̀ Yorùbá tó ń pè ní Thomas tó bá yẹ pé London ló wà tí kò lójú tójú ẹ̀ ti àwa máa ń pè ní disability, àná ní physical challenge. Bó ṣe ní physical challenge yẹn ó jẹ́ kó ní ajá tó máa mú káàkiri. Bọ̀bọ̀ kan wọ́n pè ní David Plunkett ní UK. Bó ṣe fọ́ lójú tó ríran kò rí já kò rí ṣe gbá, wọ́n fi jẹ home secretary. Ẹni tó bá fi jẹ home secretary ní UK, that position is one of the biggest positions you can ever think of after prime minister àti deputy. Home secretary. The current person tó jẹ́ lọ́wọ́ nísìnyí ló ń pè ní Yvette Cooper, secretary of the state for home department. Òun ló wà in charge gbogbo security of the UK. Kọ́wá fẹ́ni tó lójú. Ṣé a lè fi ìmọ́lẹ̀ Táíwò Thomas yìí ó wà ní Ìbàràpá bí mo ṣe sọ, a sì mọ́jú together ni.
ṣé wọ́n lè fi jẹ IG ní Nàìjíríà bó ṣe lójú yẹn, ẹni tó lójú wá ti tọ́jú ẹ̀. Ẹ má fi sentiment sẹ́yìn tẹ ọ̀rọ̀ Tinubu kọ́ là ń sọ yìí. A ti sọ fún bàbá Tinubu opportunity tó ní nísìnyí pé divide Nàìjíríà kó lúkálukú máa bá tiẹ̀ lọ. Nǹkan pọ̀ tá a lè ṣe nílé. Mo rí ilẹ̀ tó sùn lọ bá mo rí mountain mo rí èmi tẹ̀ fi máa lọ gbé láàrin inú igbó. Tá bá ti dá dúró tán inú igbó lèmi fi máa lọ gbé. Tí ó mọ̀ pé inú igbó tá máa gbé yẹn íńtánẹ́ẹ̀tì máa wà. Tí bá sọnù tó bá pinpoint wọn ní ibi tí Koiki wà lélẹ́yìí. Ní ọ́n lè sọnù láàrin inú igbó náà. Kò wá máa sọ pé rédà máa rí mi pé ibi tó wà lélẹ́yìí. Ó yá ìgbẹ́ helicopter síbẹ̀, ẹ súnmọ́ bẹ̀, ẹ bá wa lọ gbé okùn, kẹ bá wa fà jáde. Nàìjíríà ò kì í ṣe country tó lè develop in another 10,000 years. Ẹ má ká parọ́ fúnra wa. Britain ló kó wa mọ́ àwọn ẹranko àti Igbo ní ẹranko àti Fúlàní ẹranko gbogbo wọn ẹranko because ilẹ̀ wa ló wà tí wọ́n destroy ẹ̀. Kọ́ lọ sí ilẹ̀ wọn tó bá fẹ́ wá sí ilẹ̀ wa kọ́ gba pàmìtì ṣèbémi náà gba pàmìtì ni gbogbo wa la sọ fún pé ilẹ̀ wa lélẹ́yìí ẹ jẹ́ ká kọ́kọ́ pull out àwọn gọ́vnà náà wọ́n fẹ́ bẹ́ẹ̀ náà fẹ́ bẹ́ẹ̀ dẹ̀ tó tọ́jú àwọn èèyàn wa who do we blame? Ṣé mi lẹ fẹ́ blame ni? Ṣé bàbá Akíntóyè lẹ fẹ́ blame ni? Ṣé Ìgbòho lẹ fẹ́ blame ni? àbọ̀rọ̀ wòye nísìn and these are many reasons tá a ṣe ń sọ fún àwọn èèyàn pé Nàìjíríà Fúlàní agenda ni Fúlàní agenda òun ní Nàìjíríà in conjunction with Britain. Tó bá wà ní UK tó bá náà fẹ́ Yorùbá nation ó wà understandable but tó bá wà nínú Nàìjíríà tó bá náà fẹ́ Yorùbá nation ó fẹ́ Odùduwà republic pé ká dá dúró ó lè understand it. Nigeria was put together in 1914 as a trial. Once try oògùn HIV tó bá ṣiṣẹ́ kí ló máa ṣe wá stop it. Kí ló dé tí ilé tí wọ́n ti try ṣó ṣiṣẹ́ láti 1914. The Nigerian project or try láti 1914 títí di 2025 béèrè lọ́wọ́ ààrẹ pé ṣé ó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kó máa béèrè ìbéèrè ẹ mọ̀ pẹ́lú omi kò ní làákàyè mo rí kọ́mẹ́ǹtì yẹn mo dá lóhùn ní ọmọ àlè. Ṣé tí mo ń ṣe ní ṣe dàbí content ṣé mo dàbí Sàbínù tí bá fẹ́ ṣe content mo ní mo ti máa ti ṣe content tí máa fi máa rówó púpọ̀ ní yóò ní làákàyè. Bàtẹ́ pé òróró tó fi ń dín àkàrà fún yín òróró tó ti pẹ́ ni ọmọ àlè. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Yvette Cooper. Irú iṣẹ́ wo ni Yvette Cooper yìí ń ṣe? Wọ́n bí ní March 20, 1969. British politician who has served as the Home Secretary since July 2024, a member of the Labour Party. Mo ní Taiwo Thomas tí kò lójú ojú ẹ̀ dark ní pitch dark kò rí kankan. Ṣé ẹ lè fi jẹ́ commissioner for police nínú state wo ló ti wá Taiwo ní ilẹ̀ Oòduà state wo ni bá fi sínú comment section. Ṣé a lè appoint Taiwo Thomas bó ṣe lójú yẹn? Number one, títì wo ló fẹ́ rìn on his own when the road are not the so when we are sitting here Ogun State ṣé a lè appoint Taiwo Thomas tó lójú kó bá wa jẹ commissioner for police ní Ogun State as ẹni tí kò lójú lọ tí kò lójú so possible níbi tí Nàìjíríà délé ni ẹni tó able gan ẹ ti tọ́jú ẹ̀ kàmá ẹ ti sọ ẹni tó able. So don't put sentiment about ọ̀rọ̀ Tinubu kọ́ lélẹ̀. Tinubu is only here for a very very long time. Bó bá àwọn kó pẹ́ sí ju bó ṣe wà yẹn lọ in another 100 years ilẹ̀ Yorùbá ṣì máa wà after ti Tinubu bá lọ. À ń sọ̀rọ̀ ilẹ̀ Oòduà ilẹ̀ tiwa. How do we protect it? The first thing is our identity that was stolen in 1914. Many of you doesn't know
the meaning of identity. So identity. So I've given us the background of the YSDM. In lost, the YSDM stand for a purpose. Moki Adekunle Rahman, Ibrahim Yusuf Ekaro, Akwola Jimoyni, Ashopolopo, Anishe Ile ni Ashemo. Moki Buwenta wà lórí TikTok, Atoponu, Atetoni Lakayi, Ọmọ Yorùbá ni mo ń bá sọ̀rọ̀. Let's go back to the meaning of identity. Kí ni wọ́n pè ní identity? Tá bá ní identity. What is the meaning of the word identity? And why are we Nigerians and not who we are prior before that, 1914? Identity. What is the meaning of identity? Identity. Identity. Are you a true Nigerian? What was there before Nigeria? Kí ló wà before Nigeria tẹ́lẹ̀? Let's break it down quickly. Good morning. It's exactly 6:36 a.m. 22nd of August 2025. Self-Determination, Koikimedia. Saturday tomorrow we will be at Ile-Ife. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní Ile-Ife? I'll be telling you all that. Don't run away yet. But for now, I will give us identity, then we'll move to why the security is very, very important. Kí l'American sọ of recent lórí security. Can we have our country and defend our borders? Why are all countries securing their borders? Why is our own borders not secured? Olóyè Sunday Igboho Oosa courtesy visit to Ooni of Ife, Kábíyèsí Ògúnwùsì Ọ̀jájá II, Ooni Orisha. We will be there live and direct as Kábíyèsí will be welcoming Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. CFR, the current Ooni of Ife, Láṣẹ Èdùmàrè, we will be in Ile-Ife. Now, let's go back to identity. Why is it important? Kí ló dé tí identity wa tí kò jẹ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire? Kí ló dé tá ṣe ń jẹ́ Nigeria? Why are you Nigerian? Why do you think you are Nigerian? Do you know the reason why you are Nigerian? Ǹjẹ́ o mọ ìdí tó ṣe ń pè ẹ́ ní Nigeria? I think that is the question I need to ask. Èní ni day 72 in the movement as we continue the forge ahead. Day 72. This is your lecture room. Máa yọ Nigeria kúrò lẹ́mìí ẹ̀. Ó lè take time ni. Ọmọ pé òyìnbó ti parọ́ fún ẹ. Ìwọ ọ̀dẹ̀ róyìnbó rí. Because ọmọ ìyàtọ̀ òyìnbó. Most of you see Lebanese and think they are òyìnbó. You see a Morocco, you see is òyìnbó. You see people from àwọn Bulgaria. No, òyìnbó yàtọ̀ sóyìnbó. 22nd. Why do you think you are called a Nigerian? Ta ló lè bá mi defend ibẹ̀ yẹn? Question mark. Why do you think you are called a Nigerian? Kí ni ìdí tí wọ́n ṣe ń pè ẹ́ ní Nigeria? Where are you from? Nigeria. Ah, you are a Nigerian. Ah. Wáṣẹ̀ wa máa béèrè, what part of Nigeria are you from? Àbí wọ́n ṣe máa béèrè kan nìyẹn. Am I right? Ẹ dáhùn, ẹ bá mi dáhùn. Mo wo comment section. Why do you think you are a Nigerian? Mo kí Love Abon, mo kí Babawade Ọlá Benjamin Femi. Mo wo comment section no. I'm looking at the comment section. Why do you think you are called Nigerian? Why?
Do you know the meaning? Johnson Moke. Baonishe. Kalomo. Tofi was okay. Just maybe one or two people send a request. I'll back call, but only send the links in stream down low. I can invite you. How do I get invite? Copy the link. Mafisinu platforms that in Wowa. Iwalewa Moke. Talole wa ṣàlàyé fún wa níbí báyìí kó wá defend ìdí tí wọ́n ṣe ń pè wá ní Nigeria. Are we truly Nigerians? That's another question. Are we truly Nigerians? Another question mark. Mokiba Baba Folabi Kayode Karosa Akojimo. Odibere méjì. Ta ló lè ràn wá lọ́wọ́? Why do you think you, OLAYOMI KOIKI, ọmọ Ogun State, Ìjẹ̀bú Òde, ọmọ ilẹ̀ Oòduà, ọmọ Yorùbá tàtà, ó wá ń pè mí ní Nàìjíríà? Why? Kí ló dé? Kí ni reason tó ṣe ń pè mí ní Nàìjíríà? Do you know the reason why you are called Nigeria? Booming, Nigeria was documented, not discovered by British Lord. Okay? More comment, please. More comment. About if you comment, Sita. Why do you think your name, you are called a Nigerian, and you have a Nigerian passport? You were born in Nigeria. Why? And Toba Mokoabawa answered, why do you think you are called Nigerian? Is Nigeria truly our identity? I want you down alone. Check out end the program. Can lawsuit. In the Friday, I have to rest there. Is it because you have a Nigerian passport is why you are a Nigerian? Is it because you were born in Ogun State, you were born in Osun State, you were born in Lagos State, in Oyo State, Ondo State, Ekiti State, Kogi State, Kwara State? Is that the reason why you are a Nigerian? Why are you a Nigerian? Why are you a Nigerian? Okay, because in 1960, we got independent. In 1914, Britain decided to convert who we are from our own true identity. Do we have an identity prior before Nigeria? Ǹjẹ́ a ní identity kan tá à ń lò kó tó di pé Nigeria dé ní 1914? Adams Olamilekan ní is the name British colonial gave us. Olatoni Ages from Belgium, so it is not our identity. Oluwani, everywhere I go, I identify myself as Yoruba. So why are we defending Nigeria? Ibrahim Traore, I'm here talking about our own life. Ibrahim Traore is discussing the life of his indigenous people. My problem is about how we will be free from our own bondage. Whatever Ibrahim Traore is doing is good. Igboho is doing more than Ibrahim Traore. We can do more than Ibrahim Traore if we become a full independent country. Down. Don't put me to Ibrahim Traore. I'm not interested in Ibrahim Traore. I've asked questions that you have not answered. You're telling me about Ibrahim Traore. Why do you think you are called Nigerian? Iberi, you want to defend Nigeria. I am not asking you, you that you want to defend Nigeria, come and answer this question. Are we truly Nigerians? Iberi, go simple question. Answer. So that Kalimo Bitatife mu ọ̀rọ̀ yẹn jáde.
The reason is simple, because we have too many nations and over 700 languages. Okay. Thank you very much. Let's come back quickly. We are talking about identity. Do you know your true identity? Do you know your true identity? What is your own identity? Is your identity Nigerian? Nigeria never exists in the first place. So why are we defending something that we don't know about? Why? Myself, you, for many years, we were defending Nigeria as if we know something about it. Nigerian football, hey, Nigerian basketball, Nigerian volleyball, Nigerian runners, Nigerian table tennis, Nigeria that, Nigeria that. Why were we defending it? That was the British agenda. Dr. K, we are Nigerian because British chose to suppress the Yoruba identity and gave us Nigeria. Wow, I love that one. We are Nigerians because British chose to suppress the Yoruba identity. So is it wrong now to ask for our identity back? Is it a crime that Koikimedia is coming out now in 2025 and now saying that there seems to be a problem, there seems to be an issue of identity crisis? So whatever we are doing to start with is we have identity problem. Defending something I don't know about for many years until I am 44. So for 4 decades of my life, I was defending something I don't know anything about. Moki Ibrahim Yusuf. Moki Baba Olawale Stephen. One in Nigeria force on us. For 44 years plus of my life, I was defending something I don't know about. Omo Fulani, only there is nothing like Yoruba nation. You know if it happen. Omo Fulani, ṣé wọ́n là ń bá sọ̀rọ̀ níbẹ̀? Omo Ali, à ń bá ọmọ Yorùbá sọ̀rọ̀. Kíni kan Fulani, kíni kan Gàmbàrí. Omo Ali. Yoruba nation la fẹ́. Kí ló sọ brother mi? They call you guys Nigeria because you are not one. Ọmọ àlè Fúlàní Fúlàní ó ní tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá wàá máa sọ̀pọ́tì Nàìjíríà. Ọmọ àlè. We are not Nigerian because Nigeria is not a nation. Please put the definition of what nation means to our people. Okay, what is the meaning of nation? What is the meaning of nation? What is the meaning of a nation? Kí ló ń pè ní nation? Nation. November Alpha Tango India Oscar November. Nation. November Alpha Tango India Oscar November. Nation. A large body of people, àwọn ènìyàn tó pọ̀ rẹpẹtẹ láti Kwara tí Fúlàní ti gbà mọ́ wa lọ́wọ́, Kogi, Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Lagos. A large body of about 60 million plus of people. United by common descent. Kí ni ó common láàrin èmi àti Fúlàní? Okay, ká block ẹ̀ kó yíyẹ wá lẹ́nu ẹ ṣé. Àwọn máa tẹ̀ní ká fi wọ́n lẹ̀ nígbà míì ní àwọn ọmọ àlè, ọmọ Fúlàní. Àmọ́ ibi tí ìran ẹ̀ ti wá. A large body of people
united by common descent. History, kí ni history mi àti Fúlàní? Ẹ ṣé gan ni Bàbá Olúṣẹ́gun David Johnson, mo fi tọ̀tọ̀ kí yín. Kí ni culture mi àti Igbo? Ṣé culture wa ìkan náà ni? Kò mí pé wọ́n ò lè gbé láàárín wa. Igbo ń gbé ní abroad, wọ́n ṣe culture wọn níbẹ̀, but òfin ìlú yẹn ni wọ́n ń lò. Or language, èdè, inhabiting a particular country. Are we one country in Nigeria? Ṣé ẹ̀yà kan náà ni gbogbo wa? Scarsgold mú kí ẹ káàárọ̀. Alani worldwide, we're not Nigeria in anything. Lawrence, we should not allow any ex-president or whoever call themselves to speak for our tribe. Baba Clef Wallet, yes, Nigeria isn't a nation, but rather a contraction of incompatible of people and ethnicities with nothing in common. Not that we are not going to live with some of them, but as we speak today, there's an agenda by many of them to take what belongs to us. What your identity is in crisis. And if you leave it like that, in another many years to come, you will lose that identity forever and ever anymore. One man that is still carrying our identity, and many of them like that, is Igboho. Púpọ̀ ní wọ́n kọlà mọ́. Ibo ló máa fi identity ẹ̀sìn pẹ̀lú lákòókò yẹn. À ń sọ̀rọ̀ nípa nation. Nation. A nation is a type of social organization where collective identity, a national identity, has emerged from combination of shared futures. What is the full meaning of nation? A large body of people associated with a particular territory. Ṣé ilẹ̀ tí mò ń béèrè fún yìí, ṣé ilẹ̀ Anambra ni? Ṣé Enugu ni mo ti ní ká lọ gbalẹ̀? Baba Oruba ni, the Biafra war was orchestrated to push others into Yoruba land to erase Yoruba identity. Is it worth fighting for Yoruba identity? Is it worth it? Should we abandon this project and accept Nigeria to continue to flourish, to move forward? Any nuisance on this platform, please block them off. Orubani, yes, we have to fight against this erasure. Our agonisi bímọ púpọ̀ mọ́. Kò dàbí àwọn bàbá tí wá tó yẹ pé wọ́n bí tó pọ̀. My dad had a lot of children. Hardly lẹ́nu mi fi ń bí méjì nísìn nílẹ̀ Yorùbá. That means we might also decline in population in terms of ẹ̀yà tiwa ni mo mìíràn. Because táwọn ọba reproduce tó pọ̀, táwọn they reproduce tó pọ̀, they will become. Fulani is already telling us that they are the superior. They are only 6% across Nigeria, even as Nigeria stands today. And that's what we are saying to Tinubu. Deal with this issue once and for all. Dissolve this union. Let everybody go back to their own territory and rebuild, and allow people to stay there based on our new terms and conditions. Tó bá pé wọn, gbé pẹ̀lú wa. Tó bá pé wọn, ó padà lọ sí north, ó padà lọ sílẹ̀ Igbo. Kò ṣe wọ́n ní Tinubu is a Fulani agent. Adams Olamilekan ni, no Yoruba nation, no Nigeria. Olatomi Aegis ni, Nigeria consists many nations, Yoruba, Ijo, Igala, etc. And prior ni, that is the biggest strategy they are using everywhere. They have plans to invade. Wani Tinubu is a Muslim man loyal to Fulani agenda. There are plenty wives and kids. Mélòó làwọn bí nísìn, tábà ti bí mẹ́ta apàdé mọ́, ìyàwó wa máa ní òun bí mọ́.
Our fathers there were given a lot of children because they needed help on their farm. But ṣé a lè bí báwọn ṣe ń bí Fúlàní tó máa bí káàkiri bó ṣe ń bí síbí á abandon it, Abison á abandon it. Should we be worried, for those of you that are saying you don't want us to have an independent country, should we be worried or not that if we remain one Nigeria, our life and our identity, let me not even put our life, should we be worried or not that should we remain in Nigeria today, our identity will still be secured? Can we guarantee our identity? Okay, nothing to be worried about. So tó bá gba identity wa ká má worry. Ẹ ṣọ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá lẹ́yìn àbọ̀ ọmọ Fúlàní. Do you know the meaning of identity? Báwa lórí ètò ni. Because I can give you the meaning of identity again. Because many of you don't know anything. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wá owó tẹ́ máa fi jẹun láàárọ̀ ẹ̀. Òun lẹ́ ń wá. This is your lecture room where we break it down to the layman. And to tí mechanic bá ń gbọ́ mi báyìí nísìn, ó gbọ́ ìgbọ́n tí mò ń sọ. What is the difference between a country and a nation? While the terms country, state, and the nation are often used interchangeable, there's a difference. Ìyàtọ̀ wà láàrin country àti nation. A state is self-governing political entity. The term state can be used interchangeable with a country. A nation, however, is tight-knit group of people. Àwa ìran wa ládé, a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ara wa, ká tẹ̀ kọ́kọ́ jọ wà papọ̀. Ẹ máa sọ Yorùbá ní Ọ̀ṣun, inú wa ń dùn. Ọmọ Ìgbò máa sọ pé láyé. Ṣé gọ́vnà Ọ̀ṣun state Adeleke ṣó lè issue ultimatum pé gbogbo state nílẹ̀ Ọ̀ṣun state kó bẹ̀rẹ̀ sí sọ Yorùbá bó ṣe ń sọ Germany àbí German? Is it possible? Is it possible? So possible pé kí gbogbo governor declare pé nílẹ̀ Yorùbá o ní gbogbo state wa ní southwest o from Monday, no, from the resumption date of the student next month, I believe, every school, every university, every polytechnic come and sọ Yorùbá. Is it possible? Why then will you go to Turkey and you will have to learn their language to study there? Many Nigerians are studying in Turkey, especially Oosa. They study close to that area because of the Arabic that they speak in Turkey. What prefer, and people from the north, not even Oosa people from the north prefer to go to Turkey. They feel more comfortable, even though some of them will still don't want to come to London because English not only London. Tebanati, when the fight broke off in Sudan, was it Sudan lately? We realized that there were many Nigerians studying in Sudan. Do you know why? It's because the language is much closer to their own language. Èdè tó ń sọ yẹn, ó súnmọ́ra wọn. What is the full meaning of a nation? Tá bá sọ pé nation. Ẹ jẹ́ kó máa tán rẹ̀, ẹ ṣàfi sílẹ̀. Àkókò wọn wà ní làákàyè. Làákàyè wọn báyìí kékeré ni. Látijọ́ tó ti débẹ̀ náà kí ló ṣe fún ẹ? Látijọ́ tó ti wà níbẹ̀, látọdún méjì tó ti wà níbẹ̀, ṣó lè dá lọ sílùú ẹ̀? Àìrètí sọ̀rọ̀ insecurity. I'm still giving you the background. The nation state is a system of organization defined by geography, politics, and culture. Are we the same with the Igbo?
Are we the same culture? Why should we force ourselves to live together as one? If we are in our own country, in our own nation, why do we need to worry to campaign in the north? Why do we need to worry to go and campaign in the southeast? For those of you that are saying Tinubu, he has probably 5 years. Toba Telo for the next one after 2031. Then after 2031, what next? How old are you now? I will be probably in my 50s. I will be in my 50s. How old would you be? Can you guarantee that your identity will still remain? Not. Because Igbo never had a Nigerian president like you. Stop putting sentiment to the issue that we are discussing here. What we are discussing here is bigger than Tinubu. Tinubu will come and go, just like Awolowo came and go. I will come and I will go. Ijo Komawa. Pam. Kilo she. Call on Fualemi Gugu. And sorrow, future, present, long-term identity. And sorrow Tinubu. Tinubu ko. Tinubu ni. Muki Enyawa Tewa Lori Joko. I understand that many of you have lived in abject poverty due to what the politicians have done in your lives. So, the process it. But those that can process it knows that your identity is a problem. A nation is a large group of people who share common element of identity. Do we share the same with those in Nigeria? So why do I need to go and campaign when I'm in my own nation? What campaign do I need to go to the north when they would disagree with me? Because that's exactly what is happening right now. One disagree with Tinubu because we're not one. They would disagree with him because Nigeria is not a one country. So Buhari did more than that. In don't put in nepotism here. I want him to divide the military to 3. I have told him this at the beginning of his tenure 2 years ago. Tabani fighter jet márùn báwa kó mẹ́ta kó sí Ìbàdàn fi kan sí Ìbàdàn fi kan s'Ọ̀ṣun ẹgbẹ́ kan s'Èkó so that tí wàhálà bá tẹ̀ bẹ̀rẹ̀ we have fighter jet to fight back. That is what they've done. Babangida and all of them pushed everything back to the north for many years. So by now, Tinubu should be winding down, not talking about 2027 because they can kill him. We don't know. He can die. Nobody knows. Anything can happen. What next is what many of you don't understand. Ansoro ile Yoruba, ansoro Tinubu. Ṣé Tinubu ló ní ilẹ̀ Yorùbá ni? Ṣé Tinubu ló ní ilẹ̀ Odùduwà? Because many of you, your brain needs to be fried. Púpọ̀ nínú yín àròlé ẹ̀ka gbé yín lọ. Ansoro, the most important part of our life today, ansoro Tinubu. Tinubu has enjoyed life. Bo win, because they think he will still have a better life with his children and the grandchildren. But we are talking about our land that Britain colonized for many years, took people as slaves for thousands of years. Muki Prince Adewale Ekabosa. That's what we are discussing here. Can you come back with Tinubu win in 2027? Win 2027. Buhari did 8 years. Buhari ti bá tiẹ̀ lọ ní sàkútúkú ẹ̀ lọ́rùn. I traveled to Ekiti. I
didn't see the impact of Tinubu on the road. So kí wá ni kí là ń sọ̀rọ̀? Ṣé ìyà ò jẹ yín lórí títì ni? I went to Akure. I didn't see the impact of Tinubu. All I saw is poverty across Yoruba land. So what they concern us with Tinubu, Tinubu has what it takes to divide the union now. It's entirely up to him to do so or not. If he does it, his name will be remembered for a very long time. If he failed to do it and the situation goes to the next stage, his name will still be remembered. Koikimedia, Yugoslavia was a country that they won many times. That they refused to accept the truth that there is what they call identity crisis until Yugoslavia went into a breakup. Nigeria will break up. There's no doubt about it. There's no amount of your prayer. It is too late. The country will divide. The dissolution of Nigeria would happen. The breakup of Yugoslavia was a complex, multi-facet process that began with the death of the leader Giuseppe Broz Tito in 1980. 1980 is just how many years ago? Leading to the rise of nationalism and eventually the disintegration of the country into several smaller republic states started in 1991. Talobin in 1990. You were born in 1990, but there was a country that was already breaking up in that time. Nigeria is facing the same situation. It will break. Whether with Tinubu or not, Nigeria will break. Boom, 2020, 2030, Nigeria will break. The end of Nigeria is where we are playing right now. Everybody knows that. But many people are living in denial. It has been done before in some countries. It will replicate itself in Nigeria. It is getting closer. But to avoid the bloodshed is why we're saying to the government to look into the situation so that there will be minimum bloodshed of lives and we can still have cordial relationship with the neighbors, that we will all become full independent country, the Biafra, the Arewa, the Ijo, or whatever they want to call themselves. But if we fail to do that, then there will still be long bitterness among us for a very long time. Let's take that back. The breakup of Yugoslavia was a complex, multifaceted process that began with the death of leader Giuseppe Broz Tito in 1980. Leading to the rise of nationalism and eventually the disintegration of the country into several smaller republics starting in 1991. The key factors included rising ethnic nationalism, particularly the Serbian ultra-nationalism under President Slobodan Milosevic. He died in the prison. We pray Tinubu's own is not going to be the same. Baba Akintoye have warned him. Pẹ̀lú lẹ́tà tó ti kọ sí. Pé ṣé ó rántí pé ìtàn bọ̀bọ̀ kan wà tó ń pè ní President Slobodan Milosevic. Slobodan Milosevic was a Yugoslavia and a Serbian politician, just like Tinubu is a politician today, from the southwest part of Nigeria called Yoruba land. Who was the president of Serbia from 1989, 90, 91, 92, 93, 94, 95, 96, 97. Over 8 years, the country ended up to break up, and he died because he refused to accept the truth that Yugoslavia
wọ́n kì í ṣe kankan náà. Just like what was happening, Tinubu for 2027. Tinubu for 2027. Ọlọ́run má jẹ́ kó kú sí díẹ̀. Ẹ ti pa. Because if the country goes into a full-blown war, Tinubu will be taken to the ICC. And if he's lucky, he might spend time in the prison for the death of many people that occurred in Nigeria, or he might eventually die peacefully in the prison. Ó ti ṣẹlẹ̀ rí. It has been done before. It is not new. So in the interest of everybody, Tinubu should call for dissolution of the country, but he's not going to do so. Mokibaba Mustafa, good morning. Let's give you the background of Yugoslavia. Bí Yugoslavia náà ṣe pín. So ìwọ tó ń sọ pé ìlú kan lè pín. Ẹ torí pé o mọ̀ tẹ́lẹ̀ ni ọkọ̀ ilé ní o lè bá ilé ní orí TVC, o lè bá lórí NTA, o lè show ilé lórí Big Brother, orí Koikimedia nìkan ló ti lè gbọ́. Mo kí bàbá John Boko. O lè bá pàdé ọ̀rọ̀ báyìí, o lè bá pàdé ní analysis báyìí lórí Ṣeun Ọ̀kínbálóyè, because ọ̀rọ̀ Nàìjíríà ni Ṣeun Ọ̀kínbálóyè ti ń sọ for many years tí kò dẹ̀ ní any impact lórí life anybody. He's a good friend of mine. Jídé Òtítọ́, I was listening to him regarding àwọn Tọ́lọ́bádé analysis ẹ̀. Ẹjọ́ tó máa rò títí nìyẹn, bẹ̀rẹ̀ sọ́dọ̀ Oríyọmí Hamzat, ẹjọ́ tó máa rò náà nìyẹn. À ń sọ̀rọ̀ níbí báyìí dissolution of Nigeria ni, kò sí àní níbẹ̀. Nigeria kọ́ ló máa kọ́kọ́ pín. Nigeria dẹ̀ kọ́ ló máa jẹ́ the last country tó máa pín lágbàáyé. Many countries will dissolve. Nigeria is one of them. How soon, how quick is what we don't know. Ó ń lọ díẹ̀díẹ̀ ní wẹ́rẹ́wẹ́. Àwọn àdèlá ní sí àgbẹ̀yìn. But in tó wáyà mi lẹ́nu ni pé ìwọ ọmọ Nigeria àbí ìwọ ọmọ Yorùbá, mo ń bí ẹlẹ́ẹ̀kan sí, why do you think you are calling Nigeria? Ó lè dá mi lóhùn. Are we truly Nigerians? Mo ti ṣàlàyé yẹn fún ẹ based on identity. Òun lélẹ̀ one people. Ṣé one people ní wá nínú Nigeria? Mo ń gbé ní north, kí ni ẹ ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ? Ó bá wọn kó gbé, èbí mi náà ń gbé ní UK. Ohun mi ni mo ṣe ń gbé ní UK. Ohun ẹ̀ ló ṣe ń gbé ní Sokoto. Problem tiẹ̀ nìyẹn, kò ṣe problem tàwa. Torí òun gbé ní Sokoto, mi pè ká má gba country tiwa. Ìwọ ló fẹ́ gbé ní Sokoto nílẹ̀ Haúsá, ibẹ̀ lọ bí ẹ sí, kò mátà. Yoruba land, the biggest nation land in Africa. Ó wá rò pé Britain máa fi yín sílẹ̀ kẹ́ lè lọ ṣe tí àwọn ò tí ì ṣe. One culture. Báwo ni culture wá ṣe yàtọ̀ sí àwọn tó kù? Ó pọ̀ rẹpẹtẹ. Bí bá dé fìlà báyìí nísìn, lọ́wọ́ tún báyìí, ta ló mọ mí nìyẹn? Bí mo ṣe dé fìlà sọ́wọ́ tún tó bá jọmọ Yorùbá, èmi náà ṣe mọ́ ni mo mọ tẹ́lẹ̀ ọmọ àpárọ̀. Tó bá dé fìlà sọ́wọ́ òsì báyìí, kí ló indicate? Ẹ bá wa sọ̀rọ̀ náà, ibẹ̀ àwọn ọmọ Yorùbá ẹ̀yin ọ̀túnmọ̀ yẹn ni. Èyí ìyá wa tẹ́ wà lórí ètò. Bí mo kí àwọn Táíwò Kíkẹ́ Fásọmí, ṣé single man ni? Ẹ̀ṣọ́ tí wọ́n bá dé sọ́wọ́ òsì single, tí wọ́n bá dé sọ́wọ́ ọ̀tún kí ló jẹ́? No, married ni o, ẹ̀yin gan mọ́jàre. Tí wọ́n bá dé fìlà sọ́wọ́ òsì báyìí, bí mo ṣe dé sọ́wọ́ òsì, mo mọ̀ bí kámẹ́rà mi ṣe ń ṣò lọ́dọ̀ tí yín, on my left hand side, ẹ ṣàwọ́wọ́ left mi, ibẹ̀ ni fìlà yìí ló point sí. Àlélé tó ń send a request àwọn àràbọ̀ yìí. The more I learn about Yoruba culture, the history, the more I realize how much we have been robbed. Kò ń ṣe kékeré. Mo kí, it means you are married by the right. Ṣé right ni married? Ṣé right hand mi? Àbí ẹ̀mí ni mo dẹ̀ ṣe dáadáa ni màá tún béèrè again ẹ̀mí pé mi náà ṣe ń kọ́ ni. Gbogbo ilé mi náà, yeah, money. This is who we are. Left is for single, right hand is for married. Ẹ ṣe. Ṣàtìgbà, right hand is married. Ìyànwó tún mi báyìí. Ọwọ́ òsì ni single. Ṣé mo wá ń single báyìí tí mo lọ gbé sọ́wọ́ òsì? Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ dẹ́mdẹ́m máa wò mí báyìí. Bàbá yìí tó dẹ̀ náà ti marry. Ṣàmà lè wá tó fẹ́ dádì báyìí. Ṣẹ̀rí culture wa. Ṣẹ̀rí bọ́lọ̀ ṣe dá wa. Just fìlà lásán.
Left is for single, okay? Ẹ ṣé gan ni. Left is for single, ìyẹn left hand mi àbí. So tí bá dá padà báyìí nísìn sí right, married, mo ti di married man báyìí. Báwo ni Igbo ṣe fi mọ ilé tá a bá sọ fún? Tó bá ń ṣe pé Igbo tó ti ń bá wa gbé tó mọ culture wa. Talking drum, mo gbé yẹn lọ sí London, mo ti gbé kan lọ fún àwọn ọmọ Oòduà, mo tẹ̀ ti lò bẹ́ẹ̀, mo fi gbé padà wá, but màá ní láti túra mi ti bá ń lọ. Ẹ̀wọ̀n tó yìnbó, ẹ̀wọ̀n bó ṣe destroy culture wa. Fìlà lásán ni o, kíyàn lọ sójú agbo báyìí nísìn, mo wá fẹ́ èmi tí mo ti marry, mo wá rá àwọn ọmọ tó fine, mo ya sáré yí fìlà padà, àkè mọ̀. Àwọn obìnrin tó bá dẹ̀ mọ culture náà, tó bá wo fìlà yẹn pé fine boy, fine man, kò ní mọ̀ pé èèyàn ti marry. But nígbà tó bá ti gbé fìlà báyìí, àfi tó bá jẹ́ tó fẹ́ ṣe ṣìnà pé kí ní kàn ó, gbogbo ẹ̀ náà jíjẹ náà la máa ń jẹ, àbí? Àwọn ọkùnrin kan náà máa ń di, kò mí kan marry. Mo kàn fi yẹn ṣe the kind of who we are. Àwa kóra wa sáàárín àwọn ìdọ̀tí for many decades. Àwa ní ká yọra wa kúrò. Ìyàn kan wá ní I am a Nigeria, I go die as a Nigeria. Tí o mọ tó ń sọ? Má defend Nigeria tó mọ̀. O lè má mọ̀ tẹ́lẹ̀ bọ̀ tó bá ti ń gbọ́ Koikimedia. Wàá rọra máa yọ díẹ̀díẹ̀. Mo mọ̀ kó pẹ́ kò lè tó yọ tán. Wọ́n ní kí n wo ti CSI náà. Ibo ni CSI dé tí wọ́n sí? Married man. Ó lágbára, àdúgbò fọ́lọ́. You can see why. Look, ọ̀rọ̀ Tinubu kọ́ là ń sọ. Tinubu is already in the power. He could need another 4 years to dissolve Nigeria. I have told you this many times. He doesn't need 4 years more to dissolve Nigeria. He's just putting himself in another danger. I wonder how Oyinbo manipulated our forefathers. Ó dìpù gan. Èmi náà lè mọ gbogbo ẹ̀, ó dìpù. But mo mọ̀ pé bàtẹ́ mi dé slave museum ní Liverpool. Wàá sunkún jáde bẹ́ẹ̀. Nìkan tán ni wọ́n gbà ta fi ń tẹrú dànù. Ibẹ̀ kọ́ la fi lọ láàárọ̀ ẹ̀. Torí àwọn egbò kan wà tíyàn bá rántí ẹ̀. Mo dé ti Benin, wọ́n pè bẹ́ẹ̀ ní tiwa ní point of no return ní ti Badagry, tọ̀dọ̀ tí wọ́n ní door of no return níbi tó kọ́ àwọn ẹrú gbà. Lọ wo lineage ẹ̀ padà, wàá rí èèyàn kan nínú àwọn lineage ẹ̀ tó kó lẹ́rú lọ sílùú òyìnbó. Torí àti wá ń gbélé ayé tó da nísìnyí, a wà lórí TikTok, a wà lórí Twitter, mo kẹ́yìn bàbá wa, àbí? Ọlọ́run sì máa jẹ́ kó da, Koiki ẹ ṣe sùúrù, Nàìjíríà yẹn sì máa da. No, kí ni reason tẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀? Kí ni argument tí tẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀? Àwọn tó ní gan mọ̀ ká máa tẹ̀tí wà sọ àwa tá à ń bẹ Ọlọ́run. Tomorrow, all the way in Ile-Ife, ẹ jẹ́ ká lọ yẹ bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ Ìgbòho Oosa. Mo mọ̀ pé owó mọ́tò wọn gbogbo ẹ̀ wọ́n. Mr. Larry ní lórí Instagram ní tí bọ̀bọ̀ yìí sọ, we must out of this mess. Tàbá torí ọ̀nà dá wọ̀ tá lè lò tó ju mess lọ. Èmi náà mọ̀ tẹ́lẹ̀ tó yìí, a kò mọ̀ pé ọkọ̀ wo wa papọ̀, bọ̀ láàrin 4-5 years yìí, tí mo ti mọ̀ àti tí mo ti fojú mi rí, ìyàn kan gbọ́dọ̀ sọ̀rọ̀ Nàìjíríà kí n defend ẹ̀. A máa dọ́dọ̀ bàbá wa Ọọ̀ni òrìṣà, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, CFR, 51st and the current Ooni of Ife.
níjọ́ Saturday ọ̀la yìí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Ọ̀ṣun pátá ẹ jẹ́ ká wá welcome bàbá wa. Is it not the same people that govern Nigeria that will rule Yoruba nation? Ṣé rí gbogbo ìbéèrè tẹ́ máa ń béèrè yìí ẹ má ẹ ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní làákàyè. Okay? Is it not the same people that govern Nigeria that will rule the Yoruba nation? Ọ̀rọ̀ tó ní làákàyè lẹ́ ń béèrè yẹn. Ẹ ń béèrè bẹ́ẹ̀ tó òyìnbó dẹ̀ lẹ kọ síta yìí nísìn ó ṣòpẹ́ at least ẹ kàwé díẹ̀. Ṣé ẹ má sọ̀rọ̀ tó ní làákàyè ní bíbá ẹ sọ̀rọ̀ tó ní làákàyè ẹ lè sọ nǹkan míì. Ọ̀rọ̀ tó ní làákàyè ní béèrè tẹ́ ń béèrè yẹn. Is it not the same people? Ṣé òfin Nàìjíríà la máa fi lò lẹ tàbá débi tá à ń lọ? Mo ń béèrè ní o. Ṣé òfin London? No, it's not. That question, ṣẹ́rí question tó máa ń béèrè yẹn is still the same poverty mentality tẹ̀lé Nàìjíríà tó ti ṣe fún yín. Mo ṣe dé London nísìn kí ló òfin Nàìjíríà láti fi máa operate ní London. It's just a basic thing to know. How can you say tabadele Yoruba land yìí nísìn Dàpọ̀ Abíọ́dún ló máa ṣe governor? Ṣé governor Nàìjíríà la fẹ́ ṣe ni tabadebe? I mean, for me, when you ask that kind of question, ta ló máa ṣe president wa? Ẹ̀yin tẹ́ kọ òyìnbó tó yìí, you can be our president, you can be our governor. If the constitution says you have, constitution dem our. Ó ń ṣe ti Nàìjíríà, kọ Nàìjíríà ní constitution tí Tinubu fi ń govern nísìn kò represent èmi, kò represent ẹ̀yin. Mo dé Èkìtì, mo dé Àkúrẹ́, mo rí impact Tinubu government àti state àti federal. Ẹ má tẹ̀ ṣẹ́rí local government, ẹ má tẹ̀ ẹ bá mi sọ̀rọ̀ local government kankan mọ́ ní Nàìjíríà láyé. Mo ti máa ń sọ pé 191 local government la ní nílẹ̀ Yorùbá ní Southwest is as useless as tissue paper. Mo wo local government fi dárúkọ àwọn local government mọ̀ pé I mean, even as we are driving, ìta ló máa ti mọ̀ pé inú ilé máa gbádùn. Àkúrẹ́ airport ẹ lọ síbẹ̀ láàárọ̀ kẹ ẹ̀yà picture signboard yẹn kẹ mú wá fún mi kí wọ́n fi wọ̀n níta. This is the reason why Tasha sọ pé you cannot be deceived by politicians again when we are talking about self-determination. Because the same politicians are just under the same British system. Only ní gbogbo wọn. They are all the same. À ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn wá lọ́kàn, ẹ̀ ń sọ̀rọ̀ Tinubu. Ṣé nǹkan tí ó ń dùn wá lọ́kàn tó ń dùn Tinubu lọ́kàn ni? Kò dùn Tinubu náà. Tinubu was on exile in Milton Keynes. He lives abroad for many years until he returned back home after Abacha died. But sentiment lẹ́yìn kan máa ń fi sí. Ẹ̀yin tẹ̀lé ń fi sentiment Tinubu yìí sí. Ẹ̀yin gan ni ìyà ń jẹ jù. Okay, ó bá níyà ọ̀jẹ́, sọ state ẹ̀ fún mi. Ìwọ tó bá níyà ọ̀jẹ́ fún mi ní orúkọ state ẹ̀ kó wá sọ pé kí wọ́n á béèrè pé nígbà wo ló lọ sí state ẹgbẹ̀yìn kó wá sọ títì tó gbà débẹ̀. Kò sọ títì tó gbà débẹ̀ pé láti Èkó mo gba báyò tó dẹ̀ fi débẹ̀. Bọ̀ lórí identity mo sì dúró lé lórí. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Yugoslavia. Torí ẹlòmíì ò mọ̀ pé country ti pín rí kò gbọ́ rí. Àtẹ̀gbàdúrà kí Tinubu kú. I don't pray for his death. But eventualities of life, anything can happen. Èmi náà lè sùn kí n má èèyàn lè l'accident, anything can happen. À ń bẹ Ọlọ́run kọ́lọ̀ fún gbogbo alẹ́ mi gúngùn ni. Ọmọ kékeré ń kú, àgbàlagbà ń kú. So bí Tinubu náà bá rò pé òun máa wà exist títí di 2031 tó bá wọn Ọlọ́run bẹ́ẹ̀. Bó tó bá ṣe pẹ́kẹ́ Ṣètìmá gbàjọba nìyẹn, a padà sí square one àbí. Mo ń bèrè ní Buhari ó kú ní 2017 àlẹ́ evidence ìyẹn Nnamdi Kanu ló sọ bẹ́ẹ̀ but officially Buhari kú ó ti lọ báyìí ta ló máa wá sáyé tó dé lọ but ilẹ̀ Yorùbá ilẹ̀ Odùduwà ìran ọmọ aládé kò lè parẹ́ but tí a bá jàjà yẹn Fúlàní máa gbà mọ́ yín lọ́wọ́
TikTok. Let's go back to Yugoslavia lẹ́ẹ̀kan. Àti so many nation tẹ́ ẹ bá mọ̀ ẹ bèrè lọ́wọ́ mi again kí n tún sọ. Ibi báyìí ni lecture room yín in tó bá yẹ yín ẹ bèrè but ẹ má bèrè ìbéèrè. It is the same people but it will not with 419 laws. Bẹ́ẹ̀ni a lè lé Tinubu kúrò nílẹ̀ Yorùbá tá a bá gba country now. Tíṣe yìí Tinubu bá náà fi wá jẹ́ nǹkan kan nílẹ̀ wa yóò máa follow protocol ni kò ní sí irú eléyìí tẹ́ ń ṣe tó ń pè ní gbẹ̀gìrì àtewédú politics tẹ́ ń ṣe torí politics tẹ́ ń ṣe Nàìjíríà politics gbẹ̀gìrì àtewédú politics tó ní any impact in the lives of the people. That is the kind of politics you are playing in that contraction in Nigeria. The politics that doesn't have any impact in the lives of the people. Let's go back to Yugoslavia. These are the key factors. Mo ti délé mo ti àbálẹ̀ ṣe mọ̀ mo ti gbáwèrè ẹ̀ sínú gbó ọmọ àlè àwọn ọmọ Fúlàní wọ́n gbọ́ Yorùbá ju kí ló dálẹ̀ lọ nísìn àní kan wọ́n sẹ́ni fídíò kan sí mi mo ṣẹ̀wó tán náà kò fi máa play fídíò kankan mọ́ lórí platform wa nísìn ni ó ti sọ̀rọ̀ lọ máa yẹn wá ń bí padà lórí TikTok náà lọ ti ṣe fídíò yẹn bọ́ ti gbé sórí YouTube ó wá ń bí pé ṣé Fúlàní nìyẹn ó náà làwọn ní Kwara wọ́n ti pọ̀ láàrin àwọn ọmọ àlè àwọn ọmọ ọ̀ràn kíran èmi ti ń sọ ó ti ń kéwì gan sẹ̀ láàrin wọn but ẹ̀kọ́ máa ṣe máa mọ̀ pé Fúlàní ni kò sí bó ṣe lè sọ̀rọ̀ lọ after 10-5 minutes ẹ̀ ti mọ̀ pé Fúlàní ló ń sọ̀rọ̀ yẹn àwọn ọmọ àlè ó kù díẹ̀ ọ̀rọ̀ tí yẹn ó kù díẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ wọ́n ní ká kọ́kọ́ lé kinní kan lọ́nà ká tó wá padà sílé òun lọ̀rọ̀ yín ó kù díẹ̀ ẹ̀hẹ́n olélẹ́yìí mo ní play video yẹn bọ́ mo lè fún yín ní ẹ̀ tó bá fẹ́ lọ sí Think Yoruba lórúkọ platform yẹn. We will collect Yoruba land soon, Fulani man says on the live. They have become so bold that tí yàn bá ń gbọ́rọ̀ wọn gan yàn fẹ́ lè bẹ́ wọn lórí dànù níbi tó wà bold sí nísìn. 2 hours into the program àdẹ̀ tí touch security tí mo fi gbọ́rọ̀ lé lórí. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa lọ́tùn lósì ẹ kú àdúró tí iléeṣẹ́ wa ẹ má gbàgbé gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè fún wa a tún lọ Ilé Ifẹ̀ lọ́la àwọn staff mi tí mọ́tò tí ó wà ní Àkúrẹ́ bá ti ready they will be making their way straight to Ife láti lọ prepare. We have been brainwashed and we got a lot of mixed breed Fulani amongst us tó ń ṣe kékeré tó ń ṣe ẹyọkan tó ń ṣe méjì Fulani tó ń gbé pẹ̀lú wa nísìnyí. Bọ̀ mo kéye ẹ jẹ́ ká gbọ́ ní tí arákùnrin fẹ́ sọ briefly ká tó máa continue nǹkan ọ̀gbọ́n tó fẹ́ sọ. Mo kí màmá tó bí mi lọ́mọ ẹgbọ́n sókè mo kí bàbá wa John Ògúnmúyìwá ẹgbọ́n sókè Mr. Matthew kagbọ́n tẹ́fẹ́ bá wa sọ àgbọ́n yín. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. A ti dá yín lọ ó dé mẹ́ta nísìn. Bàbá wa kú. Ọlọ́run nìkan ni bàbá èmi ṣe bàbá ẹgbọ́n sókè. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run ló ń ṣe sà. Ẹ wò Nàìjíríà bá tètè ṣe tàbá yìí ṣe pápápá náà olórí burúkú làwọn kìíní yẹn nǹkan tá ń ṣe ó ń ju agbára lọ kì í ṣe ìdí àgbàdo fi ojú àwọn Fúlàní ní kì í ṣe Fúlàní nìkan ló ń ṣe kí yẹn àti Dangote àti gbogbo ẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ó tẹ́rìbù gan sa ìwé mi báyìí mo wé ni mo wà inú estate kan mo ń gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà. Ok ẹ má dárúkọ estate yẹn má sọ lọ inú estate kan mo ń gbé bẹ́ẹ̀
àmọ́ dárúkọ ẹ̀ inú estate kan ń gbé ń bẹ̀ so àwọn kìíní yẹn wọ́n ti sọ fún wọn kí wọ́n máa dẹ̀yàn wá sínú àdúgbò yẹn wọn mọ́ ọtí náà tí wọ́n bá dà láàárọ̀ wọn máa dà lálẹ́ ó ní táìmù kan tí mo lọ sí VG so tí mo ṣe ń bọ̀ bíi 2 o'clock ni wọ́n dẹ̀yàn yẹn kọjá lọ mú ní àwọn kìíní yìí gbọ́rọ̀ ni but mo ní láti kọ́kọ́ dúró fún wọn mo kàrí táwọn mọ́lú wọn yẹn kọjá wọ́n sá lọ tán èmi náà ṣe wáyà kọjá àtẹ̀mí padà ẹ̀bọ́ síta wọn kì í gbọ́rọ̀ rárá ó ti wù mí kí n join life mi ti pẹ́ but kò sí bí ẹ̀ ṣe fẹ́ bí mo ṣe fẹ́ ṣe but èyí tí mo padà rí yín lórí TikTok yìí inú mi dùn torí mo máa ń join life mi ní Facebook dáadáa. Wọ́n block mi lórí TikTok for many years inú mi dùn kan láti kó tó di pa tó wá padà wá sórí TikTok again so tó fà nìyẹn Ọlọ́run ká dúpẹ́ fún kò ṣàwà Ọlọ́run ló ń tò a máa bọ́ nínú wàhálà yẹn ó pẹ́ lójú ni ṣẹ́rí tó sì ń jẹ́ kí olùgbàpọ̀ ń pẹ́ ni pé àwọn kan ń rò pé àwa táwọn ṣe movement nífẹ̀ẹ́ Tinubu so àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ Tinubu àwọn rò pé Tinubu ń kọ́ níbi kan tó ń gbé wọn lọ èmi ò ní kò síbi tó ń gbé wọn lọ but there are a lot of things that can happen between now and 2031. From beginning we ó fẹ́ wọlé àbí kò wọlé èmi sọ fún everybody pé kò sí nǹkan tí màá yìí fẹ́ wá ṣe fún anybody. Tèmi gan máa lówó lọ́wọ́ àti pé mo lówó kan lọ́wọ́ pé kì í bá ti sá lọ because ibi tí ó sì security tí ó sì kankan àwọn iṣẹ́ tá à ń ṣe gan sometimes gan láàrin ọdún kan a lè má ṣiṣẹ́ oṣù mẹ́ta kí wọ́n á ní a lè má ṣiṣẹ́ oṣù mẹ́ta building contractor ní mí a lè má ṣiṣẹ́ oṣù mẹ́ta kí wọ́n á ń ṣe kí gangan ní fi help wa Nàìjíríà tá à ń jẹ kò help wa. Bẹ́ẹ̀ ẹ má bínú bẹ́ẹ̀ ṣe jẹ́ building contractor yẹn mo wo engineering work kan ní orí Instagram lánàá tíyàn bá dé ní China ni o tíyàn bá lọ sí floor kan báyìí ó ti wà ní second floor tó bá tún padà wá sísàlẹ̀ báyìí ó wà ní street level mo mọ bọ́nà ṣe engineering kìíní yẹn tẹ́ bá lọ báyìí ẹ máa wà ní 22nd floor lórí 22nd floor yẹn another life níbẹ̀ yẹn ó ní city ni but tẹ́ bá tún wá sísàlẹ̀ báyìí ẹ máa level pẹ̀lú títì padà. So mo kàn wá wọ́n dàgbà tẹ́yìn sọ nísìnyí pé building and construction ní ilẹ̀ ń ṣe gbogbo bìkan náà kọ̀ la máa kọ́lé sí bìkan a fẹ́ keep reserve wa gbogbo ẹ̀ bẹ́ẹ̀ gbogbo tí mo rí l'Ákúrẹ́ ní Èkìtì yẹn ó yẹ ká ti kọ́lé rẹpẹtẹ ilé rẹpẹtẹ irú ẹ̀yin nísìnyí carpenter ní window lẹ́ máa fix ní air condition ní fan ní iná lẹ́ máa ṣe ní kò tẹ̀ jẹ́ kẹ́ máa sọ pé ẹ̀ níṣẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wà ní mọ̀wé ìbàkọ̀ yẹn wọ́n lè employ yín kẹ́ lọ gbé lẹ́kìtì kẹ́ máa ṣiṣẹ́ níbẹ̀ tó bá di bó ṣe di Friday báyìí ní sìtẹ́ bá ṣí wọṣẹ́ ẹ̀ wá kí àwọn family yín padà ní Ìbàfọ̀ bó ṣe jẹ́ kí ilé ayé rí nìyẹn ìyàn kan náà rí clip yẹn ṣe rí pé ibi báyìí òun ṣe ta máa parọ́ kí lè fẹ́ fi rọ́ṣe mo rí lórí Instagram lánàá first time tí máa rí fídíò yẹn nìyẹn tí yàn bá wà níbì kan ẹ wà ní 22nd floor kẹmọ tó ń pè 22nd floor tó bá dẹ̀ tó padà wá sí kò ń ṣe pé láàrin ìrìn náà ni o máa rìn náà ni bọ̀bọ́ yẹn ó rìn náà ni o bó tún ṣe rìn báyìí ó tún ti wà ní ground level floor so why tí àwọn èèyàn wọ̀ rí lé gbé. ṣe rí lẹ́yìn. olóyè ò lè lọ sí everywhere kó lọ Ìgbẹ́tì gbogbo bẹ̀ yẹn gbogbo bí kọ́ olóyè máa dá àpàdé àti lọ but they will try àwọn tó ń tètò yẹn when I saw it I keep wondering èèyàn kan náà to confirm it so tẹ́yìn ṣe wá jẹ́ engineer nísìn ẹ wá ń sùn ẹ̀ ń jí kí ẹ kó rí bẹ́ẹ̀ kò tẹ́ sọ̀rọ̀ màdùn là ń sọ nísìn àná àwọn èèyàn ọ̀fẹ́ kí ṣe rí òyìnbó èmi ti sọ fún wa Britain ló báàkì Fúlàní Britain tẹ̀ ń rí yẹn débi pé tí mo gbé yẹn àwọn engineering tó báàkì Fúlàní tí a fi ń jẹ̀yà lẹ́ni tó fi gba identity lọ́wọ́ wa wọ́n mọ̀ pé tíran Oòduà ìran Yorùbá whichever one you want to call it tá bá lè dìde pẹ́rẹ́ tá bá dìde in our feet tá dìde tán gbogbo Africa number 1 á settle down ẹ mọ̀ wá
option máa wà fẹ́ tó fẹ́ lọ sí London pé ṣé òun lè lọ sí Èkìtì lọ gbé lẹ́kìtì kan fún òun ní resident permit kó máa ṣiṣẹ́ instead tó máa fi lọ sí London. Gbogbo ọmọ Yorùbá tó ń bẹ níta, ààrẹ tó wà ní ìyàn kan pọ̀ ní last week, òun wà ní Iraq, ẹni tó wà ní Afghanistan, ẹni tó wà ní Morocco, gbogbo wa kọ́kọ́ padà wálé náà. But àwa ò lè dá ṣiṣẹ́ yẹn, ibi tá a ti máa nídìí àwọn labourer tó máa wá sílé tó máa wá bá wa ṣiṣẹ́, àwa fún wọn ní resident permit ọdún 2 ni, kò sẹ́ni tó máa lè gba passport wa anyhow because o kò lè gba passport British, o lè gba passport Canada, o lè gba passport America ní sí ẹ̀ngbóná rẹpẹtẹ pẹ̀lú Trump. This is what we are saying to our people. Táwọn sọ fún àwọn ẹwà nìyẹn, kí lè lè ní ṣe pẹ̀lú Tinubu nísìn? Ṣèyí Tinubu gbádùn ayé ẹ̀ nísìn, Ṣèyí Tinubu ò lè dá mímọ́ nísìn tó bá lọ báyìí nísìn pẹ̀lú convoy burúkú ẹjọ́ máa kọlù bá a try. We are talking about the lives of millions of people, not the lives of few. Là ń sọ nísìn, ẹ bá a gbóhùn sókè, mo kí bàbá wa rí ìjìnà ẹ káàbọ̀ sà. Gbogbo nǹkan yẹn, àwọn bóyá bóyá wọn kì í wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣebí àwọn tó jẹ́ gọ́vnọ̀ pírẹsidẹ́ǹtì wa ṣe wọ́n ń lọ síbẹ̀. Ojoojúmọ́ ni ṣèbí gọ́vnọ̀ sún ṣiṣẹ́ ìdílé Amẹ́ríkà ní pẹ̀lú Davido Adeleke ṣèbó ṣẹ̀dé ni. Tó ṣe máa kówó jẹ, tó ṣe máa ṣe gbogbo ẹ̀ tó ṣe máa wá. Èmi ti sọ for me, èmi ti sọ pé kò sí nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe. Bàbá yẹn ká fẹ́ jẹ́ orúkọ. Tó bá tẹ ẹ má tẹ ní kókò sí kan tó fẹ́ ṣe, ẹ jẹ́ ká tẹ accept pé ó ń ṣe. Mò ń wo wọ́n ṣó foreign reserve wa lánàá, wọ́n ló ti lọ sí 41 billion. Mo ní Tinubu káre láyé ó ń ṣiṣẹ́, mo kàn sọ bẹ́ẹ̀. Ìjọ tó bá kúrò lórí orí, wọ́n ná 41 billion gbẹ within 1 month àwọn olùwèrè tó wà ní north yẹn. Wọ́n ná gbẹ àfi kí Tinubu náà kó gbogbo ẹ̀ kúrò níbẹ̀ kó tó máa lọ kó jẹ gbogbo ẹ̀. Èmi ò mind àní kó tẹ̀ fi gbogbo ẹ̀ wá túnlẹ̀ Yorùbá ṣe ká dẹ̀ máa lọ kó ayé ò bàjẹ́, ó ti gbìyànjú. Wọ́n ní rọ kó tún lọ sí 2027. Ó dà pa àwọn èèyàn tó ń bọ̀. Gbogbo wọn náà ń béèrè lọ́wọ́ ẹ̀ yìí tó bá ṣe fún wa kò sí nǹkan tí orúkọ ò ní parẹ́ náà. Kí ni bó o mọ tó for me o mi ò mọ. Mo kí ọmọ bọ́lá ní àfẹ́lá ó tó jọ mẹ́ta. Right, best landlord in the world. Ibo ni Tinubu ò nílé sí. Kò síbi tí ò nílé sí náà. Bẹ́ẹ̀ni. Kí wàá ní nǹkan tó wá jọ pé kí ni àwọn kìíní yìí ó ti mọ̀ pé ẹranko ni wọ́n. Òkè àìṣe ìyá kan àìṣe èdè kan fi tú wa sílẹ̀ jẹ́ ká máa lọ lọ́kọ́ ká kúkú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àníṣe Britain lè sẹ́ ẹ̀. Ebi yẹn ni David Lammy ṣe sọ bí àwọn èèyàn gbọ́ program tí mo ṣe yẹn. David Lammy ní Nàìjíríà máa da ní 2075 ẹni àti pé 97 years old. Ṣé mi wá lè dúró títí di 97 years old kí Nàìjíríà tó dá? Ó ní Nàìjíríà will be the 5th largest economy in the world by 2075. Kólúkálukú náà á di 50 years mọ́ age ẹ̀ lẹ́nu. Mo kí ẹ̀ tẹ́ wà lórí TikTok ẹ̀ náà sọ pé ha Britain ni. Britain ṣe rí gbogbo problem tá à ń fèsì lẹ́nu ẹ̀ Britain náà ṣe ni. Britain àwọn ló dá gbogbo yánpọnyán rẹ̀ sílẹ̀. Àwọn ló dá gbogbo ẹ̀ sílẹ̀. So how do we come out of it? We will do consultation, we will do awareness. Tó bá dẹ̀ ní gbogbo yẹn ò ní work. What mo fi sọ̀rọ̀ pa máa ja ogun èyí tó bá fẹ́ dì ní kó dì. I don't care because at the end of the day we will make sure that we enlighten our people to know that ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí wa identity theft ti Britain gbà lọ́wọ́ wa a lè accept ẹ̀ mọ́. Ní London tèmi ń gbé borúkọ mi ṣe jẹ́ Ọláyọmí yẹn ẹ máa gbọ́ mi ò gbogbo yan Koiki Koiki tí bá ń fìlì form tí mo bá miss digit kan I am a different person entirely. Mo kì í ṣe Ọláyọmí mọ́ nìyẹn orúkọ mi ni mo tún jẹ́ nìyẹn. So ẹni tó bá dé defend Nigeria kí nìkan tó fẹ́ defend you don't know the meaning of Nigeria o fẹ́ defend ẹ̀ kí ló ń defend nínú Nigeria tó mọ̀ kí ló ń tọ́ tí wọ́n mọ̀ nípa Nigeria gbogbo project Nigeria nísìn fáìlì yẹn wà lọ́wọ́ Britain báyìí nísìn wọ́n kó pamọ́ gbogbo tó ń pè ní 1914 amalgamation yìí nísìn ó wà lọ́wọ́ wọn gbogbo project Nigeria wà lọ́wọ́ wọn wọ́n dẹ̀ sọ fún akódà tó bá pé 100 years ẹ jókòó padà sórí round table ẹ review ẹ n tá à ń pe gọ́fúnà Sanwó-Olú fún nìyẹn tó ń sá lọ kí ló ń sá lọ fún wàá bá wa jókòó kájọ sọ̀rọ̀ n tá à ń pe Dàpọ̀ Abíọ́dún fún nìyẹn
à ń pe Adeleke, Ṣèyí Mákindé, à ń pe Ayédàtiwa, Kìrìtèkìtì, Oyèbánjí. Ìtẹ́ ń pè yín fún nìyẹn, ẹ jẹ́ kájọ jókòó, kájọ sọ, ẹ sọ pé ẹ máa bá wa ṣe Nàìjíríà, ká wá máa ṣe campaign. Okay, election kan ṣe recently nísìn House of Assembly, gbogbo alárí náà, ẹ ṣe ń pín owó fáwọn èèyàn, àwọn èèyàn ṣì ń bribe àwọn èèyàn ní 2025. Ní 2025, ẹ dẹ̀ ń bribe àwọn èèyàn pé kó wá dìbò fún yín. Kí ẹ bá mọ̀ pé máa ṣe dáadáa, kí lẹ ń bribe wá fún? Kí lẹ fi bribe mi fún? Okay, ẹ má bínú. Wọ́n sọ ẹnìkan mi àtẹnìkan sọ̀rọ̀ kan. Wọ́n sọ pé woman kan sọ pé bẹ́ẹ̀ni, Saudi Arabia náà wà lára àwọn tó ń báàkì Fúlàní. Bẹ́ẹ̀ni, bá ṣe ń sọ Britain, Saudi Arabia náà ń báàkì wọn. Ẹ parọ́, ẹgbọ́n sókè sà. Wọ́n sọ pé tẹ́ bá fún wọn lówó ọmọ àgbà mọ́ tẹ́ bá ti gbowó ẹ ti gbọ́jọ́ ọ̀la yín. Ẹ̀rí àkànṣe rí brọ́dà mi, èmi ṣẹ̀dé láti Èkìtì ni o. Tí bá ní mo ṣẹ̀dé, that means pé gbogbo ilẹ̀ rí mi pé mo lọ Èkìtì o. Ìyà ń jẹ ṣégè sáwọn èèyàn wa o. Ìyà ń jẹ ṣégè, tá bá ní wọ́n má gbowó yẹn lóòótọ́. Ìyà yẹn pọ̀. Ìyà yẹn pọ̀. Yorùbá ní àìsí ìpàdé olóṣì ló yẹ ká máa lága àṣẹ. Ìyà yẹn pọ̀. Ìyà yẹn ti pọ̀ jù. Ìyà yẹn pọ̀, kò ṣe kékeré. Ìyà yẹn pọ̀. Akọ̀ máa ń jókòó sí àtàwọn ní wọ́n ń gbowó gàrí, wọ́n ń gbowó kí ìyà ni. Because nobody knows when the next meal is coming. Ẹ̀gbọ́n tí mo sọ. Tèmi àti bàbá. Tèmi àti bàbá kan bàbá tó wà ládùúgbò yìí, bàbá yẹn dádì ọ̀rẹ́ mi. Tèmi àti tèmi máa lọ bá wọn báyìí. Ìjọ Yorùbá ní ṣàfẹ́ ìdíbẹ̀. Because wọ́n dúró lórí níyẹn. Ìjọ tó fẹ́ dé yẹn ó possible. Baba, like I said, Baba Akintoye lè declare lẹ́ni, but that means we are ready to face the whole consequences for one goal. But reason ta ṣe ń gbé ni pé kó má ta ẹ̀jẹ̀ sílẹ̀ púpọ̀, òun la ṣe ń fa Tinubu báyìí, tá à ń fa àwọn bàbá, tá à ń fa àwọn olóṣèlú báyìí, àwọn tó ń gbọ́n wọn náà, àwọn bá recognize wa náà, bàtí Monday Palace wọ́n ṣàrí mi, Mr. Koiki ṣe àmọ̀tẹ́ ń ṣe, but àwọn náà máa dàbí ọdún dé ọdún. But the most important thing is tí ẹgbẹ́ yẹn tẹ̀ ń pariwo Tinubu yìí, tí Tinubu bá lọ pẹ́rẹ́ tẹ́ ẹ̀ kúrò ní Nàìjíríà, èmi níbi tí mo lè sá lọ o, fàtìlẹ̀ gbọ́ lẹ́nu mi yẹn 27 years mo ti gbé ní UK, wọ́n ti lè mi níbẹ̀ o. Tọ́pọ̀ tẹ̀wá ní pé kí n má wà pa lọ́jọ́ kò sí Benin, màá gbé ní Benin àbí kí n lọ gbé ní Ghana. Bó ṣe bẹ́ẹ̀ ló ṣe máa rí fún 60 million people, àwọn tí mo rí lójú títì, àwọn èèyàn ṣe bí wọ́n ṣiṣẹ́, mo rí iṣu ní ọ̀nà Àkúrẹ́, wọ́n lé gbogbo iṣu yẹn báyìí, wọ́n lé epo báyìí. Mo pe ibi bẹ́ẹ̀ kó lẹ́ẹ̀ka ti ta gbogbo kìíní yìí, epo ló ń ṣàn yànyàn báyìí, epo wọn ní London ni, ẹmọ tí mo rẹ̀ epo ní London. Import lepo, mo sọ fún àwọn kan ní ìgbàkan lọ Ìbàràpá, mo ní ẹlòmí ọmọ yẹn o, ṣe mọ̀ pé crude oil kò wọ́n tó epo pupa wọ́n ju crude oil lọ. Olúwa. Bẹ́ẹ̀ lẹ́gbọ́n ti bá parọ́ fáwọn èèyàn kọ́mẹ̀ntì bẹ́ẹ̀ wọ́n yé déyàn ṣe epo pupa, epo ta fi ń ṣe ẹ̀fọ́, ta fi ń tọ́ sórí Ògún, torí ọmọ Ògún làwa, ọmọ babaláwo làwa. Epo yẹn ó wọ́n ju crude oil lọ, bàbá rẹ̀. Epo wá wà láàrin Àkúrẹ́, tẹ̀mọ̀tẹ́ bá fi jáde láàrin Àkúrẹ́ yẹn, mọ̀ káwọn tó máa ń tẹ oúnjẹ ta iṣu, ẹnìkan wọ́n ń rí epo yẹn bá, epo tó fresh dáadáa. Wọ́n dẹ̀ pòkè, báwo ni mo ṣe lè ṣòwò nísìn pẹ̀lú àwọn ilé ìlísìn láti máa gbé epo yẹn wá London? Bureaucracy ò ní jẹ́ because Nàìjíríà ta wà nú ẹ̀, but ta bá wà nílẹ̀ Yorùbá, Àkúrẹ́ airport ó gbọ́dọ̀ ní cargo airport, ta máa move epo yẹn by cargo lè gbẹ́ ní tí ni, àwọn cargo plane wà tó yẹ kó ń gbé ẹrù gidi, ta máa load ẹ̀ pa síbẹ̀, bóyá 6 hours ó máa dé London. Tó bá ṣe ń dé London bá àwọn tó fi àwọn ṣe rí àwa tá wà ní London, àwa la máa jẹ́ distributor, ní láti ní shop, gbépo yẹn ṣe ń dé báyìí, àwọn tó máa rà wọ́n ti rà á, àtútù lọ Amẹ́ríkà, Canada, àwọn àǹtà káàkiri gbogbo àgbáyé, àwa jókòó yàn kan ní kápẹ́ntà lòun ò níṣẹ́, farmer lòun ò níṣẹ́. I mean, we can't live like this. Bàbá ẹ jẹ́ kẹ́lòmí wọlé, ẹni pẹ́lú kan tuntun dúró torí àsìkò ní ṣe gan ni. Mo kí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, mo dẹ̀ kí gbogbo bíi tá ti lọ so far so good. Níṣe lásán. Mo kí Brian Law, wọ́n ní kan Baba Akintoye make the second declaration, please tell us the truth. Kí ló ń jẹ́ first declaration tẹ́lẹ̀? Ọmọdúpọ̀ ní kìrì ilé máa jẹ́ o. Eléyìí tó ní kan Baba Akintoye, where is the first declaration? Brian Law, ṣọmọ Yorùbá níwọ?
torí Brian Law kì í ṣe orúkọ Yorùbá wàá fún wa lórúkọ Yorùbá name ká lè mọ̀ bá ṣe máa respond sí ẹ àwọn wèrè ẹ sọ fún Ìjìnlẹ̀ kó wá sílé wọn náà mọ Ondo state ni mo lọ sí state ẹ jagbajagba ó ní kan Baba Akintoye declare Yorùbá nation the second time níbo lẹ ti declare the first one ṣé lójú Ẹlẹ́gbà lẹ ti declare ni àbí òkòkò báyìí oríṣiríṣi ló wà lórí social media ọlọ́kọ̀ ṣàdúrà ẹbí ẹ má fi dẹbí sùúrù mo gba Bẹ̀nẹ̀ kọjá nígbà tí mo fẹ́ lọ sí Nàìjíríà mo wá dé bọ́dà mo wá bẹ̀ àwọn ọlọ́pàá yẹn pé are we in Yorùbá land country mo ní àbíkọ́ máa mú mi mọ́lẹ̀ bí báyìí mo ní because some people say they have declared Yorùbá nation they are now why is ọlọ́pàá ni what are you talking about so, immigration ni kí ni mo ń sọ mo ní ìgbẹ́ má tún repeat ẹ̀ kí báyìí polóyè mi máa pè kọ́ tó gbé mi kúrò bí báyìí à ń sọ̀rọ̀ gidi ẹ wá sọ jágbàjàgbà ẹ bá mi gbóhùn sókè currency mo ń gbọ́ yín sà. Bàbá mi ẹ kú iṣẹ́. Ọlọ́run ló máa ń tò kò ṣe mi o. Ẹ kú iṣẹ́ láti sáfún ẹ kú iṣẹ́ ìlú. Ilẹ̀ Oòduà gbé ogun apáta gbogbo àwọn tá a gbé ìjà. Bébí kan bá jẹ́ ọ̀dàlẹ̀ ó mú mi lọ kò sí tí mo ṣe láyé tí bá ti jẹ́ ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ni ẹni máa jó dalẹ̀ lẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ dalẹ̀ ọmọ Odùduwà a gbọ́dọ̀ dalẹ̀ ọmọ Yorùbá a lè dalẹ̀ Ìgbòho a lè gbọ́dọ̀ dalẹ̀ Baba Akintoye tá a bá ti dalẹ̀ kí la ti ń ṣe láyé kọ́ ká máa lọ. Bàbá ìtàṣe ti tó ambọ̀sì kàṣe ẹgbẹ́ òsókè ló gbádùn yìí. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ rà sà. So bí bẹ́ẹ̀ ṣe ń ṣe program yìí mo gbádùn yín bí àbá náà bó ṣe ń jáde káàkiri bẹ́ẹ̀ náà ni à ń fi ọkọ̀ bá wọn aládé ń fi àdúrà sí wọn káàkiri. Kí ni nǹkan tẹ́ gbádùn níbẹ̀ bá mi ṣàlàyé ẹ̀ ẹni ẹ gbádùn ẹ̀ ṣé bóyìnbó ṣe ń gbádùn tíì tó ṣe ń gbádùn sìgá kí ni nǹkan tẹ́ rí tó yàtọ̀ nínú àjò tó lóye rìn yìí bí a ká tó mu láti bẹ̀ tó yẹ lómìn ní àbúrò ti di olóṣèlú ni àbí kí lẹ́yìn rí kí ni ìyàtọ̀ ẹ mọ̀ gbogbo nǹkan náà wọn náà máa ń pé gbọ́ náà ni kí ni nǹkan tẹ́yìn rí. Bẹ́ẹ̀ni àwọn nǹkan tí mo rí pé iṣẹ́ tán gbé dání kì í ṣiṣẹ́ olóṣèlú kì í ṣiṣẹ́ òṣèlú bẹ́ẹ̀ni iṣẹ́ tí wọ́n gbé dání nípa ètò ààbò ilẹ̀ Yorùbá ilé yẹn kọ́kọ́ jẹ́ kí àwọn ẹlẹ́mì tó fẹ́ gbalẹ̀ wọn máa kọ́ lé wọn dàrú náà because wọ́n jẹ́ akíkanjú nínú àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé látìgbà tèmi ti wà tí mo ti ń ṣègbòrò mi ti rí wọn rí tí wọ́n kọ́ jẹ́ di aláwọ̀kọ́ tí mo kọ́ rí tọ́lẹ̀ gbé dání pé kò sí nǹkan tó ń bọ̀ tílé ògbà so ó máa lé ògbà àwọn ẹlẹ́mì ó máa lé wọn dànù. Bẹ́ẹ̀ni iṣẹ́ tán gbé dání òtítọ́ báyìí gbọ́dọ̀ yìí gbé dání yẹn Ọlọ́run ti bá ràn wọ́n lọ́wọ́ sí because àwọn tá a wà lé a ní owó tẹlifíṣàn support wọn lẹ́yìn àdúrà kò sí owó àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́ because ní gbogbo gúrùpù ìfẹ́ lòdù kò sí ìdí mi síbẹ̀ bọ́ọ̀tì owó ńkọ́ owó tá a máa fi ṣe ńkọ́. èyí tí mo ṣe sọ fáwọn kan mo mọ̀ gbàgbé yìí wọlé mo ti sọ ní the beginning láti wà níbi 2 hours to 3 hours mo ní YSDM ò lówó ó yẹ kí YSDM náà máa gbówó síta àbẹ̀ṣe rìnrìn àjò yìí mo wá ní ìfẹ́ lódù ló ní pọ́jẹ́tì security tó lóye ń gbé káàkiri tó ń lọ nísìn ẹgbẹ́ kan ni wọ́n nínú ẹgbẹ́ YSDM adúpẹ́ fún wọn àmọ́ ẹgbẹ́ kan ní ẹgbẹ́ tó ń ṣe lé ẹgbẹ́ kan lẹ́gbẹ́ ilé kí gbogbo akáwá wá together so but àwọn kan bá wá ní àsí nínú ẹgbẹ́ dẹ́gbẹ́ ò lè ṣe fẹ́ function àfẹ́ dáwó wọ́n ní ká dá 1,000 naira nílò tọ́ à ń bẹ àwọn ìyẹn la ṣe ń bẹ diaspora pé ẹ̀yin lẹ máa gbà wá sílẹ̀ èmi náà ti wà nílé báyìí ní sáà ẹ máa gbà wá lẹ̀ ní because kò sówó nílé poverty ni mo rí ní gbogbo bí ta lọ pátá so far poverty wọ́n ti fi ẹ náà kí n àwọn èèyàn sáré pé kọ́kọ́ lè gba 500 naira pé kí ni ilé yóò lọ. Bẹ́ẹ̀ni kọ́dà gan nínú nǹkan tó yẹ pé nínú Abẹ́òkúta ìfẹ́lódò Abẹ́òkúta tí mo wà gan nítorí owó yẹn gan tí mi ì dáhùn gan wọ́n ti yọ mí kúrò. Kọ́ṣe yẹn kẹ̀ mo mọ̀ pé torí owó yẹn ni. náà kò yẹ kọ́ṣe yẹn pé lẹ́yìn náà kò yẹ kọ́ṣe yẹn náà wọ́n gbọ́dọ̀ yẹ níbọ̀dì kúrò ní platform wọ́n gbọ́dọ̀ yẹ níbọ̀dì kúrò ní platform. àdúrà la máa fi ran gbogbo àwọn tí tán ń ṣe ẹni tó lówó tó fi ń bá ìrìn àjò náà lọ àdúrà la máa ṣe fún Ọlọ́run tó máa ràn wọ́n lọ́wọ́. ẹ máa ṣàdúrà náà demonstration ní àlè fàdúrà sílẹ̀ sorry to say not àdúrà we need action náà ní tó lóye ń ṣe yẹn ṣe mọ̀ pé bálóye ṣe ń ṣe yẹn ta ṣe ń lọ yẹn ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ because Ọlọ́run àìka pàdé àkóbá àdábá we are moving with a lot of convoy tó ń ṣe convoy 10 we are talking about almost close to 20 convoy
adẹ̀dúpẹ́ pé gbogbo ẹ̀ ló padà lóòótọ́ àwọn staff tèmi ṣì wà lákùrẹ́ látijọ́ Tuesday mọ́tò wa break down wọ́n gbé gbogbo engine kalẹ̀ ní àárọ̀ yìí ní sílámà mọ̀ bíyá ó ṣiṣẹ́ lánàá bọ̀ ọ́nú sì tún overheat kan so kọ́lọ̀ kó bá mi fi ṣọ́ọ̀ṣọ̀ ẹ ṣé gan ni bàbá wa currency ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. So kò sí program kan tí màá lọ tí mi ní máa mention pé abúlé Yorùbá jẹ́ lógún. Very important. So gbogbo nǹkan tí àwọn tí ó ń ka àwọn bàbá wa tẹ́ pé mo sọ fún wọn pé agbára tó wà lọ́wọ́ yín ẹ má fi jà fún olóyè Sunday Igboho ká gbé wọn. kò ṣe kọ́ máa wá sórí YouTube kọ́ máa sọ pé àwọn àtọ́ olóyè ọjọ́ ṣe kinní kan ẹ bá wa yánlẹ̀ ẹ bá wa fi oyin ẹ fi lé wọn kúrò. mo máa ń sọ fún wọn agbára tó wà lọ́wọ́ àyìn ọba wa ẹjọ́ ẹ lò ó kán fi gbé wọn tẹ̀gbó lórí bàbá. ọ̀tẹ̀ àwọn bá máa ṣiṣẹ́ lé lórí àwọn bá wá ti accept ní sí pé olóyè ò kì í ṣe criminal ẹni tó bá dẹ̀ ń wá tó bá jẹ́ criminal ni olóyè tí gbogbo wa mọ̀ àwọn bá wa àti dọ́dọ̀ bàbá wa ọ̀pá tó pọ̀ láti dé nísìnyí àìmí náà tí àwọn ọba díẹ̀ olóko tì mo láìkì bàbá ọlọ́wọ̀ fọwọ́ yẹn bàbá yẹn dán yányán ni mo wọ́n dẹ̀ ní bàbá yẹn wọ́n ní palace bàbá yẹn ni ṣé òun lọ́pọ̀ ní number 3 ní gbogbo palace nílẹ̀ Yorùbá palace yẹn fine gan wọ́n dẹ̀ ṣe wà tradition lọ sí ìlú inú ẹ pé ká ṣe padà sọ́wọ́ àwọn ọba gbogbo ilé ìnáwó ṣe ń sọ pé ká kúrò nínú Nàìjíríà ilé Nàìjíríà tí ó ti degrade àwọn ọba wa gan kò dá rárá ó fà wọ́n sẹ́yìn gan ni. Ọlọ́run túbọ̀ lọ aláàánú sí. Àmín Allah inshallah ẹ ṣé gan ni. àbọ̀ mẹ́rin. àgbẹ̀dẹ tó ń rin lọ́rọ̀ wà àbí ṣèbí ó ṣe ń sọ nìyẹn ibi tá a bá lù ìjọ kan tó bá dẹ̀ ṣe ti ṣe àfipájá gbogbo ìdànù jàre bọ̀ a ṣe ń ṣe àfipájá ni ẹ ṣé gan ni. ẹ máa kí àmì olóyè Sunday Igboho àti bàbá akíndọ́yọ̀ náà túbọ̀. èmi àtẹlẹ́ tó máa sọ̀rọ̀ lẹ́nìí máa kí bàbá àlàáfíà ni bàbá wa ara lè kú sí ni ẹ ṣé gan ni sir thank you very much. mo wá kí gbogbo ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá látọ̀dọ̀ pírẹsidó wọn tí ẹ mọ̀ sí ẹ̀gbọ́n mi a máa ń jà gan ìrìn àjò ẹ̀gbọ́n mi ń bá ẹ̀gbọ́n mi pa wàhálà àgbọ̀ pé kí ló ṣẹlẹ̀ bàbá wa Gani Alágbàlá àwọn ló ń darí ọkọ̀ yẹn ọba Elédùmarè á bá wọn darí ẹ̀ dáadáa ìyẹn bàbá wa Gani Alágbàlá mo lọ bẹ́ẹ̀ mo kí Kentos tẹ bá fẹ́ ra gbogbo oúnjẹ ní African store ní Manchester ẹ bá dọ́dọ̀ ìyàwó Vice President Kentos mo kí ajá pinara mo kí Evangelist Tóyìn Àṣùbíàró mo kí mọ́mí Tóyìn Ọláoyè mọ̀mí Ellen Ọbáfẹ́mi mo wá lọ bẹ́ẹ̀ mo kí kò gbọ́dọ̀ kú right hand man ní Ìgbòho kan nìyẹn tẹ bá ń gbọ́ kò gbọ́dọ̀ kú ẹ máa gbọ́ Ìgbòho tẹ bá ti rí kò gbọ́dọ̀ kú ẹ rí Ìgbòho mo wá kí àwọn ìyàwó wọn náà mo kí àwọn ọmọ wọn mo kí gbogbo orí adé àti ibi tá a ti dé àti ibi tá a ṣe máa lọ bọ̀ níjọ́ Sátọ̀dé ọ̀la yìí ní aago 10 kẹ́tí máa ṣùn kẹ́ máa dúró de olóyè pẹ̀lú Koikimedia ọmọ ọkọlẹ̀ Oòduà gbogbo tó ń lọ láàrin àwọn ọba ẹ̀yẹn má dá sí àwọn onílẹ̀ ayanjú ẹ má yẹ kẹ́rin àwọn kan fún wa ní distraction níbi tá a dé nísìn let's remain focused a ṣì wà lórí ìrìnàjò yẹn ẹ jẹ́ kí n sáré wá lọ sórí security àti ṣe 3 hours mo wá tún rọ̀ wá ẹ̀bẹ̀ wá a ti rí mọ́tò tún ṣe but a sì nídìí owó tá a máa fi sápò táwọn ọmọ bá kúrò lákòrẹ́ nísìn wọ́n lọ straight sí Ilé Ifẹ̀ láti lọ dúró dè wá a máa gbọ̀tẹ́ fún wọn ni and we need a lot of money to do a lot of things not just for that so ẹ jọ̀ọ́ ẹ bá wa máa support iléeṣẹ́ yìí ẹ má wá gbàgbé YSDM náà ẹ ràn wọ́n lọ́wọ́ gbogbo platforms tí ó jẹ́ tìfẹ́lódùn ẹ̀yin tẹ́ jẹ́ diaspora tẹ́ wà ní state kọ̀ọ̀kan ẹ pè state yín Ọ̀ṣun state lẹ́tí wá ní Ògùn state ní gbogbo ẹ̀ ló nífẹ̀ẹ́ lódùn ló ní ìlànà each of these groups are working in conjunction with the only one agenda for the right to self-determination ìfẹ́lódùn sọ pé báwọn ṣe ń ṣe security àwọn ò fẹ́ Yorùbá nation no maybe some of you think it's like that kò mí pé torí bàbá kí Tóyè àti Ìgbòho ní afẹ́ security that means pé ṣe Yorùbá nation no ẹ̀yin tẹ́ fẹ́ wọlé ṣe sùúrù fún mi another few minutes because mo fẹ́ lọ through security ní sí tí mo fẹ́ sáré kà kí lè American sọ lórí security because lórí security ní ìrìn àjò tá gbé dání nísìnyí kí bàbá wa rí jìnnà di wọ́n ní ọba have to end the naira and monetize their jurisdiction outside CBN. Yoruba land is full of untapped treasury and is very right.
I worked in the hospitality industry for 10 years plus in the UK, hotel, anything hospitality. And what I saw in Ondo State and also in Ekiti State, that should be our global world of tourism. State méjèèjì yẹn ó yẹ kó jẹ́ state tí a máa sọ pé ní gbogbo àgbáyé o anywhere tẹ́ bá fẹ́ lọ tẹ́ ẹ bá ti dé state méjèèjì yẹn ẹ tí lọ anywhere in the world. But ṣé security máa jẹ́ ẹ jẹ́ ká lọ gbọ́n tí America sọ lórí concern wọn nípa security ilẹ̀ Nigeria. This is Koikimedia bringing the world closer to our doorstep. As we continue the program, we might likely go over 3 hours. I've been on and off. And remember, live. I don't have a date I go live. Follow it, and you will know when I'm live. That's all. My visit to the 2 states has given me more reason why we need to continue to demand our right to self-determination. But let's go now on security. Igboho has been traveling across Yoruba land. Is it right to ask for security for Yoruba land? I think with the next article, everybody will now understand why it is very, very important. Moki Prince Adewale, Moki Entawani Island, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò wa, ẹ bá fún wa ní $1, $2, $10, àwa náà lè sọ, àwọn tó ń pè mí náà lẹ́gbẹ̀ẹ́ fà mí ní ṣòkòtò, but for now, I can always say I cannot even reach out to anybody. Kò mí gbà reach out sáwọn kan, but it's very, very limited because we don't have the resources ourselves. Now, let's come back quickly. Program here, but because when you start a program, sometimes it takes you to different areas. But if it alone no, at the sort of YSDM summary, at the sort of Google account details, we don't visit in case then if sorry Facebook no, to ba post be ba me fi sorry TikTok, e ba me fi see Google platforms to the akimo e to fe fún wa nìkan tí o mo bi ta account yẹn wà. Security mo fi wá sọ̀rọ̀ lé lórí, but mo wọlé mo realize pé mo gbọ́ audio kan àwọn kan mo difference between the YSDM àti Ìfẹ́lódùn. Ìfẹ́lódùn is a group operating independent. Independent mean pé wọ́n ní right láti ṣe tán ṣe, but wọ́n need help. Ó jẹ́ kí YSDM náà support wọn kó bá wọn fowó kún tán ṣe, but YSDM náà lówó lọ́wọ́. Mo wá sọ débi pé a lè máa sọ̀rọ̀ pé a need owó káwọn kan máa ní wọ́n need owó. Donald Trump gba owó lọ́wọ́ Elon Musk. Mo bèrè price yẹn lẹ́ẹ̀kan èlò ló gbà dá mi lóhùn. Èlò ni Elon Musk fi support Donald Trump ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Mo sì need ẹ̀ nínú comment section ẹ jọ̀ọ́. Bàbá mi wà rí ìjìnàdún èlò ni. Millions of dollars ni ó invest sínú project Trump. So when we are saying that support YSDM, if the YSDM has the money, they will be able to support Ìfẹ́lódùn and many of you. Ó jẹ́ kí bọ́ọ̀sì wà lóòótọ́, kọ́kọ́ bọ́ọ̀sì síta kẹ́ fi travel. Tó nígbà tó bá sówó, ṣé máa lọ gba bọ́ọ̀sì tó sówó lọ tó máa fún bus driver ni. So, and this is why we are saying, we need funding. Mr. Koiki, security is the best, even is the number 1 before our country. Bàbá wa Ismaila láti Ghana lọ sọ bẹ́ẹ̀. Ìyẹn láti sọ fáwọn èèyàn, a dẹ̀ mọ̀ pé Dúpọ̀ ní tìrí ló wá dàárín bá ṣe ń raise owó tẹ́lẹ̀ ló divert. Ìyẹn ni Brian àbí kí ló pè rẹ̀ lẹ́ẹ̀kan tó ní ṣé bàbá kí tó lè declare second term. Wọ́n á bí pé èwo ni the first one, because I have been to Yoruba land more than Ìjìnlẹ̀ ló wà lórí social media lókè lónà ti gba country. Wálé àlè okay, wọ́n ní Donald Trump received $288 million lọ́wọ́ Elon Musk. Do you know what that means? Donald Trump lówó tiẹ̀ ó tún wá ń gba funding lọ́wọ́ Elon Musk. Àwọn olówó àdè fi gbowó lọ́wọ́ Tinubu, àfi gbowó lọ́wọ́ olóṣèlú. So where do we get the money? Àdè ní access sí resources wa. Àbá ní access sí. Ṣé mo lè ní ibi tí wọ́n ti wá góòlù nísìn kan bá wa wá góòlù bí mélòó kan káwa náà lọ tà ká fi generate owó. Níbi tí wọ́n ti ń ṣe mining ní Ogun State, ní Ọ̀yọ́ State, níbi tí wọ́n ti ń ṣe gbogbo kìíní. We don't have it. Ó dẹ̀ tẹ́bàtẹ̀ wá sọ pé òkè ẹ fẹ́ Yorùbá nation, ẹ fẹ́ Odùduwà republic. Ẹ béèrè lọ́wọ́ àwọn gọ́ọ̀nà kí ló ń fi security fund ṣe. Wọ́n fi ṣe security fún wa ní Kwara State, ní Kogi,
ní Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun, Ogun State, Lagos State. Níbo ló ń kówó yẹn sí? Ṣé mi ló ń kó fún ni? Ó ṣàlẹ̀ tí federal government ń fún wọn, ó lé tí Tinubu fún gbogbo àwọn senator ní every month. Ẹ lọ gbọ́ tí Adétòun ọmọ Tinubu, woman tó máa ń ṣe activist yẹn, ẹ lọ gbọ́ nǹkan tó sọ ní àìpẹ́ yìí pé níbo ló ń kówó yẹn sí, owó táwọn senator ń gbà billions of naira ló ń gbà every month. Àwa máa jókòó síbà yẹn nísìnyàn ká máa sọ pé ànídòwó kí n má máa sọ̀rọ̀ owó, tí n bá sọ̀rọ̀ owó kí ni kí n máa sọ. Owó wà very very important in the movement. Without tí a bá lówó nísìn, íńtánẹ́ẹ̀tì mi nísìn tí mo lò níbi àyè nísìn, ṣé tó bá tán nísìn máa lọ sọ fún wọn pé mò ń ṣe Yorùbá nation. Íńtánẹ́ẹ̀tì méjì ni mò ń lò parallel to each other because ó wà expensive. Èyí tá à ń lò tẹ́lẹ̀ kò ṣiṣẹ́ dáadáa, mo tún ní kọ́ bá mi fún mi náà another one. So we got to be very careful, especially those that doesn't have the understanding of what is a movement. There's a country. So ìgbìyànjú tó lóye ṣe nísìn, ibo ló kó ti máa rówó tó fi ń lọ káàkiri nísìn. Ààrẹ kò sí mọ́tò, ká tẹ̀sọ́ pé ó fi mọ́tò tiẹ̀, ó fi ń ṣe sacrifice. Ṣé epo tó bá délé epo á ní èmi lólóyè Ìgbòho Oosa, ó yẹ tẹpo síbẹ̀. At least ìṣojú mi ni Wálé lọ́n tó ṣe ń rẹpo yẹn báyìí ló ń gbé káàdì fún wọn. Ìgbà míì káàdì yẹn ò ní tún tètè lọ, àtúnṣe ẹ̀bùn owó fún wọn. You know, where does he have to get all this money? Ẹni sùúrù mo ti fi asset request kankan mo fẹ́ go through security report yìí ẹjọ́ torí Elédùmarè. Tẹ́yìn ò bá ti kánjú mo fi gbé anybody wọlé because it to distract me a little bit. US report raise concerns over security, justice in Nigeria. Èmi kọ́ ni mo kọ article yìí orí Vanguard ló wà. Èyí tí ẹ wà lórí WD76 ẹ má bínú àfẹ̀yìn sórí stream. So àwọn tó wà lórí stream nìkan ló máa rí article yẹn. US ìyẹn United States. So what is happening in Nigeria now is going to end in 2075. Like you said, it means we will not enjoy. David Lamy is the secretary of the UK government. Only by 2075, ẹ má bínú yẹn kan béèrè question yẹn bí àkàn tí mo sọ yẹn ò yé wọn dáadáa, so kí n kúkú lọ gbé article yẹn jáde. 2075, Nigeria will be a better place. David, so that bó ṣe sọ kí n lè kà fún yín sétí, David Lamy ìyẹn ni òun ni Home Secretary United Kingdom. This was last year. Òun lè lè lọ́wọ́ àwọn wájú mi nísìn. I'll read it out again. Then fáwọn tó wà lórí stream ẹ jẹ́ ká lọ fi article yẹn wọ̀nyí. So ẹ jẹ́ kí n lọ pin ẹ̀ wá láti. This is the lie that the UK government has told us for many years. Just like what she said from Nigeria máa dá. This was November. Immediately tí a submit letters in London ní October. November ni David Lamy wá sí Nigeria. Ó lọ South Africa, ó dẹ̀ lọ Nigeria. This is the press release. Èmi kọ́ mo kọ́, tẹ́ bá lọ sórí www.gov. Kódà tẹ́ bá kọ type David Lamy Nigeria 2075 lórí Google àgbéjáde. Growth at the heart of Foreign Secretary visit to Nigeria and South Africa. Foreign Secretary David Lamy visit Nigeria and South Africa. This was published on the 3rd of November 2024. Foreign Secretary David Lamy at the ArtX International Art Fair in Lagos with founder Ms. Tokini Peterside Schwebig. Economic growth to underpin work in both Nigeria and South Africa as the Foreign Secretary agrees to develop a new UK-South Africa growth plan and a new strategic partnership with Nigeria. Climate continues to top the agenda of Foreign Secretary's engagement as he visits Headshot event in Cape Town. Foreign Secretary set out growth is the core mission of this government and will underpin our relationships in Nigeria and South Africa and beyond. David Lamy will begin a visit to Nigeria and South Africa today, the 3rd of November 2024, his first trip to Africa continent
as Foreign Secretary and the first visit to South Africa since 2013. Commitment to a fresh approach to Africa that works productively. From Morocco to Madagascar, the Foreign Secretary will announce the state of a 5-month consultation process to ensure African voices inform and sit at the very heart of the UK's new approach to the continent. Take note of that word, UK new approach to the continent. Accommodating diverse needs and ambitions of 54 countries, the consultation will guarantee the UK relationship across Africa are based on mutual respect and partnership. Now, take note of this. Foreign Secretary David Lammy, Africa has a huge growth potential, with the continent on track to make up 25% of the world population by 2050. That is 2075. By 2050, our new approach will deliver respectful partnership that listen rather than tell, deliver long-term growth rather than short-term solutions, and build a free, safer, more prosperous continent. I want to hear what our African partners and foster relations so that the UK and our friends and partners in Africa can grow together. Growth is the core mission of this government and will underpin our relations in Nigeria, South Africa, and beyond. This means more jobs, more prosperity, more opportunities for Brits and Africans alike. In Nigeria, the Foreign Secretary will sign a modern and progressive strategic partnership, the first of its kind between the UK and Nigeria. This new dialogue will cover the breadth of the UK-Nigeria areas of shared cooperation, from growth and jobs to national security, tackling the climate and nature crisis, to strengthening our people-to-people tie. This is where I want you to listen. Nigeria will be the world's 5th largest economy by 2075. Nigeria will be the world 5th, 1, 2, 3, 4, 5. By 2075, Nigeria máa jẹ́ ìkarùn-ún ní gbogbo àgbáyé, the largest economy. I will be 97 years old. Èmi ò máa wò dẹ̀yìn máa jẹ́ nígbà yẹn. That's 50 years from now. A minus 2075 minus 2024. How many years is that? Ẹ bá mi yọ kúrò, mo kí ẹ decimal 1, 2, 3. Ṣé ká lo calculator ká sáré fi wò ó? Fáwọn tá lọ sí school, àwọn tá mọ maths, tá dẹ̀ ṣe further maths. This was in 2024. Now, ẹ yọ 2075 minus 2024. That's 51 years. Can you wait up to that period? Ṣáwọn ọmọ yín máa lè enjoy it, bó ṣe tún sọ yìí. Nigeria will be the world's 5th largest economy by 2075. The Foreign Secretary will advocate for further collaboration on mutual growth by UK-Nigeria Enhanced Trade and Investment Partnership, signed earlier this year. This partnership is the key vehicle for driving trade and market access between the UK and Nigeria. Market woni, I'll be TJ Baba Muriembe, mo gbọ́ VN tó ṣe jáde lórí ọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ passport yẹn. Being the largest economy means Dangote and his likes will be rich while many will be poor. Ìyàwó Augusto Felicia wani, good morning, well done Koiki, Mokin Grandma. This man need the future for Africa when signing new contract is to present supporting contract as a win-win negotiation, leveraging on intellectual properties. A plate in the hand approach is not working for Africa. Moki keyword auto diagnostics. Do you see why? Second, around slave. You see the lies. I can't tell a lot about paint interference about say support. 2070, no, it be 2024.
tẹ́ bá mú láti 2075 sí 2025 50 years, so last year was 51 years, ó ti di 50 years nísìn. Ṣé bí mo sọ? Mo ń béèrè ni, ṣé okay táwa kan bá wà okay títí di 2075 kọ́lọ̀ fún wa lẹ́mìí gúngùn kó fún wa lálàáfíà, ṣé gbogbo ọmọ Yorùbá àwọn ọmọ Odùduwà la máa wà okay títí dìgbà yẹn? You can see why UK kò ready láti gbé ẹsẹ̀ kúrò lára Nàìjíríà. Sweet lovely mother ni, oh God, it means by then most of us would have gone. So this is what the so-called president wants to. Tàbá wà níbí báyìí tá à ń fi blood wa tá fi ń jókòó látàárọ̀ nísìn, omi gan mo tí mo gbọ́dọ̀ lọ ṣe tíì nísìn kí n wá nǹkan kan gbóná kí n jù sára. Aago 9 tí lù àti ṣe 3 hours. Mo á ń béèrè lọ́wọ́ èèyàn wa bí a ka tún béèrè, ṣé ẹ̀yin lè dúró fún 50 years kí Èkìtì fi wà develop? Ṣé lè dúró fún 50 years kí Oǹdó fi wà develop? This is the agenda of Britain fún àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìrànmọ́ aládé, àwa tá sọ pé àwa educated. The foreign secretary will advocate for further trade and climate collaboration between Nigeria and UK in the high-level meeting with President Tinubu, the Foreign Minister Tuga, and Lagos State Governor Babajide Sanwo-Olu. So why that one with self-determination? When we become a country, we can still have the same trade with the UK government, with America, with Canada. Yes, a ṣì máa trade pẹ̀lú wọn, because a ní nǹkan tá lè fi trade pẹ̀lú wọn, but trade pẹ̀lú wọn láti inú Nàìjíríà yẹn kò lè ran ìwọ lọ́wọ́, kò lè ran èmi lọ́wọ́. Ìyẹn là ń sọ, ìwọ tó ní Tinubu for 2027, kí ni ìrànlọ́wọ́ tí Tinubu ṣe fún ẹ títí di wákàtí? Àbí Peter Obi tó náà máa ṣe one tenure, ẹ̀ka fóun ní one tenure kóun fi wọlé, bóyá bá wọlé báyìí àjẹyà pápápá. Bí Àtíkù bá wọlé problem, Tinubu wà gan níbẹ̀ problem, because in tí Tinubu fẹ́ ṣe wọ̀ ní jẹ́ kó rí ṣe. Tó bá tẹ̀ wá rí ṣe, mo rí pé wọ́n ní foreign reserve Nàìjíríà ti wà ní 41 billion. Níjọ́ tí Tinubu bá kúrò lórí oyè, níjọ́ yẹn ló máa náwó yẹn gbẹ tán, whoever tó bá dé power, kò bá jẹ́ after 2031. Tẹ́bá dẹ̀ sọ pé ṣìfẹ́ wà ṣe restructure mi pẹ̀ ṣì wà nínú Nàìjíríà, ẹ ṣì ń lo Nàìjíríà template nìyẹn. Even if we wait for 100 years in Nigeria, there is not going to be any development in Yoruba land. Èmi kọ́ mo sọ MSK 81 lórí TikTok. Ṣé àwa wrong nísìn táwa ṣe ń jáde nísìn tá à ń jà fún wọ tó ń bú mi, tó ń bú Olóyè Ìgbòho, tó ń bú gbogbo àwa ká dúró pé a fẹ́ dá dúró ká dá dúró? Bẹ́ẹ̀ni bá wà ní UK, àìmọye arúgbó tó wà ní UK tó ń tọ́jú lọ́wọ́ báyìí tó fẹ́ jẹ́ kó kú, o gbọ́dọ̀ yín lẹ́kan náà. Bó ṣe dàgbà tó yẹn, o gbọ́dọ̀ yín lẹ́kan náà. Aṣáàrí àwọn tó máa yín wọn lẹ́kan náà, wọ́n máa gbé wọn lọ prison. Because nobody, no matter how old you are, you must live until tọ́lọ́jọ́ bá dé. Nobody have the right láti gbẹ̀mí kúrò lára ẹ̀. Ìyẹn ní UK ni mò ń sọ, kò ń ṣe ní Nàìjíríà o. Torí Nàìjíríà ẹ̀ ń gbẹ̀mí ṣeré ní Nàìjíríà ni. Gbẹ̀mígbẹ̀mí ní Nàìjíríà. Ìlú tó máa jí láàárọ̀ tó lè garanti. Ìlú náà wà lágbàáyé o tí nǹkan ṣẹlẹ̀ oríṣiríṣi ṣẹlẹ̀, but ti Nàìjíríà yẹn ẹ jẹ́ ká wá padà sórí sí. Ṣé ibẹ̀ yẹn ti clear? Ṣé rí pé mi kọ́ ni mo sọ? Ṣé rí pé mi kọ́ mo sọ? Mo mọ̀ọ́mọ̀ lọ mú wá nígbà tí sweet mother béèrè lọ́wọ́ wa lẹ́ẹ̀kan. Àwọn pépà Nàìjíríà náà dẹ̀ gbé nígbà yẹn. Àwọn pépà Nàìjíríà gbé ọ̀rọ̀ yẹn nígbà tí David Lammy wá. Oríṣiríṣi pépà ló gbé. This is the reason why we are saying, let us get the hell out. Òun nísìn BBC, inú wọn dùn wọn sáré gbé. BBC ti UK ni mo mìíràn tó jẹ́ headquarters wọn. How the UK Big Brother role in Africa is changing. This was 6th of November. Báwọn ṣe headline nìyẹn. Kí ni Big Brother tó change role wa? Láti 1914 tó ti kó wa papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́dẹ̀, àwọn àfìtọ̀fọ́rí, àwọn yánmírín, àwọn ìkà, àwọn ọ̀bàyéjẹ́ tí gbogbo wọn wá jókòó sórí ilẹ̀ Oòduà tiwa. Táwa wá ń jìyà, tá à ń struggle, àwa ń jẹ gungun, ìwọ wá ń sọ̀rọ̀ sí mi. Ṣé mi ló òòrè bára mi ṣe fresh ni? Ìyá mi náà, màmá mi mọ̀ pé ìyá máa jẹ mí ló ṣe gbé mi jáde ní 1998. Ṣé mi ni mo wà at fault?
bóyá ń jẹ́ ṣé mi ni èmi mọ̀ ṣe bó owó wà lọ́wọ́ àwọn gọ́fìnà ẹ̀ tẹ́bi bá ń pẹ́ ṣé mi ló yẹ kó wá bá ṣe bá àwọn gọ́fìnà ló yẹ kó lọ bá ó ṣàní sínétọ̀ ó ní kánsẹ́lọ̀ gbogbo nonsense local government òfò tí mo bá pàdé ní gbogbo àwọn state méjèèjì yẹn mo kàn ní dárúkọ àwọn local government yẹn kí n má tó upset àwọn diaspora tó pọ̀ tó wà níta gbogbo local government mo ń sọ fún lóye ṣé local government lè ṣá bí á ní ọ lè lo toilet nínú rẹ̀ ẹ̀rẹ̀ tí náà fi búyàn ọmọ lórí bíbà ló máa sọ̀rọ̀ sí bá wá sí àti bá sọ jágbàjàgbà máa sọ̀rọ̀ sí ẹ dáadáa indirectly mo kàn ní bú ẹ mọ́ ni èèyàn mọ̀ tẹ́lẹ̀ láàkáyè wọ́n bí ẹ ní 1990 ní 1990 Yugoslavia wọ́n ti wà ní stage tó fẹ́ break up jẹ́ fún aláwọn òlú tó wà ní Yugoslavia tó break up ní kíákíá àtútù padà sórí security tí ojú bá ń pọ̀ ìwọlé lọ sùn ojú òkan wa má kàn mí lójú ní bíbà program eléyìí ń ṣe program tó máa wọlé tá máa kánjú tó bá ní data tí bá ṣe tán kẹ́ download ẹ̀ 7 countries made up of Yugoslavia láti 1946. In 1946, Yugoslavia became a socialist federation of 6 republics. What force wọn together náà ni wọ́n dẹ̀ fọ́ káàkiri náà ni olúkálukú dá lọ. Wọ́n force wọn together ni ìsídà ká fi force jáde àbí ká rọra lọ wọ́ọ́rọ́wọ́ ìkànnì méjèèjì ni. Freedom ń ṣe tán tà lójú ẹlẹ́gba ìyẹn la ṣe ń ṣe consultation wọ́n máa ṣe consultation diplomacy a máa sọ̀rọ̀ báyìí. Tẹ́bẹ́dẹ̀ ní ẹ̀fẹ́ yòókù yẹn nítorí tó bá dẹ̀ tí tó dì kó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ìbọn èmi kọ́ ni máa sọ fún ipa máa jà tásìkò bá tó olúkálukú wọrí wá pé àmọ́ bí yáyà ń tẹ̀ ń jẹ wá bí àbádẹ́ jẹ wá kájọ́kọ̀ ká dúró de David Lamy tó sọ pé báyìí 26 David Lamy kan lè kàn fún àpò òṣìṣẹ́ wà láyé títí di 2075 tó ń sọ̀rọ̀ àwọn ìran tí wọ́n nísìn ló fìyà jẹ àwọn ìran tí wọ́n nísìn ló fìyà jẹ ìran tiwa títí di wákàtí tó tá a bá sínú Nàìjíríà ni ilé ayé wa ti progress à ń sáré tẹ́lẹ̀ ni àwádẹni tó ń rákòrò wọ́n ní akọ́ cocoa house àwádẹni tó lè kọ́ àlè ilé ìbílẹ̀ pop lẹ́ńkọ́ tó ń dàwó lé yín lórí àbí gbogbo òkìrá àwọn ilé tó ń kọ́ Nàìjíríà aṣáàrí Foursquare àbí ṣe Foursquare mo ṣe rántí yẹn ni because side ibi ta dúró sí nígbà tí àwọn kan mọ́tò wọn break down lọ́nà Lagos expressway church yẹn mo rí company yẹn lọ kí ni ilé tó wó yẹn bọ̀bọ̀ kan tó náà wá kọ́lé láti London tó dàwó lẹ́kọ̀ọ́ tó ti sọ pé iye báyìí ló lè gbé sórí ẹ̀ ó tún gbé díẹ̀ sí tí tó padà kú lies upon lies fi rọ́bà yé everybody jẹ́ a dẹ̀ ń sọ pé kí ni yóò work kò work kíyàn kọ́lé tán pop nínú ilé yẹn kó lè dàwó nothing is working so òun láti gbọ́ tí David Lamy sọ èmi kọ́ mo sọ èmi kọ́ ni mo sọ èmi kọ́ ni mo sọ o Nigeria go break go fẹ́ go kọ́. Let's continue back to the security akọ̀sáré tó mú yẹn jáde ni ṣẹ̀rí pé lẹ́sìn tí program ṣe máa ń pẹ́ nìyẹn because àwa máa ń clear ọ̀rọ̀ ní bíbá kó lè yé wa dáadáa torí nǹkan yé mi náà. ọmọ Fúlàní tuntun ti wọlé o ọmọ àlè Fúlàní lélẹ̀ náà ọmọ àlè Fúlàní tó bá ti wọlé báyìí ti dá wọn mọ̀ Fúlàní ọmọ òfò àwọn ọmọ ọ̀ràn kírun ó kù díẹ̀ fún gbogbo yín pátá ó kù díẹ̀ àsìkò yín súnmọ́ bọ̀ ok àsìkò yín súnmọ́ bọ̀ ó kù díẹ̀ ọmọ àlè ọmọ ọ̀ràn kírun àwọn àfitọ̀fọ́rí ọmọ àlè ó kù díẹ̀ fún ẹ̀yin in tó máa nà yín lẹ́gba ó ń súnmọ́ bọ̀ bí ẹ̀yin lẹ́ni bí àwa lẹ́ni ó ń súnmọ́ bọ̀ olórúkọ ọmọ àlè ọmọ òfò bí àánú Nàìjíríà kọ́ la wà láti jẹta ọmọ àlè. Alright, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ security tá à ń bá lọ lórí ti Amẹ́ríkà kí ni Amẹ́ríkà rí lórí security torí security náà ni ìrìn àjò tó lóyè ń rìn àti pé ó fẹ́ freedom ẹ̀ ní kíákíá. The US report raises concerns over security justice in Nigeria.
The United States government has raised concerns over security. Do you understand that? The US government raised concern. Olóyè wa ń bèrè fún security àgbólẹ̀ Yorùbá kò dẹ̀ jẹ́ kọ̀ọ̀kan fún wọn. Wọ́n takò. Nígbà tí Amẹ́ríkà tó ní gbogbo resources, wọ́n ní satellite, wọ́n mọ̀ nǹkan tó ń rí, àwọn tó ń rí, but ìwọ̀nba táwa náà rí ní kéékèèké tá à ń rí lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn fídíò oríṣiríṣi tó fi ń ránṣẹ́ sí wa àti tá ti wò tẹ́lẹ̀ àti tó sì ń ṣẹlẹ̀. Wọ́n sẹ́ndì kan sí mi lánàá. Àdúpẹ́ lọ́wọ́ àwọn vigilante tó ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n rescue èèyàn kan lánàá. Mo àmọ́ bí lánàá ni, wàá náà wọ́n sẹ́ndì fídíò yẹn sí mi. At least òun wà rescued. But àìmọye àwọn ṣé mọ̀ pé lánàá náà mò ń gbọ́ tí wọ́n dà pé wọ́n náà kidnap Navy officer kan pẹ̀lú ọmọ ẹ̀. Security. Níbo làwọn gómìnà wa wà? Owó tó kó fún wọn pé kó fi tọ́jú wa fún security níbo lọ kò sí? Níbo ni wọ́n kó owó yẹn sí? Ṣé crime ni pé à ń béèrè pé kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá lẹ́nu àbí ètò ààbò wà? Kẹsọ̀bí tó wà fún mi nínú state yìí. Torí ẹlòmíì inú yín èyí tẹ́wà ní diaspora ọlọ́run mọ́jọ́ tẹ́tí wálé gbẹ̀yìn. O rò pé inú city àdúgbò ẹ̀ tó ń lọ tó ń bọ̀ ni à ń sọ̀rọ̀ gbogbo àwọn gbèríko ká gbà kọjá. Mo ń bi olóyè pé tí kankan bá ṣẹlẹ̀ sí ìyá tó wà lójú títì tó ń rìn báyìí nísìn báwa ṣe ń drive lọ ìyá kan rìn lọ báyìí mo kàn fèsì example ní oríṣiríṣi lárí o. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ tẹ́lómi bá dẹ̀ pọ̀lọ́pàá ṣọlọ́pàá lè dé bíbá pẹ̀lú títì tó dáa. Because títì tó dáa, I can see why people will die on a daily basis and nobody will even know. Ẹlòmíì àti ibi màá níyàn síbẹ̀ torí òkú tó bá ti wà lórí ibi tó pa sí tẹ́ ẹ̀ bá tètè mọ̀ pé wà níbẹ̀ tó wọ́ sínú igbó tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé wà níbẹ̀ ó máa di màá níyàn mọ́ bẹ́ẹ̀ ni. Kò wá sí inú oko kan nílùú òyìnbó bó ṣe wà rural area ní rural area yẹn tó bá pe ọlọ́pàá 8 minutes ọlọ́pàá máa débẹ̀. Mo sọ láàrin ìgboro Àkúrẹ́ ni mo ń sọ yìí o torí ó lè láàrin ìgboro Àkúrẹ́ kọ́ ni mo ń sọ torí ó lè kẹ́kọ̀ọ́ ìkẹ́ ayẹyẹyẹyẹyẹyẹ nìkan lọ́mọ ni mo sọ torí àárín ìgboro Àkúrẹ́ kọ́ ni mo ń sọ nísìn. Àwọn ibì kan tá gbà kọjá láwọn tí tó ń ṣe gbàgà for over 40 minutes àfi drive kò sí títì. Báwo lọ́lọ́pàá ṣe fẹ́ débẹ̀ yẹn tó máa rescue àwọn èèyàn wa? Ó kò kàn ẹ́ torí wọ́n gbé lẹ́kọ̀ọ́. Ókè kì í ṣọmọ Èkìtì so kò kàn ẹ́ sọ àwọn ọmọ Èkìtì àwọn kì í ṣọmọ Oòduà ọ̀ kì í ṣọmọ ìrànmọ aládé kápá àbádọ́nù wọn kọ́ pa wọ́n tán síbẹ̀ àwọn Kwara kápá wọ́n tán síbẹ̀ òrìpálá ìdánìwọ̀ torí tí wọ́n bá jẹ́ èèyàn gidi ẹ̀jẹ̀ tó ń flò lára tiẹ̀ ló ń flò lára àwọn ìyá yẹn náà. Wàá bú wọn mọ́lẹ̀ wá kí wọn mọ́lẹ̀ wá bá wọn sùn àwọn ìyá tó ti wọ monopause. Báwo lọ́lọ́pàá ṣe fẹ́ rescue wọn níbẹ̀ tí àwọn tí mo rí yẹn báwo lọ́ ṣe fẹ́ rescue wọn wá ṣàlàyé fún mi. Torí ta bá sọ̀rọ̀ ní bíbá ẹni sí ẹni agbẹnu sàn mú kí ẹ ọkọ ya Fọláyan àwọn ọmọ àfitọ̀fọ̀ orí bẹ́ẹ̀ ni. Báwo ni ọlọ́pàá ṣe fẹ́ rescue? Okay, emergency, yes, ọlọ́pàá Ìkẹrẹ́ lélẹ́yìí, ó ti ṣẹlẹ̀ o níbo kó wá dárúkọ àdúgbò yẹn. Báwo lọ́lọ́pàá ṣe fẹ́? Because àwa gọ́ta drive gbàbẹ̀ ó take time pẹ̀lú mọ́tò pé Hilux ti olóyè àtàwọn mọ́tò tó wà lẹ́yìn ẹ̀ lànú mi tẹ̀ ṣe. Gbogbo àwọn mọ́tò tó wà lẹ́yìn wa pátá àánú mi ṣe wọ́n. How do we want to rescue? Ṣé torí nísìn àwọn yẹn wọ́n ń ṣe Èkó ló ń gbé, we can abandon them, kọ́ pa wọ́n tán ní Kwara, kọ́ pa wọ́n tán ní Kogi. Bẹ́ẹ̀ni, Just Reason says, yes, stupid people will be asking why Igboho is interested in security of the people. They will insinuate that they are doing it for money. Àwọn olórí burúkú ẹ̀yà játijàti. This is why we are asking the question that the land, Yoruba land, is exposed to danger. Seriously exposed. I will not
sit here and say that there is not enough of effort but kò lè tó. Àwọn ibì kan wà tá a bá fẹ́ wọlé sáwọn ìlú yẹn ara àwọn ọmọ ìlú lóòótọ́ tó jẹ́ àwọn ibi tí mọ́tò ń gbà ni mò ń sọ yìí o. Wọ́n gbégi sọ́nà bí àwọn bíi vigilante, àrí wọn lálẹ́, àrí wọn láàárọ̀, àrí wọn lọ́sàn-án. I am very grateful that they have people that are manning those roads. But there are many roads that goes into each of our state. Àbí mo parọ́? Ṣé títì kan ló wọnú Èkìtì? Ṣé títì kan ló wọnú Oǹdó? Ṣé títì kan ló gba Èkó? Ṣé ibì kan ló lè gbà wọnú Èkó láti Benin Republic? Mo ń béèrè ni o. So that they protect one particular major road. Àwọn tó kù ńkọ́ kí la máa ṣe wọn mú kí Ọlákúnlé ẹkú ẹ̀mọ́ tí máa sọ. Mo rá àwọn vigilante, yes, wọ́n wà lójú títì kankan, wọ́n dẹ̀ dáhùn bọ́ọ̀sì kan dúró, which is a good job that they are doing. I hope that the government will enhance it and help them more. Ẹ má fún wọn lọ́kadà tó ṣiṣẹ́, ẹ gbé ọ̀kadà gidi lé wọn lọ́wọ́, brand new ọ̀kadà, ẹ rà fún wọn rẹpẹtẹ, because ọ̀kadà ló lè fi operate ní gbogbo ibi tí mo ń sọ yìí o. Oh my Lord, I don't think people want ẹ gbà pé ẹ get nǹkan tí mo ń sọ láàárọ̀. Ọ̀kadà ló lè fi operate. But now àwọn tí wọ́n ń bọ̀ tí gbogbo àmọ̀ pé wọ́n ń bọ̀ yẹn irú ìbọn wo làwọn èèyàn gbé dání sọ́wọ́. Mo wo gbogbo táwọn àwọn vigilante yẹn gbé dání sọ́wọ́. Èmi tí mo tẹ̀ dáàbọ̀ mọ̀ gan. Ìtàwọn lè gbé dání sọ́wọ́. Táwọn yẹn bá jáde tán nínú igbó, tó bá jáde wọnú ibi tó ti ń ṣe vigilante checking point yẹn, ọmọ àfi káwọn yẹn jẹ nǹkan gidi sára lọ́lẹ̀ kùn wọ́n lójú. Lọ́lẹ̀ kùn wọ́n lójú. We are in serious problem in Yoruba land. Mo kí bàbá Lukman akọ́lá Jímọ̀ èní ní 22nd. Ẹ má gbàgbé ní ọ̀la a máa dé ọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá the second. Àwọn èèyàn yìí wọ́n ti wọlé tán sí wa lára. Security ilẹ̀ Yorùbá. Dizzy man sọ pé mo kí àwa Esther Ewétúgà Grandma Ẹ̀ṣẹ́gọ́nìmọ̀ JP. Dizzy man, we have to rebuild back best cities, towns, villages like civilized economies of the world. Mo wo àwọn igi tó gbé sọ́nà yẹn. Mo ní táwọn ará bíi bá ń bọ̀. Táwọn èèyàn wa tó wà ní tó ń màn àwọn area tí mo ṣe sọ tí mo rí yẹn tó bá dúró dáadáa. Kán ní ti ìtànsọ ìdáadáa lọ́wọ́. Wá pa wọn. Mo kí Aṣáyè báńkì àwa tọ̀nà. Wá pa wọn dànù. Wá pa wọn. Most of you sit on the social media. I'm giving you first-hand information of what I witnessed going to Ondo and Ekiti. Gbogbo Barapa ní Ìgangan àwọn ọmọ wọ́n ti ṣara wọn jọ. Security of Yoruba land is extremely important. Ẹ ṣé gan ni bàbá Lanre Lawal, mo rí thumbs up yìí. Ẹ ṣé fún ìtẹ̀tí wọlé lórí Twitter space. We are in a serious mess. Why tó ṣe jẹ́ pé after 25 years láti 1999 wọ́n secure ilẹ̀ Yorùbá? Kí ni reason tó ṣe secure ilẹ̀ Yorùbá? Àwọn tó ń ṣe gómìnà deputy ní gbogbo southwest. Ṣé kò interest wọn ni àbí wọ́n mọ̀ pé irú kan báyìí máa dé? Ìwọ tó ń defend Nigeria, I hope you know what you are defending. Ẹ ṣé gan ni bàbá wa Razak.
kò dùn mọ́ mi nù pé mo wá ń sọ̀rọ̀ báyìí. Tó bá jẹ́ pé mo rí in tó ṣiṣẹ́ má sọ. Ṣé mọ̀ pé mo ever travel that end bẹ́ẹ̀ yẹn kí n rí àríṣẹ́. Mo ti lọ Ogun State, mo ti lọ Lagos, but pé mo lọ sókè lọ́hùn yẹn I've not. The last time ta gbé bàbá Professor Akintoye lọ sí Èkìtì, mo ráyè rí so much because ilẹ̀ ti ṣú nígbà tá máa fi wọ Èkìtì. Ẹ̀yin wa, mo ní àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá tá gbà kọjá. Ẹ má get me wrong o, mo sọ pé láàrin ìgboro Àkúrẹ́ ni mo ń sọ yo, àárín ìgboro Èkìtì o. Ìyẹn kọ́ ni mo ń sọ, àná àwọn ibì kan wá pààyàn síbẹ̀, ọjọ́ 10 ẹ lè máa mọ̀ pọ̀ ti pààyàn síbẹ̀. Number 1, kò sí network, internet ò ṣiṣẹ́, phone line ò ṣiṣẹ́, kò sí security post kankan. Now, àwọn wo ló lè wá yanjú ọ̀rọ̀ yẹn? Àwọn ọmọ ìlú. Ẹ gbọ́dọ̀ empower ọmọ ìlú. This is where the king comes in. Àwọn bá gbọ́dọ̀ lè pàṣẹ fáwọn ọmọ ìlú pé àníṣe ẹ jáde wọlé tè wọ́n tán. Because ọlọ́pàá ò lè ṣe jìngbáì tàbá ń dúró de ọlọ́pàá Nàìjíríà. Ọlọ́pàá wà resourceful. Let me put it that way. Àwọn ọmọ ìlú lè lò. You see why Igboho needs to come in now. Kò ṣe báwọn ọmọ ìlú náà ní tiwọn lọ́wọ́ pé security architect ní, but wọ́n kọ̀ nídìí irú olóyè nísìn láti empower wọn. Kò ṣe pé kó fún wọn lówó. Bọ̀kọ́ tẹ̀ máa gbọ́ pé ẹ wo bàtà lọ sí Ọ̀ka àdúgbò Ọmọlúkàṣà. Ọba ta lọ báyẹn, I keep forgetting the name, ẹ má bínú, ẹ jẹ́ n check it dáadáa. I think it's Ọ̀ka Kingdom. Ọ̀ka Kingdom. Palace bàbá yẹn náà fine náà báyìí. Ọ̀ka Àkókó. Ẹ wà wọn tí wọ́n jẹ́ bí a vigilante, ṣé bí a vigilante ni wọ́n ni? Tọ́wá bọ́ lóye, gbogbo picture yẹn ó sì wà lórí kámẹ́rà mi. Nígbà tá a dé Ondo, àwọn General Trustina, gbogbo wọn ló lack resources. Níbo làwọn gómìnà kówó sí? Mo lẹ kówó sẹ́yìn gómìnà wa, ẹ wá sọ wípé kówó yìí sí. Àwọn òdìkẹ́ fún wa lówó, àní ẹ dáàbò bo àwọn ọmọ ìlú yín là ń sọ yẹ fún wọn ní gbogbo tó fẹ́ láti lè fi ṣe ààbò fáwọn aráàlú. Ní tá à ń sọ nìyẹn. Number 1, ẹ mọ̀ pé ẹ̀mí títì tó dáa, ẹ fún wọn lọ́kadà kó máa patrol. Irú àwọn títì yẹn nísìn. Ìtò ń ṣe London nìyẹn. Ọlọ́pàá wọ́n máa ń gbà wọn kan ní Bobby, àwọn ọmọ arìn ni. Méjì báyìí. Wọ́n máa rin gbogbo street yẹn délẹ̀ tí bá parọ́ ẹja mẹ́rin tẹ́wà ní London. Ẹ má bò mí láṣìírí. Méjì máa ń wà lórí street báyìí, lẹ́gbẹ̀ẹ́ báyìí, ní títì báyìí. Méjì máa wà ní the other side, ọkùnrin àtọbìnrin, àbí ọkùnrin sọ́kùnrin. Wọ́n máa ní walkie-talkie, wọ́n máa ní kinní. Ọ̀sẹ̀ tí máa wá ní patrol tó máa lọ, patrol yẹn máa lọ. Àwọn patrol kan tún wà, àwọn yẹn ló máa ń gbé ìbọn. A kì í mọ̀ olórí burúkú terrorist kan lè dé tó bá ti rédíò pé wọ́n gbọ́ pé àbí kọ́kọ́ gbọ́ pé wọ́n ní wọ́n yìnbọn níbi kan ládùúgbò kan Enfield, ní Haringey, ní Hackney, ní Sọ́dọ̀. Àwọn yẹn ló máa wá sáré, PM náà máa ń drive. Àwọn mẹ́ta ni ìbọn wọn yẹn ti wà lára wọn báyìí. Tó bá gbọ́ pé wọ́n gbọ́ ohun ìbọn lásán, wọ́n kọ́ gbọ́ pé sound of ìbọn, wọ́n máa wá drive. Tó bá débẹ̀ bá máa bọ́lẹ̀ pàpàpàpàpàpà, pa anybody lánàá. Torí wọ́n ọ̀fẹ́ ẹni tó gbé pọ̀ dání máa pààyàn ní. Why are we Yoruba deceiving ourselves? Mo ní mo rí gbogbo ẹ̀, kò sí ṣìngbá security nílẹ̀ Yorùbá. Kò sí ṣìngbá security kankan. Ẹ̀mí everybody wà lókè ni. Àbí wà bá ń tẹ̀lé lóyè tó mọ̀ pé ní bá kọlù kan. Ẹ̀mí everybody wà lókè ni. Èmi gan lè dá travel lọ sí Èkìtì bí ṣe wà báyìí. Láyé kò sẹ́yẹ tẹ́fẹ́ fún mi kẹ́ni kì ní ṣó lẹ́kìtì. Kò sẹ́yẹ tẹ́fẹ́ fún mi pé dá lọ sọ́nà those take dá lọ. Láyé àfikẹ́ fún mi ní security. Security lẹ́yìn gbọ́dọ̀ tight dáadáa. A ní kò sí security kankan nílẹ̀ Yorùbá. We are all living in denial. Mo máa ń wọ́n dà ìtẹ́ máa ń lọ ṣe party nílùú. Ẹ jẹ́ wà careful. Because everywhere is in danger. Mo ní kó máa lọ lé Christmas o. Ìtẹ́ mi rí èmi sọ. Gbogbo àwọn ẹ̀kọ́ lọ́lé. Gbogbo àwọn máa lọ́lé.
Yoruba land is in real mess. How do we solve the mess? Ṣé no Nigeria láti máa solve ẹ̀ ni àbí outside Nigeria? Ẹ bá mi down in the comment section. Àwọn Bobby yẹn. Ṣé no Nigeria ta wà ìtẹ́mi àti ìjọ wà? Ṣé ní láti máa resolve problem yẹn? But kí ló dé tó resolve it for 25 years of democracy láti 1999? Why should I be coming on air? Kí máa tackle security, kí máa tackle títì, kí máa tackle iná, kí máa tackle no development in Yoruba land is a deliberate act. Níbo la wà kan ní àwọn èèyàn tẹ̀ wọ́n ní wọ́n níná. Wọ́n ní àwọn charging point, wọ́n náà máa lọ ń charge fóònù. Àwọn láti fi àmú àwọn èèyàn wa nílé àwọn olóṣèlú àbájọ táwọn máa gbádùn ayé tó dáa. All right, let's go back to the article. Torí àsìkò wa. Mo ti lọ close ẹ má bínú. Mo ní láti open ẹ padà. Tó gbọ́wọ́ lé ní US insecurity in Nigeria. Bad. Stop living in denial. We are all affected, regardless of who you are. All right, Vanguard. No. All right, jump on history. Yep, Vanguard. Let's go back to the insecurity. I'm sorry, Lori. My name is OLAYOMI KOIKI. Mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo orí adé o. Mo kí gbogbo baálẹ̀. Mo kí gbogbo èèyàn wa nílé. A lè blame yín. Mo ń wo gbogbo àwọn students. Quite a lot of students. Àwọn èèyàn kàwé. Nígbà tá a dé ṣé Èkìtì kìíní kan bí a ṣe polytechnic student mú dáwọn lè bá ṣe tán ní sinmi lọ́tí máa rí iṣẹ́ báyìí. Àwa nìkan là ń kàwé, àwọn òwèrè tó wà lókè ọ̀yà lọ́rùn nínú tó wọ̀ kankan àwa wá ń kàwé. Mo rí àwọn student tó ń jáde ní campuses wọn. Wọ́n wọ́ndà pé tó bá ṣe tán ní yunifásitì tẹ̀wà yìí nísìn tí gbogbo yín bá ṣe tán nísìn níbo lẹ ti fẹ́ ríṣẹ́? Òun takò mí, òun ṣe fine boy nínú campus, òun ṣe fine girl nínú campus, èmi ń jà fún ẹ, òun takò, òun wọ jeans, òun wọ bra, òun look fine. Tó bá wá ṣe tán ní yunifásitì kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa gbà mí kẹ́. O fẹ́ lọ sí school kò sí security. Wọ́n ní ṣiṣẹ́ ní Dangote. Ẹ fún mi ní industry tó wà l'Ondo State. Ẹ mọ̀ kí mo ti bèèrè question yìí rí. Gbogbo bí tí mo gbà kọjá mọ̀ rí industry. Ọmọ Fúlàní ní ó tún ti wọlé o. Ọmọ Fúlàní ọmọ àlè. Àkọ́kọ́ forí ẹ̀ fàgbọ̀n ká tó máa gbé dànù. Ọmọ àlè. Ṣórúkọ ẹnìyẹn, ṣórúkọ Yorùbá nìyẹn, Fúlàní. Ṣórúkọ Yorùbá ni tó fi tí wọ́n bá jẹ́ ọmọ ọkọ Yorùbá kò jẹ́ kí wọ́n proud kó lórúkọ Yorùbá nìyẹn. Kí ló dé orúkọ rẹ̀? Ṣórúkọ ẹni ilé tó fi sórí TikTok ọmọ àlè Fúlàní. Ó kù díẹ̀ gbogbo yín la máa dé pẹ̀lú. Èyí tá a máa ṣe fún gbogbo yín inú òkun wa ló wà ọmọ àlè. Tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá, ò ní fi picture ẹ̀ síbẹ̀, ò ní forúkọ ẹ̀ síbẹ̀. Kí ló ń bẹ̀ lẹ́rù? Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbé tẹ́rù ò bẹ̀. Kí ló dé tó forúkọ ẹ̀ síta? Orúkọ tèmi lèmi lò, picture mi lèmi lò, ìwọ lè lo picture lè lórúkọ rẹ̀ ọmọ àlè Fúlàní bomb bastard olórí ibú. Kí ló dé tó lórúkọ ẹ? Ọmọ òfò, àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ tí ìyá yín ti lọ gbóyún yín wá láti ta fún bàbá yín l'Oǹdó, l'Àkúrẹ́, l'Èkìtì. Àwọn ọmọ òfò gbogbo yín la máa dé pẹ̀lú òkú díẹ̀. Ló burúkú. Rate tó fi ń mu pàrágà àtọtí nílé nísìn. Gbogbo àwọn dírìnkì alcohol yẹn wọ́n ti ṣe ní sachet.
I pity a lot of diaspora. Any man pity. Because lifestyle táwọn gbé ní ọ̀hún yẹn, driver tó fẹ́ drive mọ́tò tí yín kọ́ ni mo sọ, ṣe láwọn bọ́ọ̀sì yẹn tó ti mú kíní yẹn tó mú báyìí. Ẹlòmíì lè mú 10, a ní kò ní ṣe, a ní sachet. Wọ́n mú gbogbo ẹ̀ báyìí, mo sáré. Onílé lẹ́nu ta sachet. 100 naira, 200 naira. Kidney lè fi ṣeré. Kidney, ẹ̀wọ̀n tó ń pè kidney, òdòdó lè fi ṣeré. Ó dìgbà tó bá ní kidney problem. Báwa bá ní kidney problem ní London, wọ́n á máa tọ́jú wa. Dialysis of any. Most of you are consuming rubbish in a system that doesn't have a good health care. I pity millions of our people that are still becoming ignorant after many years. Rate of him àwọn kìíní sachet yẹn, àwọn yẹn ti wá mọ̀ pé tálákà ayé àtọ̀run ni gbogbo wa, including myself, torí mo kàn mọ́mọ́ fira mi sí. Wọ́n ti rí pé tálákà ayé àtọ̀run ni wá, wọ́n wá ti ṣe oní sachet. Bó ṣe wá jẹ́ ní sachet yẹn, ẹlòmíì lè ra 10. A wá consume, ìyẹn wá bá nǹkan jẹ́ lára. Ká padà sí bíbá. The United States government has raised concerns over security. Ebi kúkú mo raise concern nísìn. MSK 81. My sister-in-law died of kidney problem. Kọ́ lọ́n fọ́run kẹ́wọ̀n. Dialysis, òun ló wọ́n jù. Family friend wa kan wà ní outside London. Ó ní kidney problem. Ẹ̀rí pé máa ń post ní kíní àwọn ìtí rí ẹni tó máa lè donate fún. Wọ́n gbé machine yẹn sínú ilé ẹ̀ ní. Wọ́n wá equip them mọ́nú. Ó fẹ́ lọ holiday ní last year kan ní. Tẹ́ bá rí gbogbo assessment, wọ́n ti sọ fún airline tó fẹ́ wọ̀. Ìjọ́ mẹ́ta péré ló kàn lọ fún ọ. Bí ẹjọ́ mẹ́ta àbí ìjọ́ mẹ́rin wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú wife mi. Ìwọ wá ń bó èmi. Ìwọ ń sọ̀rọ̀ pé Nàìjíríà máa dá. Ṣé tó bá fẹ́ lọ sí Ghana? Ṣé tó bá ní kidney problem, ta ló máa sọ fún ní local government at hospital, general hospital pé kó tọ́jú ẹ̀ kó fi dán ọlọ́mọ ẹ̀kọ́ kò tó dán ọmọ àlè. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ignorant kan ló pa yín, ẹ fẹ́ accept òtítọ́ ni. Mo tẹ̀lé pọ́n tó wà lórí TikTok yìí, mo rí pé làákàyè yín, gbogbo ìfẹ́ dàbí Pẹ́lá tó ń make owó lórí TikTok, ìfẹ́ dàbí Sàbínù tó ń make owó lórí social media. Rubbish people. Hotel tó máa sùn sí ní party tó ń lọ, wọ́n ti communicate pẹ̀lú wọn because wọ́n náà wọlé afford kí nǹkan kan ṣe tó máa fi lọ tó máa. Wọ́n dẹ̀ sọ fún pé kò gbọ́dọ̀ lò tó iye days tó fún yẹn, ó gbọ́dọ̀ padà because ìtọ́jú ẹ̀ ọrùn government ló wà. Kò ṣe pọ́ sọ fún ọ̀rẹ́ ìyàwó mi ni, family friend wa ni. Kò ṣe pé lè yára ta family friend ni. General hospital. Wọlé gbogbo tí mo sọ yìí o, a kàn drive kọjá ni o. Ó ní láti wọlé kó tó sọ fún ẹ pé building yìí ò gbádùn. Mo yẹ mo sọ pé after the western region, there has never been a development in Yoruba land again. Ìbọ̀lẹ̀ lè ti jáde, Kàmórú àti àdúgbò olóyìn ìbọ̀lẹ̀ gbà jáde. Ọmọ àlè. Idiot all over the place.
ṣẹlẹ̀ pa èmi dàbí àwọn tó ń lọ́lé tó máa sọ tí kò rí fún yín ni. You're all living in danger. Èmi gan tí mo lọ, my life was in danger. Àwọn trailer tó ń drive tá àmọ̀ bí ó ní break bí a kò ní break. Mo kẹ́ ẹ̀ ń ta wà lórí ìjókòó. Put our people's life in danger for many years. Àwa ní ká pull out pé kò sí ètò ààbò. Ìlú tó bá sí security, báwo ni ìlú yẹn ṣe fi operate? Ẹ sọ local government yín fún mi. Ìjẹ̀bú Òde nìyẹn ní ṣiṣẹ́, kò help anybody. That is my own local government. Kò help anybody. Kò síṣẹ́ kan tó ń ṣe. Àwọn ọ̀tẹ̀ ẹ̀rọ ìmúdé bí pọ́n fẹ́ gbogbo bẹ̀yẹn kò ọ̀rọ̀ mi gidi mú. Everybody want more pure water, pure water, pure water, pure water. Àwa ta ní àwa akàwé, àwa mú pure water láti inú nylon bag àbí inú plastic bag ó lẹ́tí mú. Adìlẹ̀ àwọn èèyàn fi mú bottle water. Ìlú bí tẹ́ṣe mú ṣó yẹ kí irú àwa ṣì máa mú pure water. Let's even start from that. That is a security threat. Security threat nípa ṣe mú pure water. Ká má ìdẹ́tí wà sọ orí títì. Is a security threat for me and you. Deliberately destroy Yoruba land for their own selfish interest. Put everybody in danger across all the local government in Yoruba land in the southwest of core Nigeria. Contraction. The United States government has raised concerns over security and the justice delivery in country, citing cases of enforced disappearance and arbitrary detention. Where is Daddy Yati, Moki Akalamango TV, Karo? Do you know the meaning of disappearance of people? Kọ́ gbéyàn kan máa mọ̀ bí tó wà. Òun kọ́ láwọn Fúlàní ṣe. Òun kọ́ náà gọ́vnà náà ṣe. Àwọn politicians ń ṣe. Ṣèbí yẹn lè ṣe lè sọ̀rọ̀. Because tẹ́ bá sọ̀rọ̀ wọ́n máa jí gbé wá pa yín dànù. Lawless country. Tí judiciary bá ń ṣiṣẹ́ ni, ṣó jẹ́ kí ṣé kò yẹ kó sanwó fún Ìgbòho pẹ̀lú damage tó ṣe sílẹ̀ ní 2021. But the presidency, in a swift reaction last night, says the country judicial system was not only addressing concerns about lengthy pre-trial period alongside other issues, but the federal government is also stabilizing the naira and recalibrating the economy generally. Really? The federal government is stabilizing the naira. T-pound city day 2,000 plus. Dollar, they are 1,005. However, in his country report on human rights practice of 2024, released by the Department of State Bureau of Democracy, Human Rights and Labor, U.S. also identified lengthy pretrial detention and delay as major challenges facing justice delivery in Nigeria. You will never get justice in that country. The report says the new minimum wage of 70,000 naira had been undermined by continued depreciation of the naira. Even with your 70,000 naira money every month, only value. Gbogbo ló máa fi repo sí mọ́tò. We were buying petrol at 980 naira per liter. I pity those that are still living in denial where the country called Nigeria.
while quoting Amnesty International as saying that the whereabouts of dozens of young men detained at the SARS Azukuzu, a former police station in Anambra, remains unknown since the disbandment of SARS in 2020. That's 5 years ago. Ọdún márùn-ún sẹ́yìn. Wàá lọ sórí Google wọ́n tó ń bí mí yẹn. Orí Google ló ti máa lọ type ẹ̀. Púpọ̀ nù yín psychiatric lẹ́kẹ̀wà. Ìlú tó lépo ṣé ẹ képo wọn níbẹ̀ tó bá jẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ tó ń bí mi ní ìbéèrè òmùgọ̀. Wàá lọ sórí Google, sáré lọ sórí Google kó lọ béèrè. Ìlú tó ní epo ó jẹ́ kí epo máa jẹ yín. Libya ẹ lọ wo ìtàn omi wọ́n ju epo omi múmu ó wọ́n ju epo ní Libya. Mélòó ni Libya sí Nàìjíríà? Fear jẹ everybody káàkiri láti Ìláró, Ewékòró, Ìbàràpá. Our people are living as if Ọlọ́run dá wọn dáadáa. Báwọn bá tẹ ẹ̀mọ̀ pọ̀ Ọlọ́run dá wọn dáadáa. Ṣáàtà ti travel mọ̀ pọ̀ Ọlọ́run dá gbogbo wa dáadáa. Tá à ń sọ̀rọ̀ bíbà tó ń sọ jágbàjàgbà. Bí mi ní ìbéèrè òfò, ọmọ àlè ló pọ̀ nù yín. Idiot all over the place. Ìlú tí ó lépo tí wọ́n lè refine epo nínú ìlú yẹn, ó ṣe ń gbé lọ sí Cyprus, a country that is not even up to 5 million. Wọ́n ní wọ́n detain àwọn ọmọ kan láti 2020 èní àwa ní 2025 wọ́n kú ni wọ́n rùn ni àwọn ibi tó wà. Ìlú yẹn lè lọ fẹ́ kájọ máa gbé. So tí bá ní kéèsì nísìn nínú Nàìjíríà ṣé mo lè rí justice? Tí bá ní kéèsì ní local government mi ní Ìjẹ̀bú Òde èmi àti èèyàn kan jọ ń fa nǹkan nísìn ó fi yàn mí jẹ. Àwa gbéra wa lọ sí court òun dẹ̀ lówó lọ́wọ́ tálákà lèmi ṣé màá rí justice? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lẹ́yìn òyìnbó pé polówó máa yan tálákà jẹ? Ní Ìjẹ̀bú Òde nísìn olówó kan nísìn wá ó wá fẹ́ yàn mí jẹ, mo wá lọ rìpọ́tẹ̀ sí kọ́ọ̀tù àdúgbò mi pé olówó ìfẹ́ yàn mí jẹ, ṣé màá rí justice? That is what we're talking about. Ṣé justice wà fáwọn èèyàn wa? Kí ló dé tó fìyà jẹ àwọn èèyàn wa títí di wákàtí? Kí ló dé tó ṣe fẹ́ yẹ káwọn èèyàn wa ní exposure pé wọ́n fìyà jẹ wọ́n àbí wọ́n fìyà jẹ wọ́n? Last week Saturday kan ni wọ́n sì ṣe election, by election tó ṣe ní Ṣàgámù, wọ́n send video sí mi níbi tí wọ́n ti ń pín owó fáwọn èèyàn. The law requires subject be brought before a magistrate within 48 hours and have access to lawyer and family members. According to the law, initial pre-trial detention orders were not to exceed 14 days. Ẹlòmíì wà lẹ́wọ̀n nísìn, ọ̀daràn ni, ó ṣẹ̀ ni, ẹ̀tẹ̀gbé lọ́lé ẹjọ́ ká confirm pé ọ̀daràn ni, ká sentence ẹ̀ dáadáa, bó dẹ̀ pa máa pa ni kọ́ pa. Many people live in the prison for decades fún ẹ̀ṣẹ̀ tí wọ́n commit. Olówó dẹ̀ ń jalè tó ń lọ tó ń bọ̀ pẹ̀lú Mercedes, pẹ̀lú SUV, pẹ̀lú Escalade àti Escalado àti Range Rover, ọkọ̀ security. Ṣé tálákà wá jìyà kú ni? Ṣé wọ́n ní kí àwa kan wá jìyà kú ni? That is what we are fighting for. The injustice that you will never get, because never read justice in Nigeria. And then ká pull out, ká lè rí justice, ká lè gbégbé ayé tó dáa
ká má máa tẹ̀ máa wò pé ó dìgbà tí bá send account mi síyàn láàárọ̀ ẹ̀ kí n tó rówó ná when you are not lazy. Yàtọ̀ sẹ́yìn tẹ́ ń jalè tẹ́ ń ṣe yahoo olè ọwọ́ dẹ̀ máa tẹ̀yìn gbogbo yín níjọ́ kan. Ta ló ń ṣiṣẹ́ tó ń rówó gidi ní Nàìjíríà lẹ́nu? Mo sọ yín tẹ́ ń fọwọ́ pàkúdà o, tẹ́ ń jalè, tẹ́ ń cut lára government, tẹ́ extort. Ojú òtẹ̀ tí wọ́n mọ́ ní àwọn ọlọ́pàá rẹ́gẹ́gẹ́ ń gbawó lẹ́nu ayé fún ọlọ́wọ́. Tábàkọ̀ ọ̀dà wà tá a fẹ́ kọjá lọ́mọ bá tí ń lọ jàre yẹn ní kọ́ńfọ̀ yìí kẹ́ má fi tí kó bá wa. Bàbá wà ní traffic màmá wò wọ́n báyìí. Ọlọ́pàá ń gbowó lójú títì ní 2025. Wọ́n wò báyìí pé ṣé kọ́ńtù náà lélẹ̀. Àtọlọ́pàá àti sójà ni mò ń sọ ní checkpoint. Wọ́n ń gba ìgúnjẹ. Ẹ jẹ́ n parí ètò yìí. 4 hours, ó kù 10 minutes. Stop defending what you don't know anything about. Ìlú tó bá ti ní justice system tó lè sáàbù tálákà àtolówó, ìlú yàn ṣe country náà. So why are you living in denial? Ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni àbí yes wọ́n mọ̀ọ́mọ̀ because wọ́n mọ ẹ̀tọ́ tó yọ òkè nígbà tẹ́ ẹ̀ fún ọlọ́pàá ní owó gidi á extort àwọn èèyàn lójú títì náà. Kí ni reason tí ọlọ́pàá ṣe ń gba ìgúnjẹ lójú títì? Kí ni reason tí sójà ṣe ń gba ìgúnjẹ lójú títì? Kò sí justice náà ni. Because tí justice bá wà tẹ́ ń ṣe ẹ̀tọ́ fún wọn, àwọn ọ̀tún ní wá sójú títì láti wá máa extort àwọn tí wọ́n wà lójú títì. All these and the many reasons why ọlọ́pàá ṣe discharge ìbọn tó pa ìyàwó Bọ́láńlé Rahim ní Christmas 2 years ago. Ẹ ti gbà ẹ̀yin máa rán ẹlẹ́tẹ̀ ti gbàgbé ṣe rántí pé ó lóyún ìbejì wà nú ẹ̀ ó fọkọ́lẹ̀ nísìn ó dà bó bí àwọn mélòó kan náà tẹ́lẹ̀ ó discharge ìbọn. No justice system. Can we live like this? Ṣé Tinubu nísìn tó bá ṣe tán náà nísìn ṣàṣìmáa wá rí justice system? Tí Tinubu bá ṣe tán ṣàmáa rí welfareism? Ṣé education system máa ṣiṣẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí school tí mo rí yẹn ẹ̀yin sister mi ẹ̀yin brother mi tẹ́ ń kàwé inú mi dùn gan lẹ́kìtì mo rí yín. ẹ̀yin ò dàbí àwọn wèrè tó wà lókè ọ̀yà lọ́hùn tán pààyàn ẹ̀yin ò gbébọn. Bó ṣe tẹ́ bá ṣe tán ní polytechnic láwọn yunifásitì yẹn kí lẹ máa ṣe tẹ́ bá ṣe tán? Ṣé ti ní plan? Ṣé gbogbo yín lè travel? Ṣé gbogbo yín ní UK máa fún ní visa lọ sí America lọ sí Canada? Ṣé ní 17 million naira tẹ́ máa fi lọ sí Canada láti lọ ṣe extra ìwé sí tẹ́ fẹ́ lọ ka masters àti fẹ́ lọ ṣe PhD? Gbogbo ẹ̀yin tí mò ń rí yẹn èyí làwa ń jà fún. Àmọ́ tẹ̀bí wà lábúrọ́dì kò sí tó kàn wọ́n ní access sí loan tó bá dẹ̀ fi lọ gba loan ó lè lọ kọ́ṣẹ́ ìwọ̀nba lè bí máa ṣe. Ẹ fẹ́ dúró de 2075 tí David Lamy sọ pé gbogbo ẹ máa níyànjú. Ẹ má sọ̀rọ̀ POS yẹn o, ẹ jẹ́ máa lọ jọ torí Ọlọ́run. POS wọ́n ti máa ń sọ̀rọ̀ POS yẹn mo ṣe wá rí pé bàbá bísínẹ́sì gidi nílẹ̀ Yorùbá ni o. Everywhere POS. Ìwọ kàwé graduate wà lọ gba kiosk pákó wà gbé sójú títì wà gbé kò ní dá fún Nàìjíríà kò ní dá fún gbogbo àwọn tó initiate ọ̀rọ̀ Nàìjíríà sọ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Mo ti sọ ti Lagos o ẹ̀wọ̀n pé mo ṣe mú yẹn náà mo rán yọ díẹ̀ nílé náà mo kàn rán yọ díẹ̀ tí mo rí Lagos. Anyway ẹ pàdé wa nílé Ifẹ̀ lágbára Ọlọ́run lọ́la òwòye ọ̀la gbogbo àti máa ṣe rìtìrìtì
tàbá tún lè padà wá ní ọ̀sán láti tún wá dára wa ká dára wa ní ọmọ Yorùbá tó ní làákàyè mo bá ṣẹ́rí àwọn kan wà Yorùbá kan wà ó wà òkè Yorùbá kan wà kò wà òkè kò mọ tó fẹ́ àwa tá àwọ̀ òkè là ń bá sọ̀rọ̀. Mo kí gbogbo ìlú tá ti lọ pátá, mo kí gbogbo àwọn ọba. I am pained to see Yoruba land like that. Broad daylight ní ọkọ̀ ṣe alẹ́ arìnrìnalẹ́ náà, bọ̀ èyí tí mo rí láàárọ̀ láti Èkìtì tá ń lọ sóńdó kò ń ṣalẹ́ o, kò ń ṣèrìn alẹ́ o, kò ń ṣèrìn alẹ́, ìrìn ọ̀sán ni mo rìn látàárọ̀ títí dọ̀sán. Mo kí bàbá wa Olúpòtì ọ̀fìpòtì, mo kí bàbá wa Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀, mo kí gbogbo àwọn ọba Ìbàràpá pátá, Ìbàràpá méjèèjì. Bẹ́ẹ̀ni, collect 10,000 naira, they will remove 300 naira. ATM bẹ́ẹ̀ kó máa ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yẹn. I don't think some of you know that the POS is equivalent to an ATM machine, but that is when you are developed. Ẹ̀yin tẹ́ ṣe engineer, wá gbé POS síwájú. I think Britain did a very nasty thing by putting us together with all these other ethnic groups. Ìyẹn la ṣe wonder, okay, Tinubu, okay, ó ní expert, ó kàwé ju Buhari lọ, ó fẹ́ tó gbogbo ẹ̀, okay, àwọn wo ni Tinubu, okay, as I'm about to exit the program now, ta ni Tinubu ń tò Nàìjíríà fún? That is another question. Who is President Bola Tinubu? Mo fẹ́ sọ òyìnbó ẹ̀. Ta ló ń tò Nàìjíríà fún? Who is it? Gbogbo wàhálà tí Tinubu ṣe yìí nísìn, gbogbo wàhálà tó ń ṣe lórí Nàìjíríà, ta ló ń ṣe fún? Ṣáwa Yorùbá ló ń ṣe fún ni? Àbí Igbo, àbí Fúlàní, àbí Britain, àbí France, àbí America? Ta ló ń ṣe fún? Can you answer? Ẹ bá mi answer kí tó máa lọ. Gbogbo wàhálà tí Tinubu fẹ́ ṣe nísìn àti tó ti ń ṣe bọ̀, ta ló ń ṣe fún? Wọ́n ní Fúlàní. Okay, èèyàn kan péré ló dá wa lóhùn. All these efforts that President Bola Ahmed Tinubu is putting together to drive Nigerian economy, to drive insecurity, welfareism, everything. Who is he doing it for? Is it for me? I don't think so. Me, it's not for me. Maybe it's for you, but not for me. But not for the 60 million plus Yoruba people. Kò ṣe gbogbo 60 million mo rí o. Mo gbàgbà kọjá o. Fulani will destroy everything Tinubu is putting together when they return back to power. Wọ́n ní UK. Okay. Mo kí gbogbo àwa ọmọ Odùduwà. Ọmọ Odùduwà ni wá, ọmọ Yorùbá ni wá, mo kí gbogbo wa. Who is he preparing it for? Fulani. We love Tinubu very well. I don't hate him. I don't pray for his death, even in my private conversation. But I will call him out that if he fails to do the needful and the country goes into the next stage where it becomes chaos, it could end up like Slobodan Milosevic. Google it. Slobodan Milosevic was warned that Yugoslavia was due for breakup. He refused. He eventually died in the prison. Yeah. So it's about more Tinubu, they're more Tinubu. Àwọn Fúlàní tó ń bá tayò yẹn, yes, ó wà strategic, ó máa win election, okay. Tó bá wá ṣe 2031 tán, ó máa tún jókòó síbẹ̀ ni. Èyí tó ń bọ̀ ẹ̀ tí mo tọ́ fi bá fà. I don't think some of you knows what they are planning. I don't know what they are planning, but everybody knows that they are cooking something in the north. They are cooking a lot in the north. So gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, any right láti support ẹ̀, but ẹ máa rántí pé gbogbo ala máa fara gbá o. Àtẹ̀mí àti wọ́ gbogbo wa pátá a máa fara gbá torí tí Tinubu ń fà lọ́yàn lókè lọ́hùn yẹn tó ń ṣe jagaba, they were strategic, that win election, yes, òun ló wà ní ẹni tó bá wà ní government lọ́wọ́lọ́wọ́ ó ní right láti win, á rí gẹ̀. But ṣé ó lè defend gbogbo ilẹ̀ Yorùbá tí wàhálà ìbá dé? Kwara ló ń pààyàn bí adìyẹ lójoojúmọ́ àbí mo make it up. Ẹ ṣe gan ni sà, bàbá mi Ọlámilékan. Táwa kan bá mọ pálí wa,
ta bọ́ sínú plane ta sá lọ ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn náà ṣe máa sá lọ tó bá ti ní kò ń ṣe bẹ́ẹ̀ ẹ sọ fún Tinubu pé kó dissolve union yìí kò ń ṣèjà ó ti gba iyì lọ́rùn kó má wà lọ gba àbùkù lọ́rùn padà ó ti gba iyì lọ́rùn kó má lọ gba àbùkù padà wá sílé because àbùkù ló máa jẹ́ tí ẹ̀jẹ̀ bá ń ṣàn ní gbogbo ilẹ̀ Yorùbá tó ń pààyàn bẹ nípa ẹran tó ń pààyàn bẹ nípa adìyẹ àwọn èèyàn máa dìde àwọn aráàlú máa dìde gbogbo eléyìí tí àwọn èèyàn sì ń ṣe pẹ́kúpẹ́kú yẹn ká lọ bọ́ba ká bá wọn sọ security a sì ń fi ọmọlúwàbí sí ni a sì ń fi ọmọlúwàbí sí when the time comes mo kí wọn ẹ̀dá wà ní gómìnà people will rise up and fight back. People will fight back. Do I encourage it? Whatever you can use to defend yourself. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ẹ jẹ́ kí n lọ sinmi díẹ̀. 4 hours straight is more than enough. Even on Instagram, mi ti sọ mẹ́rin pé arákùnrin ò tí lọ ni. Mo kí ìyàwó Adétóyìn ẹ̀ ṣe gan ni. Ẹ wá ràn wá lọ́wọ́. Nothing is small. Mo ní láti lọ pa àwọn staff mi nísìnyí kí n bèrè pé ìgbọ́dọ̀ ọ̀rọ̀ mọ́tò yẹn dé ẹ fún wa ní support yín ká tún lè múra sílẹ̀. Thank you so much, Prince Adewale. Ẹni tí Bàdárùkẹ́ má fi ṣèbínú. My brother, go to Kwara State. I see one video from Kwara. Ta ló máa lọ Kwara? Màá jẹ́ kó gé mi lórí lọ́hùn. Mo lè lọ Kwara tó lóyè ò bá ti lọ Kwara kẹ̀. Kwara lè dárúkọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní he's still thinking about 2027 right now. People are suffering. Ẹ ṣe gan Yàwá Mary. Kọ́lọ̀ jẹ́ kí Tinubu gbọ́. Thank you so much and have a very blessed day ahead. As we all know, wọ́n ní ká pàdé ní Ilé Ifẹ̀ lọ́la ká mobilize ẹ ṣe gan ni o. Ẹ sọ fún Jagaban pé kóró dáadáa o, kóró dáadáa o. He has done Abiola could not do, Awolowo could not do, kó má wà lọ fi tó kù ìbàkan jẹ́. And on that note, Koikimedia bringing the world closer to your doorstep. Ẹ má gbàgbé, all your donations are needed so that we can do so much and we can also continue to do the great work that we love to do. Okay, kan náà ọmọ kòkòrò boy, okay, bá ń kòkòrò, ẹ ṣé gan ni bàbá Collins. Má tún padà wá, ó lè má jẹ lénìí, ó lè jẹ lọ́la. Ẹ má bínú, ó yẹ ká wà live náà lórí TikTok, bá ṣe ń go live ní bí a ta bá wà ní Ilé Ifẹ̀ lọ́la. TikTok, ẹ ṣáà jókòó pa síbẹ̀, àgbìyànjú. I still have a lot of videos to upload on the TikTok. But a fẹ́ parí ti gbogbo Facebook, YouTube tán. I still have more videos to upload on our YouTube and Facebook. Tá bá ti parí yẹn tán, àwa bẹ̀rẹ̀ sí upload. Ẹ bá mi like, ẹ bá mi double tap. Ẹ dẹ̀ fàdúrà ràn wá lọ́wọ́ pé gbogbo bàtà bá ń rìn lọ, ká máa lọ, ká máa bọ̀ láyọ̀ àtàlàáfíà. Fúlàní ò ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwa náà gbọ́dọ̀ dúró, ká dúró tatarata, wá gbà mọ́ wa lọ́wọ́ o. And on that note, God bless you all. God bless everyone on the Twitter space. Yoruba Nation no going back. Oduduwa Republic, ọmọ ìyá kan náà ni. Ẹ má dájà sílẹ̀, adélẹ̀ lè rí láṣẹ Èdùmàrè. Bye for now. Thank you so much all those on the Twitter, Facebook as well. Bye for now.